Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́olúwa. The baby of Oduduwa nation. Ohun tún dà. Dìjà. Kí ló mú mi ta bọ́nbọ́n? Dìjà máa ní. Kí ló mú mi ta bọ́nbọ́n? Dìjà máa ní. Dìjà àwọn èèyàn ti fẹ́ pè mí pa Lady K ẹ̀dẹ̀jọ́ ẹ̀ta dìjà. Dìjà ti wá dé o, gbogbo ẹ̀yin tẹ̀sán Lady K. Ẹ bá wa ra Dìjà apps. Káwa náà máa lò ó. Káwa náà máa ṣe. Dìjà ti dé o, ó ti balẹ̀ bìbà sí ìlú Canada. This one is 750 mils. 750 mils lele ẹ wá ra Dìjà. Ẹ wá ra ẹja ó poroko. Ẹ wá fi ṣe bẹ́ẹ̀ ó bẹ́ẹ̀ jẹ́ ṣe tóbi. Ẹ wo ẹja àrọ̀ gbígbẹ. Ó gbẹ bí mẹ́wàá lẹ̀ wò yìí. Tó bá dénú ọbẹ̀ tán, ó máa gbé kámọ̀. Thailand fish òun lélẹ̀. Ká tó lọ ṣe kíni ká tó lọ kẹ́kọ̀ọ́. Ẹ wo Thailand fish ẹyọ mẹ́ta ló wà ní láìlọ́ọ̀nù yìí o. Ẹ wo bó ṣe tóbi. Just three ẹja mẹ́ta ẹ wo bó ṣe tó. Bá sọ fún yín pé ó tóbi ó wà nílẹ̀. Àwọn attachment expression lóríṣiríṣi ti wà. Ọṣẹ túrà, ọṣẹ dúdú osùn, àbólíkí, rub, fix àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ ló ti wà available sí. Gbogbo lòwò ti dé ẹ wá rajà ẹja akẹ́kọ̀ọ́. Ẹ má gbàgbé we don't abuse anybody here. We don't drop combat comments. We are just here to learn, to enjoy ourselves, to cruise. That is why we are on this platform. So Lady K Ifeoluwa platform is not for bully. It's not for harassment. It's not for insulting people. It's to cruise, to enjoy ourselves. Ẹja jọ débẹ̀. Mo fẹ́ lè sọ pé illiterate lẹni tó handle ẹ̀. Because the way tó ṣe ó ti jápọ̀npọ̀ jù, ó ti tútùkùtù ju bó ṣe yẹ lọ. At the end of the day, nígbà tí the same customer tó wá l'opportunity láti bá sítájú kò tàdé tí wọ́n drill ẹ̀, ẹ gbogbo nǹkan tí customer yẹn sọ jáde. Customer yẹn ò dẹ̀ sọ fún Judge Judy tó ń pè ní ẹlẹ́ni lólè. Ẹ wo bí customer ṣe ń sọ, wọ́n sọ lórí platform yẹn pé Fọlá ló block, àṣẹ customer ló block Fọlá. Why would you block somebody tó lọ ra kan lọ́wọ́ ẹ̀ tó tún wá tún ẹ̀ sọ fáwọn èèyàn pé ẹni yẹn ò dẹ́ lóhùn. Nígbà tí ẹni yẹn ò jájẹ́ tí ò dẹ̀ ṣe pé bóyá kiri báwo ló ṣe fẹ́ mọ̀, báwo ló ṣe fẹ́ communicate. Àwọn kan wá ní ẹ pẹ́pẹ́ sí. Àwọn kan wá ní ẹ pẹ́pẹ́ sí pé ó yẹ kí Fọlá lo another phone fún kíni. Níbo ló ti ń ṣerú ẹ̀? Báwo ṣe máa lo another phone fi pe customer? Kí ló mú customer block me in the first instance? Ó mọ̀ kó fẹ́ rajà lọ́wọ́ mi. Ó dẹ̀ ṣì ní àti parí transaction. Kí ló block me fún? It makes no sense. But let's go into it so that a lè yé gbogbo wa. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ bó ṣe ohun ìṣin Sister Adéọlá. Sister Adéọlá ẹ̀ bá ti wá pè mí. Bá ti wá kọ́ọ̀lù mi. Wọ́n dẹ̀ watch yín tó yẹn. Me like it. At the end of the day, ìjà ẹbí ni Judge Judy ìjà lórí TikTok. Téèyàn bá fẹ́ gbọ́rọ̀ àwọn ọjà bẹ́ẹ̀ yẹn, wá tẹ try as much as possible láti get information dáadáa kó tó bẹ̀rẹ̀ sí ní búyàn. Ẹ má bínú. Kó tó bẹ̀rẹ̀ sí ní bú ẹni tó fẹ́ bú. Oh, where's this thing? Kó ṣe pé o kò máa kí ẹni yẹn mọ́lẹ̀ tó dẹ̀ máa bẹ̀rẹ̀ up and down tó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bú èbú Sister Adéọlá ṣọwá pa. Mo kú wà o. Ṣebí I come tell una for Facebook yesterday say mo ti lọ fáwọn èèyàn lórí TikTok ìlànà gbogbo ẹjọ́ pé na small wàhálà. Wọ́n fẹ́ ya pátá mi. Bàbá Mohbad láàrò pé ẹ lọ́jà lánàá. Ibi tẹ̀ fún ìjọsìn ló fún mi nì. Mo sọ fún fẹ́ ya pátá mi lórí TikTok lánàá. Bàbá Mohbad la rí ẹni tí mo rẹ́rìn síbẹ̀ pé tó bá ṣàfihàn yẹn máa wọlé. Ẹ mọ̀ pé nínú ìbò yìí ẹ̀ àwọn kan wà tó yẹ kó máa rò pé bí a pé ẹ ká sàn ṣé mo kẹ́ bíbò ìṣà gbogbo lẹ́ẹ̀ká sàn apẹ̀tọ̀ akó omi tó lo omi ò tó ra àtàrọ̀. Sísá jáde wọn ọ̀nà mi wálé èmi fúnra mi ni mo send the request sórí show yẹn. Torí pé woman yẹn rò pé òun daft òun dẹ̀ mọ̀rọ̀ sọ. Bọ̀ wọ́n rò pé kì í jẹ́ kí tiẹ̀ jẹ́ alákọ̀wé wọlé jẹ́ sí abájẹ́ alákọ̀wé wọlé bí lórí ẹ̀sìn ẹ̀ máa pé àtàwọn wèrè wá fúnra wọn ní HRM kìnnìkan kìnnìkan lórí TikTok Judge yìí náà ṣe fẹ́ gbọ́. Ayé àtijọ́ lẹ máa sọ̀rọ̀ lórí TikTok táwọn kò ní fún yín lésì ẹ̀yin Judge yìí á máa rọ̀ yín lórí tipátipá ni Facebook kọ́ lélẹ́yìí this one Facebook yàtọ̀ sí black eye. Bẹ́ẹ̀ni. Tó fi ẹyin. Bẹ́ẹ̀ni wọ́n mi ti Olúwa ló pé how are you ma. Ẹ̀yin kò wá gẹ́ẹ̀tì ni pé ẹ mọ̀ kójú abẹ́ ó máa ń sọ̀rọ̀ Fọlá wọ́n máa ń gbé Fọlá mọ́ra wọ́n like Fọlá. This particular Judge sọnù ìyá àtọ́jú abẹ́ wọn jọ sí in good time. Okay. Ṣáyé people get that wọn ò jọ sí wọ́n jọ drag ara wọn ní last kìíní. So tójú abẹ́ balẹ̀ ti ń like Fọlá a máa ní problem. Èmi wá pè wọlé lánàá bí sóyè kọ́kọ́ comment torí mi wà lórí ọ̀dọ̀ bàmọ̀ bá tí mo ti bú Jọ́sí nítorí ọ̀pẹ́lẹ́dà Jọ́sí ló mú mi lánàá ni. Jọ́sí orí ẹ̀ ò mú mi o orí ẹ̀ ò mú mi. So bí mo ṣe wá débẹ̀ lánàá ọkọ̀ kí ló ṣẹlẹ̀ bí kí ló ṣẹlẹ̀ ẹ̀ka lè send request mi bá tẹ̀ gbé English wọlé ká má parọ́ nu kọ́kọ́ pé ó lè kẹ́. Ọwọ́ spirit record mi mọ́ ọ̀rọ̀ olè ṣùgbọ́n mo wá dúpẹ́ wípé mo kọ́ sínú mi fìdí pé mo rí ibi fún woman yẹn dáadáa lé. Torí ká ní ó bú mi ká ní bí wọ́n ṣe bú mi bẹ̀ tí wọ́n mọ bọ́lẹ̀. Mi ò wáyé ibi fèsì lẹ́yìn kò bá da Judge yẹn wá da. Ó wá da ayaba sí ògòdù lẹ́yìn tẹ́ bá wà lórí èmi ni mo wọlé lọ bá platform ta lọ lánàá yẹn láàárọ̀ yìí lọ́dọ̀ ẹgbẹ́ alábòsí. Èmi ni mo lọ ka mọ́ bẹ̀.
Woman yẹn tẹ́ bá wo ojú ẹ̀ ó fẹ́ sunkún mo ní má jẹ́ ká ṣe emotional show. Ta ló Ó fẹ́ ní sunkún? láti lánàá. Ta ló fẹ́ Ó sunkún? ní báyẹn ní ọ̀rọ̀ yìí nígbà tẹ́ ẹ mọ̀ pé platform ti Mama Sita wá join yẹn. Ó ní pé Mama Sita kún bọ̀ ẹ̀ pè wọlé Mama Sita lọ join ẹgbẹ́ alábòsí. Ibẹ̀ ni mo ti lọ bá ayaba láàárọ̀ yìí. Ìgbà tó ti lọ bá Mama Luta. Mama Luta ti message mi lórí TikTok láàárọ̀ yìí. Káwọn ní àwọn burú tà ń sọ yìí. MCB tó lọ bá MCB ní fọlọ́ òlè jalè. God bless you MCB tẹ́ bá ń gbọ́ mi ní ìbátẹ̀ tí stream ṣe lórí TikTok. Ó ti lọ bá Mama Luta. Ó ti lọ bá blogger márùn-ún. Mama Luta wà lórí pé ó mọ̀ pé mo máa ń bá Fọlá ṣe. Ó wá lọ bá Alábìkẹ́ Àyàmá Alábìkẹ́. Oh, the same Alábìkẹ́ ló ń sọ pé àwọn lọ bá. Ọlọ́mọ bá Àyàmá Alábìkẹ́ ìgbà tí Mama Luta mọ̀ wípé bí apẹ́ mi máa dá sí ọ̀rọ̀. Nígbà tí wọ́n lọ bá bí blogger márùn-ún ẹ wá padà gbèrè jìjú. For your information gbogbo nǹkan táwọn fàyàwọ́ voice note play àárọ̀ àná ni o. Ó wá send voice note ti Fọlá. Ó wá block Fọlá. Báwo ló ṣe fẹ́ rí mẹ́sẹ̀jì Fọlá? Ó wá sọ fún òun block Fọlá o. Ó ní mẹ́sẹ̀jì yẹn. Ìkọ́ tó bí bínú láàárọ̀ ó ní mẹ́sẹ̀jì yẹn Fọlá lọ frame ẹ̀ ní kò send ẹ̀ sóhun. Bàtẹ́ mi máa fi ọ̀dọ̀ Mama Luta. Mo ní madam ṣé ẹ block Fọlá àbí ẹ block Fọlá? Ó lóun block ẹ mo ní kílẹ̀ wọn. Kò dẹ̀ sọ fún Judy oníranù tó ń tutù kùtù lọ́jọ́ ẹ̀kan. Òun block ẹ̀ Fọlá. Ó dẹ̀ sọ ń bẹ̀ pé Fọlá ló block ẹ̀. She's a liar. Tó ẹ̀ mo ṣe sọ fún yọ̀kan lánàá ẹ̀yin èèyàn tẹ́ bá comment ẹ má jẹ́ ká máa forí gbógun lọlé àbí tẹ́ bá ṣe all right talk lórí Facebook ẹ máa wádìí ohun gbogbo dájú. Bí mo ṣe wà tí Fọlá bá ṣe nǹkan tí ò dáa máa sọ pé ó ṣe nǹkan tí ò dáa mo dẹ̀ ti ṣe update yẹn wípé o ò lè máa dá ọjà dáwọn sales rep nìkan torí pé ìwọ ló lórúkọ ìwọ ló ní ọjà. Àwọn ò ní pariwo àwọn sales rep ariwo ẹ ló máa pa. Torí pé wọ́n ní business most of everybody wants to speak to you everybody wants to speak to you. Tó bá ti délé lálẹ́ gba fóònù ó yá kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ lẹ́ni ó jẹ́ 2 hours ó jẹ́ 1 hour you check because tẹ́lẹ̀ bá ti complain lẹ́ni lọ́la that means there is a problem with ẹni tó handle fóònù yẹn nìyẹn. So customer transaction first thing tó gbọ́dọ̀ handle nìyẹn bí yóò bá ń tajà kó máa tajà millions bí yóò bá ti di transaction yóò bá ti smooth tó bá yẹ èèyàn máa lose. A máa gbọ́ show Sister Jókòtadé síbi táyà bá yẹn ti So sọ̀rọ̀. ẹ gbọ́ Sister Jókòtadé káde jẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ pé Fọlá ò jà ẹ́ ló lè wọ́n náà wá sọ pé ó fẹ́ lọ ṣe disclaimer wọ́n ṣe èèyàn mi nìyí kìnìkan máa ka wáìnì àbọ̀ inú mi dùn ẹ̀ nà mí wálé tó ní mo padà wá fún yín lésì ẹ ṣe orí platform yẹn 22 viewers lẹ́ máa ń ní bẹ̀ ẹ dárúkọ Fọlá wá ní 500 viewers èmi ní fi clear ni pé ẹ̀ nà mí wálé ìbílẹ̀ ti fún yín lésì at least Fọlá wà lórí Facebook ó ń ṣe business ẹ̀yin kò ti wà lórí Facebook yìí láti gba 20 gbọgbọrọ ẹ̀ ta magiri tẹ́bi dẹ́fẹ́ tayọ̀ ẹ máa làpọ̀ orí burúkú lélẹ̀ ni sísá jáde ẹ máa bẹ́tò lọ́ máa fà jágan lẹ́nu ọlọ́dẹ ní àwọn àdùn gan ẹ máa balẹ̀ máa ẹlẹ́kẹ̀kẹ́ máa sọ̀rọ̀ lọ́kùnrin máa tún pè wọlé. Okay, no problem. Ọ̀nà mi Thank wálé you. o èmi lọ́jà níbẹ̀ ni o mo lọ́jà mi. Kò sí wàhálà. Okay, so let's listen to àwọn cut kékeré tí a rí yẹn náà. Ẹ jẹ́ ń wá tó mú fi kíní ìṣe ẹ̀ wá gbà mí báyìí torí Ọlọ́run. Ẹ ṣáà má bínú. A máa wá jáde. Kò só yà mí lẹ́nu pé kí ló ṣẹlẹ̀ báyìí? Tọ́dẹ̀ mú ariwo. At the end of the day, woman yẹn ti take ju bó ṣe yẹ lọ. Wà ní sùúrù. Welcome aboard to everyone. Mommy Roslyn, welcome aboard ma. Everybody, Títí Láyọ̀ Ìlọrí, ẹ ṣáà má bínú. Mo fẹ́ play àwọn kọ̀ọ̀kan tí mo rí ni. Ẹ mọ̀ pé wọ́n kàn kọ̀ tẹ̀ kékeré ni. So I'll play it for us all now so that we all can listen to it. Okay. At first mo wọlé I think I pretend sọ ìtọ́ kọ̀ọ̀kan bíi padà topic la wà tó ti yẹ yín mà mi ò ṣàbẹ̀ fún gbà tí mo wọlé síbi. bẹ́ẹ̀ tí máa mọ̀ pé òun ẹ ti bí èbú náà ẹ ṣe pé o ti gbà. No, ẹni àwọn ajá Fọlá I am not. ẹ ti kọ́kọ́ ṣe sẹ́kún wọn ti gbàṣọ. Ẹ ti kọ́kọ́ ṣe kó bá lè ṣe. You did not let me explain. This is not fair because my attention was called to your show. That is why. Are you Fọlá? Ẹ jẹ́ kó analyze ara ìyá àti ìsìn. Ọ̀gá ẹni sùúrù. Mo ti gbọ́. No, but worry there. Then you can now drop me and you drop me if you want to. Ẹ bá bá sókè. Ó yá ẹ sọ̀rọ̀. Ṣé ti rí pé blogger yìí gbàbí George yìí gan ẹ ti rí pé kò tiẹ̀ fẹ́ gbọ́ anything. Ó ti make up mind ẹ̀ pé òun fẹ́ wá drag Fọlá. Ó ti make up mind ẹ̀ pẹ̀lú information tán fún pé òun fẹ́ wá bú Fọlá, òun fẹ́ wá pe Fọlá lólè. Kò ready láti gbọ́ information from anybody. Bóyá 1 or 2 people lè mọ̀ 1 or 2 things nípa nǹkan tó ń sọ. Gbogbo bí Sister Ajonrin ṣe ń try láti sọ̀rọ̀ ẹ bó ṣe ń pariwo Are you Fọlá? Dáadáa sọ pé ti gbàṣọ, dédé sọ pé ti gbàṣọ. As a good judge, tó bá ti ń ṣe àwọn judge rádaràda, wàá fi ara balẹ̀. Ó ń sọ̀rọ̀, you have a topic tó ń sọ̀rọ̀ bí kí máa bí mo yẹn ń sọ̀rọ̀ nsìn kéèyàn kan wá pè wọlé kó ní àdè mo dẹ̀ ní information pa nǹkan tó ń sọ yìí o ẹ̀tọ́ mi ni láti dákẹ́ láti gbọ́ nǹkan tẹ́ni yẹn fẹ́ sọ tóró ṣeé ṣe kó jẹ́ pé information tí mi ò mọ̀ tẹ́ni tí ó gbẹ́jọ́ wá gan ò mọ̀ lẹ́ni yẹn fẹ́ sọ fún mi at times you see ngbà mi ti bá ń ṣe show ngbà mi ẹ̀ rí pé kọ́ máa wọlé tí màá kọ́ sọ̀rọ̀ máa mú tẹ̀ tó bá jẹ́ pé àwọn mọ́mí àwọn daddies fẹ́ fún mi ní information gbà mí wọ́n lè má gbé mi sí speaker ẹ̀tọ́ mi ni láti listen sí n tó fẹ́ sọ tóró lè jẹ́ pé bóyá èmi rò pé mi fẹ́ ṣe láláriwo kó jẹ́ pé wọ́n kọ̀ ní àwa ń bí reverse ariwo tó ń ṣe yẹn dá padà sẹ́yìn báyìí ló ṣe rí tí mo dẹ̀ máa sáré titrate ọpọlọ mi padà pé ó yá redirect it bó ṣe rí nìyẹn if you are doing the talking type tó jẹ́ pé wọ́n ń gbé mátà wá sọ́dọ̀ ẹ tó dẹ̀ fẹ́ bá wọn yanjú ẹ you must have what we call listening ears you must be patient o gbọ́dọ̀ jó ní wùrùwùrù you mustn't have somebody tó jẹ́ pé bóyá o ní èèyàn tó like àtòléyàn tó hate yes you might have somebody like oh I know the people I love and support tí issue bá ṣẹlẹ̀ tí bá feel pé ẹni tí mo support jẹ̀bi mo lè má sọ̀rọ̀ nípa kìnìyàn kí n kúkú dákẹ́
tí bá fi òpè yes ẹni yìí ó ṣe tó jẹ́ pé nǹkan tí mo sì lè sọ níta gbangba ni mo lè bọ́ síta kí n sọ pé and to you o sister Diola bye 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 irú èyí tá à ń ṣe fàtí Fọlá náà ní fọ́ọ̀tì tiẹ̀ we will talk about it bọ́ ẹni tó kọ́kọ́ da gbogbo ọ̀rọ̀ irú yamayama òun ni George Muyiwa George with that certificate tó wà lórí Facebook lórí TikTok tó kàn da gbogbo ẹ̀rú yamayama tí ò tiẹ̀ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. etí tó bá ti gbà lọ kò ní gbàbọ̀ ṣó ti eyín tó ṣe bí òwe ẹ̀yìn yá wa lẹ́yìn tó kọ́mẹ̀tì lẹ́ẹ̀kan bí sóye yẹn tó ti eyín mà bẹ́ẹ̀ tó ti eyín fọlọ́wọ́ ìmọ̀ tó wọ̀ sọ́mùdà lẹ́yìn òde kí òun ṣẹ́ni tó ń bá sọ̀rọ̀ bọ́s òun kọ́ńtà tẹ̀gbẹ́ mú lókè kí ló ń ṣẹlẹ̀ tó ló ń pè mí sí ọ̀rọ̀ show kò ṣe show èmi ò dẹ̀ mọ platform yẹn wá send link yẹn sí mi mo lókè what is going on kí ni ó ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ ó wá lókè ipe mọ́mì yẹn ra aṣọ kò ṣe aṣọ even they even send me the voice torí pàṣọ yẹn gan kí mọ́mì yẹn lọ pe ẹni yẹn bóyá wọ́n ti gbàṣọ fún wọn ní àwọn ìyàpá àrọ̀ Àwọn ọ̀dọ́ ti gbàṣọ, àwọn ọ̀dọ́ ti gbàṣọ lẹ̀. ẹni sùúrù Nígbà yà ṣe ṣó lẹ́sẹ̀ lọ gbàṣọ lẹ̀. mo fẹ́ kẹ́ pick point o torí we will come back to this obìnrin yìí sọ ní àárọ̀ yìí náà ṣẹ̀ṣẹ̀ gbé aṣọ lẹ̀ that is to say pé okay ẹni pé gbàtẹ́ bẹ̀rẹ̀ sí ní drag Fọlá ni Fọlá ṣẹ̀ṣẹ̀ gbé aṣọ sílẹ̀ which is not possible tó bá jẹ́ pé DHL tó ń sọ pé wọ́n fi send ẹ̀ kò ní jẹ́jọ́ yẹn gangan ló yẹ ṣẹ̀fẹ̀ gbàṣọ lẹ̀ tó dẹ̀ máa wá gba notification but mo fẹ́ kẹ́ di ibẹ̀ yẹn mú cause ọ̀rọ̀ máa débẹ̀. kódà kò ìgbélẹ̀ ẹni special rider yẹn wà lọ́nà báyìí tó bá dé màá ní kó ṣe fídíò kọ̀ pẹ̀lú the special rider Ẹni sùúrù. Adé Olúwa ẹni sùúrù. Ẹgbọ́n please ẹni sùúrù. Ẹgbọ́n òun tẹ̀sọ̀ ẹni tó ra aṣọ lọ́wọ́ ẹ̀ ló wà. mi ò fẹ́ kí mi ìfẹ́ ẹ ṣe sùúrù ẹ jẹ́ kí mi jẹ́ kí ṣàǹgbẹ́nu sọ fẹ́ anybody. ṣé ń gbọ́ Shut up F. ṣé ń gbọ́ Àwọn tàbí fẹ́ máa kó láyà jẹ́ bí. ṣé ń gbọ́ George tó jókòó sórí ẹjọ́ ẹlẹ́jọ́ tí ò farabalẹ̀ ẹni tó gbẹ́jọ́ wá wà lórí platform you would have waited for àwọn tó bá ní information kan tiẹ̀ sọ but you are longing for Fọlá to come and I so much love the fact that Fọlá ò tiẹ̀ kò ní kò tiẹ̀ ṣe pé òun tiẹ̀ fẹ́ wá síbẹ̀ because tó bá jẹ́ mi náà ni kí ni mo fẹ́ wá sọ lórí platform tó ti ń pè mí lólè kí ni mo fẹ́ wá sọ lórí platform tó ti bà mí jẹ́ already take time ẹ láti find out látọwọ́ mi send message sí mi pé kí ló ń ṣẹlẹ̀ o rán ẹni tí ó gbẹ́jọ́ wá fún ẹgbọ́n pókè ẹ contact Fọlá kẹ́ ẹ sọ fún pé tí ò bá gbàṣọ yín sílẹ̀ nígbà báyìí o ẹ máa report ẹ o kẹ́ ẹ wá gbọ́ response sí Fọlá máa sọ fún yín kó tó di pé ẹ gbé ẹjọ́ yẹn wá sórí TikTok tẹ́ ti ń pariwo báyìí take time yín láti ṣe gbogbo yẹn ẹ kàn jump at it ní pẹ̀lú tẹ́lá wá fún lówó ó lè ní it's not done that way it is not done. Ohun ojú ni. Orúkọ ìṣòwò pé mo rí oríṣiríṣi ló kọ́ ṣẹlẹ̀ lórí fẹ́lá lórí social media. Ẹ bá wèrè kan, kí ni wèrè kan? Àyàbẹ̀ bá ṣe àṣẹ kọ́ báyìí o. Wọ́n fẹ́ bá Nígbà tá a ṣẹ̀ṣẹ̀ post nǹkan, kẹ́lẹ̀ lẹ́kẹ̀ gbáṣọ, gbé aṣọ rán ráìdà. wọ́n ṣe gbé bẹ́ẹ̀ bí abàwọ́ ló ń pẹ́ ọtọ́ ti gbàṣọ. Ẹ̀wọ́n wá sọ fún wa tó ti gbáṣọ. Ohun ojú ni. Àbàwá ṣe ìjọba yìí wọ́n náà. Àwọn ṣe wèrè bí o. Tó ṣe èrè ni. Ẹ George. Ihun tá a ṣe bẹ́yìn fún lánàá nìyí o. Irọ́ ọ̀tọ̀ lélẹ̀ ìbọ́dà mi, ọ̀tọ̀ eléyìí. Ẹ sílẹ̀ jẹ́ kó analyse rẹ̀ tán kó ṣùtà rẹ̀ lẹ́sẹ̀. Jọjú sí ẹ̀ka mẹ́sẹ̀gì mo sì consent sí mi ní ìsìn àwọn tán pè. Ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ sẹ́ni. Ayaba tó gbé ẹjọ́ lọ tó ń ṣẹnu mẹ́mẹ́mẹ́ nígbà tí Sitajú Kòtádé confront ẹ̀ tán ni wọ́n fẹ́ gbé family ẹ̀ jáde òun ló ń sọ̀rọ̀ yẹn o because she started acting dumb nígbà tó di gbangba wálé àtó di pé òun lòun ṣe mistake she now start acting dumb like kò rí bẹ́ẹ̀ take his side nígbà tí Sitajú Kòtádé ń hit ẹ̀ pẹ̀lú àwọn questions gidi. This is tẹ́bà lè mọ̀ pé she actually had the motive láti lọ defame orúkọ Fọlá ni so gbèyí tó sọ pé òun ò mí ìnà ẹ̀bẹ̀ yẹn it's all lies our main target was to go there and defame Fọlá's name that is what she wanted to do mo ṣe lẹ́yìn lè máa wá play voice notes kẹ́ wá wo ẹni tó gbé ẹjọ́ lọ àti nǹkan tó ń sọ nínú voice notes kẹ́ ẹ wò pé bí àwọn ọmọ èèyàn ṣe rí tó jẹ́ pé wọn kì í sọ òótọ́ ọ̀rọ̀ tó bá di pé wọ́n fẹ́ bà tèèyàn jẹ́ tó bá fẹ́ defame orúkọ wọn ò ní sọ òótọ́ ọ̀rọ̀ wọn á jẹ́ kí kinní yẹn ti ṣe tán wọn wá ṣẹ̀ṣẹ̀ wá come back nísìnyí nígbà tó gbẹ́jọ́ lọ sọ́dọ̀ George aláriwo of Africa tó ń pariwo kiri tí ò fara balẹ̀ tẹ́ ẹ ti tá àwọn ọmọ ọlọ́mọ lórúkọ lólè tí gbogbo èèyàn ti gbé show lọ nísìnyí tó wá fèsì ẹ tán rí pé ó fẹ́ drag family ẹ ó wá ń sá kíjokíjo ó wá ní ẹ máa settle ẹ so ó dà bẹ́ẹ̀ ó fi ìwọ náà rí pé kò dáa kán bẹ̀rẹ̀ sí ní lé family ẹ sórí apẹ kán bẹ̀rẹ̀ sí ní transfer family ẹ káàkiri kán ní kí ló dé kán ló gbẹ́jọ́ lọ sọ́dọ̀ George lọ́dọ̀ àwọn George tí ò gba certificate lórí TikTok tọ́wọ́n dẹ̀ farabalẹ̀ láti gba yín tọ́ àbí. Message ẹ máa gbọ́ o. Ayaba ọlá aṣáájú yín lórí èkó yìí. Ẹ gbọ́ message. Batole, I just got the call from this logistic company that they will be bringing this cloth tomorrow by 12 noon. Wọ́n àti gbé aṣọ lẹ̀ o. By 12 noon they will deliver this cloth tomorrow. Ẹ gbọ́ o, agbẹnusọ ṣọgbọ́, ó lè. Ẹgbẹ́ àti ẹ̀gòkè, ẹgbẹ́ àti ẹ̀gòkè báyìí. I got the call from this logistic company that they will be bringing this cloth tomorrow by 12 noon. Wọ́n àti gbé aṣọ lẹ̀ o. By 12 noon they will deliver this cloth tomorrow. Bàtà àṣẹ ṣóò lọ́lọ́ sọ fún o. Ìgbà tá àṣẹ ṣóò yìí ló jẹ́ kó fẹ́ lọ ṣe o. Ẹ má bínú mo fẹ́ béèrè question why can't àǹtí ẹ wà níbi iṣẹ́ yín jẹjẹjẹ ẹ̀dẹ̀ gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹgbẹ́ mi sí orí ẹ̀gùn orí bíbá yìí wá iṣẹ́ yín ẹ fàjẹ́ ní owó. Òun wá takú láyà ìjọba ẹ̀kọ́ ẹ̀yin ni olùdúró. Ok ẹ má bọ̀ lókè àǹtí ẹ má bọ̀ lókè. Olùkọ́ àkọlà ọ̀dà fọ́ka. Ẹ má bọ̀ lókè ṣẹgbọ́n mà ètìkè yẹn kó ó kéré ní ìbọ̀tọ́ lọ́wọ́ lè ṣe kò yé yín mà. Ọ̀nì nọ́ọ̀mà gbọ́sẹ̀
abẹ́ni bíi tajà fọlá wá fẹ́ aṣọ yẹn mọ́ èmi ìjẹ́ ìlàkẹ́ gbà wá. Wàláì mi ì lè fi aṣọ yẹn kan ọrùn mi. ó rí pé ó ti lọ fi ṣó yìí wò nítorí òkè ẹ̀ ń ṣòwò ló ń ṣe yìí. ó ti fi ṣó yìí ó ti wà bí ló ṣe ní kó lọ gbàṣọ lẹ̀ ó lè ní ẹ̀fọ́lá. bí mo ṣe wà lórí program yìí ló mẹ́sẹ̀gì mi ìdáhùn ló mẹ́sẹ̀gì mi ìdá lónìí ló ṣe wá sáré pèlè nọ́mbà tí mo fún ẹ pé ẹ lọ bá mi deliver nọ́mbà tẹ máa pè ní ó ṣe wá pé nọ́mbà ẹ fáwọn máa gbaṣọ wa lọ́la ẹ wá bá mi sóṣù ọ̀rọ̀ ọjọ́ mélòó náà fi ń deliver aṣọ tó fọ́ fún wà lẹ̀. ó bá tọ́dún kan tèmi fọlá ni. a ní kò gbé kó òun gbà tó ya àwọn ilé òmùwò ṣọ̀kan ló ń ṣe. àǹtí débọ̀ ló pè. so ẹgbọ́n nǹkan tí ayaba yẹn sọ fún rẹ o tó ní pé òun ní ìgbà mélòó ló ń deliver aṣọ àbí mo fẹ́ play voice note ayaba yẹn fúnra yín kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ àti nǹkan tó lọ sọ lórí platform kẹ́ ẹ bá lè rí pé àwọn èèyàn wọ́n mọ bó ṣe ń ba tèèyàn jẹ́ tó bá ti make up mind pé àwọn máa ba tiẹ̀ jẹ́ báyìí wọ́n mọ the next thing tó máa ṣe. ìwọ tó sọ fún Fọlá pé kó mú owó kó fi fún àwọn ọmọ the same you went on another person's platform láti máa sọ ìtukùtù tó ń tú lẹ́nu sìn. kẹ́ bá lè rí báwọn èèyàn ṣe desperate mọ́ ṣe ya ìkà tó you did not tell the person tó lọ bá ní pé mo máa ti fìgbà kan sọ fún Fọlá pé kó fi owó yẹn ra nǹkan fáwọn ọmọ rí ó wá lọ bá wọn ní ìbá pé aṣọ yẹn o Fọlá ò tiẹ̀ sọ nǹkan kan nípa aṣọ yẹn kò tiẹ̀ béèrè anything kò tiẹ̀ bá sọ nǹkan kan meanwhile you had sent message to Fọlá ní pé òkè o aṣọ yìí o. ìdádúró ẹ káàárọ̀ ọkọ mi ní àwọn pé láàárọ̀ pé àwọn fẹ́ gbé ẹrù wọn ní ẹni mi ní kí n pè yín mo dẹ̀ pé mo rí pẹ́ ìsìn ní online mo ti pè yín o ẹ sẹ́ndì aṣọ yẹn sí wọn kọ́ lè di mẹ́rù tán gbé wọn. mo ti pè yín o ẹ sẹ́ndì aṣọ yẹn sí ẹ kán lè dì mọ́ ẹrù tí wọ́n ń gbé bọ̀ that is to say ayaba raṣọ lọ́wọ́ Fọlá Tinubu àbí bẹ́ẹ̀ kọ́ torí pé ayaba expect ẹrù tó ń fẹ́ gbé láti Nàìjíríà mi ì mọ̀ bí tí wọ́n ń gbé bóyá UK àbí US or whatever so wọ́n lẹ́rù tí wọ́n expect wọ́n fẹ́ gbé ní Nàìjíríà àbí wọ́n dẹ̀ fẹ́ káṣọ yẹn tẹ̀lé dé ibi tí àwọn bá wà àbí so ó dà pé wọ́n ní Sunday yẹn wọ́n láwọn fún Fọlá ní nọ́mbà kan pé kó pe nọ́mbà yẹn Fọlá wá ń sọ fún wọn pé irọ́ o àwọn tí àwọn pè fún aṣọ tán raṣọ ni kán pè òun ni wọ́n fi ń pè tó fi ń sọ fún yín pé òkè o nọ́mbà yìí o ẹni pé kí n pè o èmi fúnra mi mo ti pè ẹ sẹ́ǹdì aṣọ o. Fọlá wọ́n ti gbé ẹrù yẹn lónìí ẹ má wọrí mọ́ ẹ má wọrí mi tún lè fowó gbé ẹrù wọ́n ti gbé ẹrù yẹn ẹ má wọrí mọ́ ṣẹ gbọ́ owó yẹn ẹ bá mi fún àwọn ọmọ mo fún wọn ẹ má wọrí mọ́ wọ́n ti gbé ẹrù gbà tí ò ti lè lọ látànà wọ́n ti gbé ẹrù yẹn lónìí mi ò tẹ̀wé kán máa ti wọ́n sọ mi pé Monday ẹ má wọrí. kí lẹ gbọ́ tí ayaba kọ́sítọ́mà tó gbé ẹjọ́ lọ sọ́dọ̀ ọjọ́ Judy òun lẹ ń gbọ́ tó ń sọ̀rọ̀ yìí o I'm going to take it back again màá gbé yín lọ sí nǹkan tó sọ lórí platform yẹn màá wá dá yín padà sí voice note yìí tó send sí Fọlá torí pé àwọn kan sọ̀rọ̀ sí mi ì sọ pé Fọlá ò ní fọ́ títí tiẹ̀ bọ̀ nǹkan tí mò ń sọ ni pé ṣẹ́rí kò tí customers are always right yẹn kò ń ṣe bíi ti Nàìjíríà o tó o bá ń ṣe customers are always right wọ́n á bá ayé business yẹn jẹ́ wọ́n á dẹ̀ fi irọ́ ṣe tiẹ̀ níre lọ́dọ̀ àwọn bloggers bí èyí tí madam Ayọ̀bá yìí tó lọ ṣe ẹ jẹ́ ń dá yín padà sí nǹkan táyà kọ́ lórí platform mo ń bọ̀ o. wá fẹ́ aṣọ yẹn mọ́ èmi ìjẹ́ ìlàkẹ́ gbà wá. Wàláì mi ì lè fi aṣọ yẹn kan ọrùn mi. ó rí pé ó ti lọ fi ṣó yìí wò nítorí òkè ẹ̀ ń ṣòwò ló ń ṣe yìí. ó ti fi ṣó yìí ó ti wà bí ló ṣe ní kó lọ gbàṣọ lẹ̀ ó lè ní ẹ̀fọ́lá wọ́n ti fi ṣó. bí mo ṣe wà lórí program yìí ló mẹ́sẹ̀gì mi ìdáhùn ló mẹ́sẹ̀gì mi ìdá lónìí ló ṣe wá sáré pèlè nọ́mbà tí mo fún ẹ pé ẹ lọ bá mi deliver nọ́mbà tẹ máa pè ní ó ṣe wá pé nọ́mbà ẹ fún àwọn máa gbaṣọ wa lọ́la ẹ wá bá mi sóṣù ọ̀rọ̀ ọjọ́ mélòó náà fi ń deliver aṣọ. nọ́mbà tí mo fún pé kó lọ deliver aṣọ ṣe get ibẹ̀ yẹn tó ń sọ this was the show they had yesterday ayaba ń sọ fún wọn pé òun fún Fọlá ní nọ́mbà pé kó lọ deliver aṣọ sí ní Nàìjíríà àbí bẹ́ẹ̀ kọ́ òun ni voice note tí mo kọ́kọ́ play fún yín yìí ní pé nọ́mbà yẹn wọ́n sọ fún pé ó ti o àwọn ni ayaba fúnra rẹ̀ ní kó pè torí pé àwọn ò mọ nọ́mbà yẹn tó máa deliver aṣọ sí ẹ tún máa gbọ́ sí. ìdádúró ẹ káàárọ̀ ọkọ mi ní àwọn pé láàárọ̀ pé àwọn fẹ́ gbé ẹrù wọn ní ẹni mi ní kí n pè yín mo dẹ̀ pé mo rí pẹ́ ìsìn ní online mo ti pè yín o ẹ sẹ́ndì aṣọ yẹn sí wọn kọ́ lè di mẹ́rù tán gbé wọn. ẹ wá ṣe ti gẹ́ẹ̀tì bẹ̀yẹ sí mo fẹ́ kẹ́ gbọ́ ilé ìdájà. wọ́n ti gbé ẹrù yẹn lónìí ẹ má wọrí mọ́ ẹ má wọrí mi tún lè. ẹ ló sista Fọlá wọ́n ti gbé ẹrù yẹn ẹ má wọrí mọ́ ìyẹn madam Ayaba tó gbé ẹjọ́ lọ tó ń tutùkùtù òun lẹ ń gbọ́ tó ń ṣe voice note yìí o this was the voice note tí ó ṣe lẹ́yìn ìgbà tó expect okay ó lọ rajà lọ́wọ́ Fọlá ó ní ẹrù tó fẹ́ kúrò Nàìjíríà ó ní ẹrù tó fẹ́ kúrò tó fẹ́ lọ sí abroad àbí ó dẹ̀ fẹ́ ra aṣọ kún ẹrù yẹn so that wọ́n á lè kó ẹrù yẹn lọ lẹ́ẹ̀kan náà ó wá rajà lọ́wọ́ Fọlá ká wá sọ pé òkè ó ní òkè mo fẹ́ rajà yìí kí lè ní ẹni Wednesday ọ̀la Thursday àbí bẹ́ẹ̀ kọ́ ó expect pé kán gbé ẹrù lọ níjọ́ Sunday ó wá rajà lọ́wọ́ Fọlá ní èní ó wá bá Fọlá sọ̀rọ̀ pé bá mi deliver aṣọ yẹn ní ọjọ́ Thursday ó pẹ́ ju ọjọ́ Friday torí pé wọ́n máa gbẹ́rù lọ ní ọjọ́ Sunday ìyẹn ni first voice note tí mo lérò pé ohun tó máa mí nìyẹn pé ẹ bá mi send aṣọ síbẹ̀ o kán lè ba lè gbé pẹ̀lẹ́ ẹrù tó lọ second voice note táwa ń gbọ́ yìí ó wá pé Fọlá padà pé ẹ̀ ló Fọlá ẹ má worry mọ́ that is to say má send aṣọ yẹn mọ́
torí pé ẹrù tí mo rò pé wọ́n fẹ́ gbé gan wọ́n ti gbé before time ká sọ pé òun ti make up ká ló sọ pé ó rò pé wọ́n máa gbé ẹrù yẹn ní ọjọ́ Sunday tẹ́lẹ̀ so nísìnyìí tó ti di pé wọ́n ti wá gbẹ́rù níjọ́ Friday kò ní choice aṣọ yẹn ò bá ẹrù yẹn mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Madam Tinuke Iyanu, you and I know that I know the person under the platform, under the profile. I don't have issues with anybody. If you want to comment on my platform, please comment. No name calling, no insults, and no shades, no subs. Please, I beg you. Please. You are getting to play again. You are just manipulating statement out of frustration, disappointment from the woman's regarding for life. No. I won't take that, please. This is not frustration and this is not cannot be disappointment. There is a difference between when you talk, because when you expect there is a difference between when you are disappointed at somebody's service. You don't talk with this kind of tone. You do not talk with this kind of tone. Let's take it back again. Hello, Sister Fola. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má worry mọ́. Ẹ má worry mi tún lè fowó gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má worry mọ́. Ṣé gbọ́? Owó yẹn bá mi fún àwọn ọmọ, mo fún wọn. Ẹ má worry mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàná, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Mi ò tẹ̀wé kán máa ti, wọ́n sọ mi pé Monday. Ẹ má worry. Ẹ jẹ́ tún dá padà. For you that you are saying is disappointment, listen to it again and get the facts right. Hello, Sister Fola. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má worry mọ́. Hello, Sister Fola, wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má worry mọ́. Earlier statements, bá mi send ẹrù yẹn, bá mi send aṣọ yẹn kó ba lè bá ẹrù lọ. That was the agreement. That was what she also planned. Pé kó ba lè bá ẹrù lọ. So ká ní pé wá sọ pé Fola send aṣọ yẹn lọ́la. Tí Fola ní okay, bóyá agreement wọn ni pé àwọn máa forward ẹ̀ lọ́la. Tí ò dẹ̀ bá ọ̀la yẹn mọ́, àbí? Now this is what she now said again. Ẹ má gbọ́. Ẹ má worry mi tún lè fowó gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má worry mọ́. Ẹ má worry mọ́, mi tún lè fi owó gbé ẹrù yẹn, wọ́n ò lè fowó gbé aṣọ yẹn, wọ́n ti gbẹ́rù lọ. Ẹ má worry mọ́, ẹ má worry mọ́, ẹ má worry mọ́. Tó bá jẹ́ ni tó ní ìdòwú ẹ̀ padà, á sọ straight up láti bẹ̀. Ẹ má worry mọ́, kò bá aṣọ, kò bá ẹrù lọ. Báwo ni mo ṣe máa gba refund? Nǹkan tó yẹ kí ó sọ nìyẹn if you are talking out of disappointment and frustration. That is how you ought to go. That is how you ought to be. But if you are talking like, ẹ má worry mọ́, aṣọ yẹn kò bá ẹrù lọ. Mo lérò pé ẹrù yẹn wọ́n sọ fún mi pé wọ́n máa wá gbé ẹrù níjọ́ Monday. Wọ́n wá tètè wá gbé ẹrù ní ìjọ́ Friday. Who is at fault here? Who is at fault here? Let's drop sentiments. Tó bá jẹ́ Fola ni màá sọ pé Fola ó jẹ̀bi o. And I'm still going to get to that níbi tóun náà ti jẹ̀bi. But lórí voice note tá ń gbọ́ àti nǹkan tí Madam Ayoba lọ sọ lórí TikTok. Is it the same thing? It is not the same thing. It is never the same thing. Let's drop sentiments. Maybe you are a supporter to this or that. I'm not concerned about that. Tí n bá rí nǹkan tó ṣẹlẹ̀ lórí social media, tó bá jẹ́ worst person ló ṣẹlẹ̀ sí, tẹ́ni yẹn bá right máa bọ́ sórí platform mi máa sọ. Máa dárúkọ pé ẹni yìí ṣe nǹkan ẹni yìí o, òun ló right. That's me for you. That is me for you. Yes, it could happen. Since Fola could not deliver the clothes yesterday, the cargo has been shipped a day after. No, Fola did not ship the clothes, Abi, Nijo Keji. And the cargo, she was expecting the cargo to go on Sunday. But the cargo left earlier. That was why she came back to say, má worry mọ́, nígbà tẹ́ ẹ deliver lánàá, àti pé mi ò mọ̀ pé ẹrù yẹn máa tètè lọ. Tí ẹrù yẹn bá sì dúró di Sunday, or Monday tó sọ, there is every possibility pé ọjà yẹn, aṣọ yẹn, ó máa gbé aṣọ yẹn. But torí pé ọjà yẹn ti lọ, ẹrù yẹn ti lọ, aṣọ yẹn ò dẹ̀ tí ì dé before time. She said she cannot fi owó iyebíye send the aṣọ kan. So therefore, Fola, má worry mọ́. That was what she said. Let's listen to it again. Can't understand it. That was what she said. Ṣé gbọ́? Owó yẹn bá mi fún àwọn ọmọ, mo fún wọn. Ẹ má worry mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàná, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Mi ò tẹ̀wé kán máa ti. Ìgbà tí ò ti gbé aṣọ lọ lánàá, wọ́n ti gbé ẹrù lọ ní òní. Mi ìdẹ̀ tètè mọ̀ pé wọ́n tiẹ̀ máa gbé aṣọ, wọ́n tiẹ̀ máa gbé ẹrù. Ẹ má kàn jẹ́ ká kàn dúró lórí ibi tí, okay, Fola was supposed to deliver aṣọ lẹ́nìí, and she did not deliver. It could be anything ló lè delay. Anything ló lè ṣe kíni, ló lè delay aṣọ. Nígbà tí ṣe pé Fola ló máa kó sórí bike tó máa lọ deliver aṣọ fún rẹ̀. Shit happens when it comes to delivery. Mo ti raṣọ ní Nàìjíríà tó jẹ́ pé delivery guy wọnú estate, ó wá address tí ó tún padà lọ. Ó tún padà lọ sí ẹni tí ó send nǹkan. Ẹni yẹn láti pè mí again ní pé kí ló ń ṣẹlẹ̀ níbi tí yẹn ti ń sún káàkiri tí ò mọ nǹkan tó ń ṣe. Shit happens tó bá yẹ pé mo fẹ́ lo irun yẹn lọ sí party lọ́jọ́ yẹn bí ó ṣe máa fail mi nìyẹn. Would I now call ẹni tí mo rà kan lọ́wọ́ ẹ̀ pé ó fail mi? Ṣé bó ti ó send delivery guy ló mess up tó dá aṣọ padà, tó dá ẹrù mi padà. So do you understand? When it comes to delivery, sending of stuff, shit happens. Me, so if Fola were at fault, don't get me wrong, Madam Tinuke. I'm not saying pé she's not at fault, but I am saying pé customer tí ó ń gbé ẹjọ́ kiri. You did not tell them pé you said this
to Fola. Ní pé kó má worry mọ́. You did not tell them that. You did not tell them that. Hello, ma. Do you want me to wà lórí speaker o? Okay. Woman yẹn. Mm. Like I will play it again, Madam Tineke. I'll play it again. Okay. Ó fẹ́ bà Fọlá Tinubu ó fẹ́ bà ní orúkọ jẹ́ ni. Okay. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ delivery ṣẹ́ fẹ́ gbọ́. Nísìnyí tí bàbá olórí pípọ̀ yìí tó ti bà everything jẹ́. Èmi gan ní nǹkan tí mo fẹ́ order ní Nàìjíríà. But to order it kọ́ ni kókó, like to deliver. Ṣé mo pé DHL ṣe ká máa fi owó iyebíye gbé láti Nàìjà? Ṣé mo pé before they come to your place, they will tell you that a tún gbọ́dọ̀ san owó kan after àti san owó iyebíye ní Nàìjà. Lẹ́yìn náà a tún máa san owó. Tá a bá dẹ̀ san owó yẹn, wàhálà ìwọ̀n ọ̀gbọ́n pa, wọ́n máa dá padà. Wọ́n máa dá padà lọ sí Nàìjíríà. Mo ti order ọjà rí ní Nàìjà. Ṣé pé woman yẹn láti sọ fún mi pé delivery yẹn ló ń ṣe òṣì o. Ṣé mo máa dúró? Mo pe àbúrò mi, mo dẹ̀ sọ ibi ká máa fi ní Gẹ̀ẹ́sì. Mo dẹ̀ pa àbúrò mi pé ìyẹn ni ṣé bẹ́ẹ̀ ló máa deliver ẹ̀ lẹ́nu? Mo ní woman yẹn ti sọ fún mi pé àwọn ò lè deliver ẹ̀ mọ́ pé because delivery yẹn ó ń ṣe òṣì. Òun ni òun. So wọ́n dẹ̀ deliver fún mi ní ọjọ́ tó fẹ́ deliver. So kò sí ìbínú bẹ̀. Ìyẹn woman yẹn kàn fẹ́ gba Fọlá jẹ́ ni. Mi ò rí nǹkan kan nínú nǹkan tí wọ́n ṣe yìí. Because ẹ ti mọ̀ látọ̀dọ̀ ẹni àwí àtọ́jú ẹ̀ ló ti wá. Ẹ ti mọ̀. Because mi rí nǹkan tó ti jẹ́ bàbàrà ń bẹ̀. Okay, ṣé fẹ́ gbọ́? Mo order aṣọ kan. Tí bá sọ fún yín pé àti November 3rd ni mo ti order aṣọ ẹ̀. Mo ṣe ń wo kíní tọ́sí sọ fún mi pé ó ti débi báyìí. Tí kò dẹ̀ tí ì dé. Bọ́dà mo fẹ́ pe ọmọ mi pé ṣé wọ́n ti bá mi gbé package mi wá. Ìyẹn ní wọ̀ tí òun ò tí ì rẹ̀ anything ní ẹnu ọ̀nà. So kí ni problem àwọn èèyàn wa? Kọ́ máa ní sùúrù. Kò ń ṣe pé ẹjọ́ tẹ bá ọ̀dọ̀ ọjà, ọjọ́ yẹn lẹ máa fẹ́ kó dé ọ̀dọ̀ yín. No! Ẹni tí a dẹ̀ ń sọ tẹ́ ọ̀dọ̀ ọjà lọ́wọ́ yìí, òun nìkan ló ń dá ṣe gbogbo ẹ̀. Òun ló ń dá ṣe bọ̀dún títí nìkan máa ti blame Tita Fọlá ni ó pé. Tẹ́ bá ti ṣáàt customer tẹ́ ti ṣáàt ara yín. Tí ẹ bá ní kinní yẹn ńlẹ̀, ẹ tètè jẹ́ kó mọ̀ pé kinní yìí ni ò nílẹ̀, ó máa tó ìjọba ẹ̀. Tí kinní yìí máa tó dé, ìjọba ẹ̀ lẹ máa rí gbà. Kẹ́ jẹ́ kí wọ́n máa tètè máa mọ̀. Gbogbo nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. Because àwọn people yìí wọ́n ń wá ọ̀nà àti drag ọ̀tá wọn down. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Ọlọ́run ò ní fún wọn ṣe. Títà jáde ẹ máa bẹ́ẹ̀ tó lọ. Thank you, ma. Ẹ ṣé gan ma. Okay. So let me play that part again and I want you to understand. Now let me take this again. Of course, gbogbo wa là ń rajà, là ń lo delivery. Àbí? Gbogbo wa là ń rajà, là ń lo delivery. 2-4. Hello Fọlá, mo fẹ́ raṣọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ deliver lọ́la torí pé mo lẹ́rù tí mo fẹ́ gbé. Àbí? Ẹrù mi yẹn dẹ̀ máa lọ ní ọjọ́ Monday. So mo fẹ́ kó deliver aṣọ yẹn fún mi lọ́la. Okay ma try best mi. Ma deliver aṣọ. Ó sanwó, ẹ ṣe everything, expecting the aṣọ. Later, ó wá pè, àbí? Ó ní nọ́mbà yìí ni ẹ máa pè o tí ẹ bá ti fẹ́ deliver aṣọ. Ó wá sọ fún mi pé no, ẹ̀yin lẹ request fáṣọ o. Ẹ̀yin ni kẹ́ pè tẹ́ bá ti fẹ́ gba aṣọ. So she sent the voice message, the first one saying wọ́n sọ pé èmi ni mo pè kí n tó wá gbaṣọ, èmi rèé o, ẹ bá mi deliver aṣọ yẹn o. One thing led to the other, okay? Fọlá goofed on that part. Or delivery goofed on that part. From my own part, wọ́n deliver aṣọ ní ọjọ́ Thursday. Àbí bẹ́ẹ̀ kọ́? And then I was expecting pé ọjà tí mo fẹ́ kó aṣọ yẹn mọ́ or ẹrù tí mo fẹ́ kó mọ́ is expected to leave Nigeria ní ọjọ́ Monday. Unfortunately for me, wọ́n wá gbé ẹrù ní ọjọ́ Friday. Ṣó ti yé yín kan tí mo sọ? In that kind of situation, there is every tendency pé ká ní kò ṣe pé wọ́n gbé ẹrù ní ọjọ́ Friday tó jẹ́ ìjọ tó bá pé ọjọ́ Monday, there is every tendency pé ó máa rí aṣọ yẹn gbà. Kò ní sọ pé kó má worry. Fọlá ò send aṣọ lọ́jọ́ Thursday, right? Aṣọ lè dọ́wọ́ madam níjọ́ Friday. Aṣọ lè dọ́dọ̀ madam níjọ́ Saturday. Aṣọ lè dọ́dọ̀ madam níjọ́ Sunday. But because pé she also felt pé ẹrù yẹn wọ́n máa gbé ní ọjọ́ Monday. Wọ́n máa padà gbé ẹrù ní ọjọ́ Friday. That was why she decided to send this voice note to Fọlá, telling her pé má worry mọ́. Since wọ́n deliver aṣọ yẹn lánàá, gbogbo wa la mọ̀ pé ńgbà mi delivery máa ń pẹ́. Meanwhile, you had already told them pé ó ní vessel tó ń lọ ní ọjọ́ Monday. Mo fẹ́ kẹ́ bá mi deliver aṣọ títí ọ̀la. So that màá lè kó mọ́ ẹrù. Now, tí delivery tó bá kó gbogbo nǹkan tó kó fún delivery guy. Ó ṣeé ṣe kí delivery guy gan má di ọ̀dọ̀ ẹ̀ ní ọjọ́ kejì tá ń sọ. Kó jẹ́jọ́ Friday the delivery guy máa rò pé okay, I'm coming to your side. Kí yẹn ti feel pé Friday lòun máa gbé aṣọ wá fún ẹ. To we know bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. You now called Fọlá ní ọjọ́ kejì. Tá sọ pé you called Fọlá ní ọjọ́ Friday pé má worry mọ́. Since ẹ ti lè deliver aṣọ ní ọjọ́ Thursday. Àti pé wọ́n ti wá gbé ẹrù tí mo fẹ́ kó aṣọ yẹn gan mọ́. Wọ́n ti wá gbé ní ọjọ́ Friday. Ṣé you understand nǹkan tí mo sọ? Hello? Understand. Cheryl, anybody that is in the comment section that does not understand what is happening, the person should please try and listen to the voice note again. Nobody is saying that Fola is not at fault. Cherry, we are not biased here. Tabari nǹkan tí ó dá, a máa sọ plainly. Kò sẹ́nìbọ̀dì tó máa lu ẹnìkan fún anybody. Torí kọ́ máa bá bójú àwa gan jẹ́, àwa gan ò ní fẹ́ sọ nǹkan tó yẹ kó máa bójú ara wa jẹ́. Do you understand? In this case, it's like the woman actually felt like Fola is not somebody that will come out to come and defend herself. She's not somebody that wants to come out that would come out to tarnish herself out there. And that is the reason why she was able to lie to her face. Because she lied to Fola's face on social media.
You were the one that said, leave the money. Because you already know that you are the one at fault. If you are not at fault, you won't ask her to take the money. That's just the plain truth. If she's not at fault, then you at fault. For like oh my so you money time he low. It's really got him on survive. But it's my quick deliver 2 days or 3 days before. It's taking more. But another cargo or deliver CB by my Chicago me. Or Shemashe Emada woman pada. Fola is upon pada. But I think because this person already understands that, they will just drag Fola and Fola will not come out to say anything. And that is the reason why she's able to be using those words on other platforms saying that me if you call me kilo versus showing and you call them out. Now let's talk about customer service. I motira bra lo Fola to yan pe cargo ti lo ko tori bra gba. Mo e se cargo mi mo se fe se ni mo se no ma di bra mo. She's not the one at fault. On pe rider yon fẹ́ pè pa Ọlọ́hun ní another place tó ń fẹ́ yà òun náà ní nǹkan tó ń fẹ́ ṣe ṣe máa wá mú ẹ máa pè Fọlá ní rider ni àbí òun ní delivery company ni. You understand? Yeah, but the fact still remains that she did not say that she's not going to deliver it. Exactly. She's not going to deliver. She's not going to make it happen. Tí ó bá ní ṣẹlẹ̀ woman yàn bí tó pé ẹ má bínú Monday ni mo rò kó máa gbé ṣùgbọ́n kò dé before Monday. Definitely bóyá wọ́n ti jọ agree pé Friday ló máa lọ. Exactly. So Tinuke Ayado, I'm not analyzing based on assumptions. This is what we have here. The woman said Monday. Òun rò kó máa lọ ní Monday. That's what I'm saying. So whatever within that period. Exactly. So it's not assumption. It is based on what we have here. They don't work on Sunday. Àbíjọ Monday ló ní cargo máa lọ. So it's not assumption. Ó ti lọ bóyá Friday ni agreement wọ́n pé wọ́n máa gbé ọjà. So ó dẹ̀ ti lọ earlier nìyẹn. Ó dẹ̀ ti wá ní pé okay, wà á ti mọ̀ pé òun wà at fault ló ṣe ní kó mú owó yẹn. So she doesn't have customer service yẹn. Ó ní PA, ó dẹ̀ ní àwọn tó ń tajà fún. Òun kọ́ ló wà in charge phone. Òun náà sọ bẹ́ẹ̀. Òun kọ́ ló wà in charge of phone. So ẹ jẹ́ ká máa fi kọ́ sí ara when it is not nobody is biased here. Fola is not the president of Nigeria. So then I want to ask you baji. You understand? That's really so no. Auntie Fola, you did this that is wrong. Oh yeah, let's like this house or let's do this house. So for me, she's not going to be picking. Fola only mistake. She has her own which I'm going to say. She definitely she definitely have her fault because I think voice note síwájú mo rí pé I mean iti aji play maybe like second to the last voice note. Mo feel okay. Òun náà ní 1 or 2 get kini to òun náà play ní àárín yẹn. But ẹ sọ pé ó gbowó kò jíṣẹ́. Meanwhile, you got to do this, so it's far from what happened. And now my own problem is so rubbish. You judge you want to. What do I be meaning? Pe wan pariwo for Iyale Lizzy ole. Gba Lizzy of people ni Iyale ìyẹn aside. Ẹ tún sọ pé ẹ tún tag mo Yabo Ojo. Why? Kí ló ṣẹlẹ̀? Oh, serious. For Iyale, gba Lizzy of people for Iyale tóun. Kí ló tẹ̀lé pé mọ́ Baba Latifa tó pé ìyá Baba Latifa o. Kí Baba Latifa fún ẹ jáde kó nǹkan òun fẹ́ àbí kíní kan. Kí ló tẹ̀yìn èèyàn máa ń ṣe pé kí nǹkan máa tàn lé ká máa jẹ kúrú kó tán láwọ̀ ẹ máa tún máa gbọ́n wẹ̀ sí ni. Ẹ wá ń fi 80,000 wé 91,000 ṣé fake transfer ni àbójọ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni that is not even a fake transfer. Fake transfer yàtọ̀ sí pé èèyàn rajà mi ìdẹ tètè deliver ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó rajà lọ́wọ́ mi ó ní time frame. Ṣó ti yé yín ẹ jẹ́ kí n máa ṣe kíní lọ kí n play gbogbo voice note yìí. Thank you so much man. Ṣó ti yé yín kan tí mo sọ ó rajà lọ́wọ́ Fọlá I as a customer mo ní time frame tí mo fẹ́ kán deliver fún mi torí pé mo lẹ́rù tó ń lọ sí tó ń bọ̀ nílùú tí mo wà òun nìkan tó ṣẹlẹ̀. Fọlá ò tètè deliver fún mi nìyẹn ẹrù tèmi náà dẹ̀ rò pé wọ́n máa gbé níjọ́ Monday wọ́n ti tètè wá gbé níjọ́ Friday. So tí Fọlá ò bá tiẹ̀ ṣe lọ́la tí mo expect kó gbé ó ṣeé ṣe kí Fọlá deliver on Friday ó yẹ ṣe kí Fọlá deliver on Saturday ó yẹ ṣe kí Fọlá deliver on Sunday kó dẹ̀ wá gbé ẹrù níjọ́ Monday tí mo expect but unfortunately wọ́n ti wá gbé ẹrù níjọ́ Friday. Fọlá ò tètè deliver níjọ́ Thursday òun ló dífá fún màdàmú tó fi wá send voice note pé má worry mọ́ ìwọ tó wá ní kó má worry mọ́ ìwọ kan náà ló wá gbé ẹjọ́ lọ sórí TikTok tó wá ń sọ pé ìgbà mélòó ló fi ń deliver. Did you tell them pé o padà sọ fún pé kó má worry mọ́? You are a customer tó san owó tó ń expect ọjà. You are the same person tó pe ẹni tó sanwó fún pé má worry mọ́. What do you expect the person to do? Ṣé kẹ́ni yẹn send the sorry card sí ẹ àbí kó send you must continue the transaction sí ẹni? Definitely it was you Madam Ayaba ẹ̀yin ni ẹ stop transaction tí ó wà láàrin ẹ̀yin àti Fọlá. Fọlá kọ́ ló stop transaction. Fọlá delay on her own part láti deliver lọ́jọ́ Thursday yẹn tẹ́ ẹ fẹ́ ní ìjọ́ kejì àbí ìjọ́ kẹta. And you told her to stop torí pé ibi tẹ́ ẹ fojú sí pé ẹrù máa lọ lọ́jọ́ Monday ẹrù tètè lọ before then. So why are you the same person tó sì gbé ẹjọ́ lọ sórí TikTok láti máa pè ní orúkọ? Nǹkan tá à ń sọ ni pé rubbish and nonsense ni wà tẹ́ ẹ wù Madam Ayaba. Nonsense òun nìkan tẹ́ ẹ ṣe. Ẹ jẹ́ máa gbọ́ o. Hello Sister Fọlá wọ́n ti gbé ẹrù yẹn lónìí ẹ má wọrí mọ́. Ẹ má wọrí mi tún lè fowó gbé ẹrù wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má wọrí mọ́. Ṣé gbọ́? Owó yẹn ẹ bá mi fún àwọn ọmọ. Owó yẹn ẹ bá mi fún àwọn ọmọ bí tí mo lọ ni wọ́n ti gbé ẹrù
Sister Fọlá ẹ má worry mọ́, wọ́n ti gbé ẹrù. Since tí aṣọ yẹn ò dé ní àná, wọ́n ti gbé ẹrù. Èmi gan tí ẹ mọ̀ pọ́n máa tètè wá gbé ẹrù. Monday ni mo ṣì ń wò pé wọ́n máa wá gbé. Ẹ má worry mọ́, ẹ bá mi fún àwọn ọmọ. That was your statement, Madam Ayoba. What changed? Why did you go to the platform to now say pé ẹ rajà lọ́wọ́ ẹ̀ kò fún yín lọ́jà yín when you were the same person tẹ́ ṣe kí ni tẹ́ stop transaction yẹn? You were the same person tó pè tẹ́ sọ fún pé má deliver mọ́. Nǹkan tí mo ní kó ṣe ibi tí mo fẹ́ kó dé kò débẹ̀. You were the same person tó sọ fún pé owó tí mo fi san o ẹ bá mi fún àwọn ọmọ kẹ́ fi ra goody fọ́mọ. The same you went back on TikTok and start saying jazz. And then you start saying trash. Ẹ wá lẹ́ ń pẹ́ ní ẹlẹ́ni ẹ̀ ń pè lólè. Táwa ló lè ta ni kà nínú ẹ̀yin méjèèjì. Talent tó ń borúkọ lórúkọ jẹ́ nínú ẹ̀yin méjèèjì. Nígbà tẹ́ mọ̀ pé tó 80,000 fún yàn. Why did you tell her to take the 80,000 to use it to buy goody for the kids? You could have said, ẹ má worry mọ́, aṣọ yẹn ò bá mọ́, àwọn èèyàn ti kó lọ, ẹ bá mi send owó mi padà. N tó yẹ kó jábọ́ lẹ́nu yín nìyẹn. Not ẹ bá mi fún àwọn ọmọ ní owó. Ẹni bá ti mọ̀ pé òun ò lè fún yàn 80,000. Kí ló wá ń ṣakọ pé gba 80,000 kó lọ fi ra plantain chips fún? Kò sẹ́ni tó jẹ ẹnu yín mú, kò dẹ̀ sẹ́ni tó force yín kẹ́ni kó fi 80,000 ra nǹkan fọ́mọ. You will have said pé since tó dá owó tó send aṣọ sí mi níjọ́ kejì. Fọlá báwo ni mo ṣe fẹ́ gbowó mi padà? Nǹkan tó yẹ ká gbọ́ lẹ́nu yín nìyẹn. Báwo ni mo ṣe fẹ́ gba owó mi padà? Báwo ni mo ṣe fẹ́ ṣe refund? Torí pé kò bá nǹkan tí mo fẹ́ lọ mi ìdẹ̀lẹ̀ fi iyebíye fi send aṣọ kan lọ. You were supposed to ask for your refund and not tell her pé owó yẹn o kó lọ fi ra goody fọ́mọ. The same you lẹ wá gbé ẹjọ́ lẹ wá fi lọ ń sun TikTok káàkiri. Ó wá dojú ẹ̀ tí Mama Sita fẹ́ ya family yín pẹ́rẹpẹ́rẹ. Ẹ wá ń fò kiri. Ẹ wá ń fò kiri lẹ́yìn nígbà tí Mama Sita rẹ̀ dì pẹ̀lú yín. Ẹ̀yin ń ṣe nǹkan báyìí. Ẹ tún wá padà lọ bèèyàn jẹ́. Kẹ wá rò pé nǹkan gidi lẹ ń ṣe. If wọ́n bá pé Fọlá ló jẹ̀bi, of course, me ma go turn my last track and tell her, say, Fola, you mess up. Why you do this? Why you not give her money? Why you not give her in clothes? Mommy, you're the best. Mommy, you suffer. Deliver, show me. Oh, they deliver that joy. You mess up. Not when you called again to stop the transaction and you told her that you offered her the money, you gave her the money, you dashed her the money. All of you are conform. And you cannot let what be a jolly TikTok. La won't go to come and pay lole. La won't say we come and pay lole. Eh, there's something up here. You back to no tear because it's fine. You have the right to get angry. So you want to deliver show. Ah, ìgbà tí inú bí mi o. Mo send voice notice. Kódà mo sọ pé kó mọ yẹn go. Call of and conform because inú bí mi. That would have been another ball game. You now went there. You lied. You lied. Ó yẹ kọ́kọ́ yín gan sá fún yín nílé tó bá gbọ́ ògbó kan tẹ́ ń ṣe. Ẹ dẹ̀ sọ fún wọn pé voice note yìí wà ń bí kan rárá. Mama Sita wá play ẹ̀ fún yín. Ẹ wá lè sọ̀rọ̀. Wọ́n wá play ẹ̀ fún yín ẹ wá lè sọ̀rọ̀. Ẹ dẹ̀ ti jẹ́ kán ba orúkọ ọmọ lọ́mọ jẹ́. Ẹ ti jẹ́ kán tá àgẹ̀ lólè. Ṣé kan gidi ni wà tẹ́ ewu yẹn? Ṣó bèrè owó lọ́wọ́ yín kẹ́ fóun lówó? Ṣó bèrè owó lọ́wọ́ yín kẹ́ fóun lówó tẹ́lẹ̀? Kẹ́ tó wá sọ fún pé ẹ fún lówó. Wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mà. Wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó bí mi inú gangan ni gbogbo ọ̀rọ̀ yìí ni. Ká ní ẹ sọ pé ẹ fún lówó ni is another ball game. Ẹ̀yin fúnra yín lẹ lanu yín lẹ sọ pé má worry mọ́ o. Owó yẹn bá ń fi ra nǹkan fáwọn ọmọ. Ẹ wá padà lọ sọ́dọ̀ TikTok àwèrè kan. Ẹ wá ń pe ọmọ lọ́mọ lólè. Ẹ dẹ̀ wá ń bẹ̀ comfortably. Ẹ dẹ̀ ń fi etí yín méjèèjì gbọ́ bó ṣe ń pè èèyàn lólè. Ẹ dẹ̀ sọ fún wọn pé ẹ pẹ́ ṣe o. Èmi ni mo ní kó fowó ra gúdígúdí o. Ó kàn dùn mí pé kó tètè deliver aṣọ ni o. Ẹ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kán borúkọ ọmọ lọ́mọ jẹ́ just like that. Wọ́n wá fẹ́ fa ṣòkòtò ọkọ yín sìn. Ẹ wá ń fò kiri ẹni kó má ṣe bẹ́ẹ̀ pé máa lọ ṣe disclaimer. Ẹ má ṣe disclaimer yẹn o. Ẹ dẹ̀ máa ṣe apology yẹn. Ẹ má ṣe disclaimer yẹn. Ẹ dẹ̀ máa ṣe apology yẹn. Ah, what nonsense. Mo ń bọ̀ ẹ dúró. Gbogbo ẹ̀ ti jápọ̀ just ẹ dúró. Mo ń bọ̀. Mo máa end kìíní mo máa pè yín padà torí pé ó ti há. Sister Jola, are you there? Mo wà ń bí. Oh yeah, please go ahead. Woman yẹn tún pa irọ́ kan. Mo kàn máa sọ̀rọ̀ ṣókí tó bá ti ń parọ́ màmá kò wọlé. Ó parọ́ wípé. Mo ń bọ̀ máa pè yín láyọ̀ kankan mà. Ó ti di mẹ́ta. Ibi ohun Fọlá tún ti ní. Mọ́mí ẹ má bínú kíní kan yẹn. Woman yẹn ò ní voice note yẹn lọ́wọ́. Sister Jola ẹjọ́ ẹ ní sùúrù. Tinúkẹ́ Ìyanu, I don't know. You said hyperbull. You don't use hyperbull in business transaction. You don't. Nobody uses hyperbull in a business transaction. Don't forget, for every business transaction, there is always offer and what? Acceptance. Goods and services. Trade by barter. Do you get my point? Exchange or in a business transaction, you don't use hyperbole. It's either you're in for it or you are out of it. You don't do shall I when it comes to business transaction. It is not free gifts. If you are doing free gifts, that is when you say you want to put in hyperbole. But you are not doing free gifts. You are doing an offer and acceptance. You're doing a trade by barter. You're doing goods and exchange. It's a business transaction. You don't do hyperbole, please. You don't. Emma, continue. All right, sis. Ṣé ìtọ́ ẹgbẹ́ Fọlá fẹ́ free base woman yẹn? Tó ẹ kó fẹ́ owó ọ̀fẹ́, kò ní send ọjà yẹn. Woman yẹn wá parapọ̀ tí gbogbo yóò pick ni pé. Ó sáré send pé ó yá máa mú owó lọ yẹn. Ó send. Ó máa pay everybody tó pè mí, ẹ má worry, I'll call you all. Ó send ẹ̀. Ó wá send ẹ̀ sí Fọlá. Ó wá block Fọlá. Ó wá present ẹ̀ síta pé Fọlá block òun nígbà tó lọ parọ́ ní àná. Ìgbà tó wá play VN ní títí Fọlá lẹ́yìn kò mọ̀ pé VN ní Fọlá yẹn ó wà níta pé mọ́mí ẹ má bínú mo dẹ̀ ti send ẹ̀. Ó wá lọ parọ́ wípé lọ́dọ̀ màmá àdúgbò wípé Fọlá frame VN yẹn ni pé kò send ẹ̀ sí òun. Gbogbo VN táwọn ń gbọ́ yìí ní tẹ́ play yẹn VN àárọ̀ àná
after tó send máa mówó yẹn lọ bá mi fún àwọn ọmọ ló wá padà lọ sí ọ̀dọ̀ blogger kò kí ṣe bí ẹni last week o Can you imagine? kò kí ṣe bí ẹni 2 weeks ago ọ̀rọ̀ àárọ̀ àná lélẹ́yìí ṣé ìgbẹ́ náà ìgbà tí mi wá gbọ́ tó fọ pé Fọlá frame ẹ̀ hàn bí mo ṣe wọlé lọ bá ní ọ̀dọ̀ màmá àlùtà náà kọ́dọ̀ jọjú sí tó wà yẹn jọ́ọ̀jà àwọn wèrè ni bàtí mo lọ bá lọ́dọ̀ blogger tó kàn mo ní madam ṣé ẹ búlọ̀kì Fọlá ìgbà yín mama sísà wájọ yìí ṣé ẹ búlọ̀kì Fọlá àbí ẹ búlọ̀kì Fọlá wọ́n ní mo búlọ̀kì ẹ̀ báwo lẹ ṣe wá fẹ́ kó dá yín náà gbàtẹ́ yìí búlọ̀kì ẹ̀ so kò mọ̀ pé gbogbo àṣírí òun yìí ó máa tún wọ́n fẹ́ máa gbọ́jú pẹ́pẹ́pẹ́pẹ́ kẹ má tún wá wò wípé tẹ bá gbọ́ vn yẹn délẹ̀ ó sọ wípé èmi ò tiẹ̀ mọ̀ wípé ẹrù yẹn máa lọ lénìí pé mo rò wípé yọ bí Monday ni. Exactly. So òun fúnra rẹ̀ gan wà ṣúọ̀ ìjọ táwọn tó fẹ́ bóun gbẹ́rù ìjọ tó fẹ́ gbẹ́rù àwọn the person bá mess up ń gbà mí wọ́n máa yẹ gbà kó dẹ̀ ọ̀dà aṣọ on the 30 ó máa tẹ̀kì òun ní ìjọba kò kí ṣe kókò sọ fún yín ìjọ tó máa tẹ̀kì òun ó dẹ̀ máa sọ ọjà wíńgbà ní is pre order ẹni kó máa mú 80,000 naira lọ́kí la máa ń fà yìí ẹ ṣé tí mi làwọn ẹlòmíì fi ń gbọ́ṣọ ìwúkọ́ mi ní mo fẹ́ di silent washer o ẹ máa tún sọ̀rọ̀ tí wọ́n ti parọ́ mi màá wá sọ. Madam Tinuke Yanu, like I said, there is nothing like hyperbole in what we're talking about. Even if Ayaba is frustrated that she didn't get her goods on time, she would never use hyperbole to say, hey, buy me for one more year, buy me for one more. They don't do that. It's like you walking into a store to buy something, right? You now request that, okay, you want a brand. They now told you, come back in 2 days. Pay, then in 2 days time, come and take your stuff. You now got there, need 2 days time to get it. It is not available. And then you have a flight to catch that evening. You cannot wait. What would you do? Won't you request for a refund? Won't you ask for your money? Because that's the next thing you should do when it comes to business transaction. Do you understand what I'm trying? The moment you now if you now say, well, don't worry, keep it. I don't even need it. It is your choice. That cannot be termed as hyperbole. No, it is your choice. You have the right to request for a refund because you didn't get your goods. But you prefer to let it go. So you cannot say it is hyperbole. No, you can't say. You can't use that here. It's not as if she was coerced. It's not as if Ayaba was forced. It's not as if it's not as if one fingering her brain, or when she died, was no. If you were to ask me, I would even say, if it is statements should be coming from somebody to like you. Should be coming from somebody to like fancy you. Òun ló máa fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ tí ò ní get nǹkan tó fẹ́ tó get at that time tó yẹ pé kò ní ìdẹ̀mọ́ tí ò béèrè tí ò fẹ́ béèrè refund tó wá ní kó fi ra nǹkan fọ́mọ. If you have said pé statement yẹn ó sọ ọ̀rọ̀ yẹn from the love aspect pé bóyá ó like Fọlá àbójẹ́ fans Fọlá mo lè accept pé yes ó máa ń rí bẹ́ẹ̀ but not hyperbole. No, I won't take that. I won't take it as an hyperbole statement. No, I won't take it. Use something else. You don't use that lórí transaction. Two things in it. You get your refund or you let it go. You get your refund or you let it go. Be transaction sharing here. To but get a good sale on time. While ask for refund. To ba wa ni ko si refund. Wa bere lohun pe kí ló lè fowó ẹ gbà. Okay, ní sùúrù. Another thing ma wow. Okay, jẹ́ ká wo new store. Ká wo ye nǹkan tó rà. Ká wo ye tó lè fi rà. Bóyá lè change sórí goods mi. Bóyá aṣọ mi àbí bàtà mi. Business transaction ṣe máa rí nìyẹn. Tó bá ti ń wá láti orí. Okay, mo fún ẹ. A jẹ́ pé ẹni tí ó wá bẹ́ẹ̀ rajà yẹn. Ẹni tó mọ̀ ẹ́, ẹni tó like ẹ. Tó fi owó yẹn lẹ̀ fún ẹ tó ní pé kó máa lọ. Iyon shy pabo. Iyon shy pabo at all. Kò shy pabo. We can't say hyperbole is exaggerated statement or claims not meant to be taken literally. No, I won't take that. Or no, I won't take that. I won't take that. She said that because nobody forced her. She said it out of her mind. And Buddha Shirini. So it is not left for me or for you to say, Eshema, Amodupe, or Emma worry ma, Emma Bashoyin, or Kefi Bankon me. Do you get? We can move on to the next voice note. Hello, Sister Fola. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má worry mọ́. Ẹ má worry mi nílé tó wọ́n gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má worry mọ́. Ṣé gbọ́? Owó yẹn bá mi fún àwọn ọmọ, mo fún wọn. Ẹ má worry mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàná, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Mi ò tẹ̀wé pọ́n máa ti, wọ́n sọ fún mi pé Monday. Ẹ má worry. Wọ́n sọ fún mi pé Monday, mi tí ẹ mọ̀ kó máa tètè wá gbẹ́rù. Wọ́n sọ fún mi pé Monday. So the reason why she terminated the contract, because she is the one to terminate the contract tó wà láàrin wa àti Fọlá. Àwọn ló terminate. Àwọn ló jẹ́ kí goods tó sanwó ẹ̀ kó tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn ló stop ẹ̀ torí pé ni ò deliver èdè wọn dẹ̀ ní sùúrù for the next day. Wọ́n dẹ̀ sọ fún pé owó ń kọ́ o fún àwọn ọmọ. Ẹni tó sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní right láti tún wá gbé ẹjọ́ lọ sí another page. Kò ní right láti gbé ẹjọ́ lọ sí another platform láti wá jẹ́ káwọn wèrè kan máa pẹni ẹlẹ́ni lólè. Nǹkan tó bí mi nínú nìyẹn pé nǹkan tó ṣẹlẹ̀ yóò ṣe ọ̀rọ̀ olè. Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣe pé bóyá èèyàn ṣe kíni, bóyá èèyàn mú èèyàn gbá èèyàn kò sí gbígbá nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹni tí ò bá tó fúnyàn lówó, òun gara pé òun máa fúnyàn lówó. If you know that 80,000 means a lot to you, madam, you will have asked for your refund.
aṣọ yìí mi ò lè lọ mọ́ o wọ́n ti kó ẹrù o báwo la ṣe fẹ́ gbowó ìpadà simple n tó yẹ ká máa gbọ́ nìyẹn báwo ni o ṣe fẹ́ gba owó mi padà o kí Fọlá wá ní ẹ lè gbà padà kí wàhálà wá dé ta ẹ wá rí tèmi náà máa jáde sọ fún Fọlá pé kí ló dé tó deliver aṣọ òun láti fún wọn lówó wọn ni àmọ́ when you yourself na you open your mouth talk say make dem take the money go use am buy snacks and the same you lẹ wá dìde again lẹ wá gbọ̀nà ọ̀dọ̀ blogger kan lọ tẹ wá ní ẹ sanwó fún Fọlá o Fọlá ò gbaṣọ fún yín ẹ dẹ sọ fún wọn pé ẹ̀yin lẹ terminate contract tẹ ẹ bá gbọ́rọ̀ ìdè kéèsì tẹ gbé dé lọ ìṣòro police station ẹ máa jẹ̀bi gidi gan ẹ máa jẹ̀bi gidigidi gan nǹkan burúkú gbà òun lẹ ṣe nǹkan burúkú ìkan dọ̀tí ẹ má bínú máa rubbish lẹ ṣe yìí ẹ kàn decide láti defame orúkọ ọmọ yẹn torí ẹ̀yin fúnra yín ojú ẹ̀ lórí gbangba ń sìn pé ẹ̀yin lẹ jẹ̀bi òun rèé ẹ ló mà. ìyàwó mi. mà. àlàáfíà lẹ wà. àlàáfíà mú wa o ṣọkọ mi ti jàmàlà tán. níbo ọkọ yín mà ti lọ bí iṣẹ́ ọmọ dídá kó má lọ bí iṣẹ́. bẹ́ẹ̀ ni mí náà ti mọ̀ bẹ́ẹ̀ mo ṣe ro àmàlà fún kó tó lọ bí iṣẹ́. àmàlàwó lẹ́rù. àmàlà àti gbẹ̀gìrì àtògùn fẹ́ yín. ọmọ mi ò fẹ́ kò fẹ́ yín. ṣé yẹ sweet àti tájọ sùn mọ́jú. kò fẹ́ yín. ó dìgbà tí bá gbé bèbí wá fún yín. màmá gbé bọ́dì lamẹ́ríkà náà lẹ́yìn fẹ́ yàn ẹ̀ ń fọmọ wọn kàn mẹ́yàn mélòó lẹ fẹ́ ẹ má ṣàjà wà láàrẹ̀ ìkọlà ń rán láti ìrántọ́ yìí. ẹyẹ má wọrí ẹ̀yin ni number 1. ìkọlà ń rán láti ìrántọ́ yìí. ṣe rí ọ̀rọ̀ tí mo dá sí ọ̀rọ̀ yìí 10-5 lórí ọmọọba Jókòó Tadé. That woman is so intelligent. Aṣọ òun yes. Kí lẹ wí? mo kí mọ́mì tó wà lórí line mo gbọ́ yẹn máa sọ̀rọ̀ yín lọ. Honestly, mọ́mì Deborah Johnson mọ́mì Bùnmi. kí ló ti ń pè? Ṣó tí Jókòó Tadé ṣe léyìí ó mú yes ni òun gangan ló yẹ kó máa pè ní adájọ́ òun gangan ló yẹ adájọ́ yẹn ló yẹ kó yẹ ló yẹ. Number 1, dispatch rider ní Nàìjíríà ní tókè bí máa ń rajà ní Nàìjíríà dáadáa mo máa ń lé wọn mú ni. Ibi tí mo bá ti rajà máa ń yẹ fún mi ní nọ́mbà wọn. Ìkan ó gbé ẹrù wálé wọ́n wá sọ fún ní gẹ̀ẹ́tì pé kó pe nọ́mbà ibi tó ń gbé ẹrù lọ káwọn èèyàn wá pàdé because security estate wa. Ok ṣe bó yẹ kó pe nọ́mbà yẹn ni kò pe nọ́mbà yẹn bó ṣe fẹ́ turn back báyìí ni gateman yẹn bá dì mú pé ó gbẹ́rù wá òun ní kò pe ẹni tó fẹ́ gbẹ́rù fún ó dé turn back ó fẹ́ máa lọ ó tì ó pe ẹni tó fẹ́ gbẹ́rù fún. That is dispatch rider for you. Fọlá ò lè control dispatch rider. Torí pé number 1 again wọn kì í gbé ẹrù kan wọ́n lè gbé tó 5 wọ́n lè lọ ọ̀nà 5 ní trip wọn ẹyọ kan. Ọlájà Ọláìdé welcome. Especially àwọn big companies yẹn Fọlá ò lè control dispatch rider although Fọlá náà ní fault about customer service. About customer service ẹ ó need àti improve ẹ but mi ò sọ pé kàn pé ló lè ó lè tó pé yẹn ó ní weight èló ní 80,000 woman kan pariwo lórí Jókòó Tadé ọmọọba ni pé ẹjọ́ torí tọ́lá ẹ ní kán fọ́ọ̀n lákàntì ẹni yòó máa transfer 80,000 yẹn kíákíá ń sìn pé èló ní 80,000 tẹwa the way tó fi portray case yẹn nígbà tí mo gbọ́ mo ní Fọlá jalè kẹ̀ olùjìbìtì kẹ̀ àlájélájé so àtìgbà yẹn mo ti wá ń wo gbogbo platform tó ti ń ṣe kìíní yẹn tẹ bá wá wò mà Ọlọ́run kó dáríjì mi má fọ̀rọ̀ ọlọ́rọ̀ tì mí sínú náà Lizzy ló wà lábẹ́ kìíní yẹn. ẹja ayọ̀ Lizzy kò bẹ̀. Ok. kò sí ìtòkùn náà ní more serious note kò sí Lizzy nínú ọ̀rọ̀ tó wà bíbá. àwọn tó ṣiṣẹ́ yẹn ẹran ẹ̀ ni wọ́n. ó lè jáwọn ayaba yẹn gọ́gọ́ fún rẹ̀ wọ́n ní kí náà ti pè Lizzy ní favourite ẹ̀. ó lè jẹ́ yẹn ló ṣe tẹ́bá ní kò sí lábẹ́ bọ̀ ó ti ṣoṣọ́ bíi 3 ń sìn lórí ọ̀rọ̀ yẹn. ó lè ṣe because ẹ má gbàgbé pé ó yẹ ẹ gbókùsẹ́ rí ọ̀rọ̀ this is not bá mi fẹ́ sọ ẹ mọ̀ pé mi nǹkan tó bá rí bẹ́ẹ̀ máa sọ nǹkan tí ò bá rí bẹ́ẹ̀ I'll say do you understand now Lizzy lè ṣe show because time ẹ̀ tó fẹ́ hit back. Check understand. So just like so this is the time to eat back because she heard something about any to muas enemy. Check understand. So she wants to make fun. It is that she wants to make fun of it. She wants to escalate it. Because now exactly. So go mean anyway anyhow ẹ bá Fọlá sọ̀rọ̀ customer service ibi tí rajà lẹ́ẹ̀mẹ́ta lọ́wọ́ ẹ̀ o mi dẹ̀ rí fault ẹ̀ irọ́ ò dáa. Kọ́lọ́n kó dáríjì mi ní parọ́ tó bá ṣe fún mi màá sọ lórí platform mi ṣe mọ̀ pé ọmọ wa ní Fọlá tá a bá bá wí ìfẹ́ la ní sí pé kó má bàa jẹ sọ́fìn ayé tá a bá bá wí a bá wí pẹ̀lú ìfẹ́ ni kì í ṣe pé a bá wí pẹ̀lú hatred àbẹ́yẹ afẹ́kọ́jà ẹ̀ bàjẹ́ àbí àfẹ́ kí in fact àwọn ọ̀rẹ́ mi tó wà níbi gan máa ń sẹ́ndì gbogbo nǹkan tó bá display máa ń sẹ́ndì sí wọn tó máa ń bára kò dẹ̀ tí ì sẹ́ni tó padà wàá bá mi tó fẹ́ lòun àbólú ní jìbìtì mo ti rajà lẹ́ẹ̀mẹ́ta lọ́wọ́ ẹ̀ mi in fact mi ti rántí pé mo rà á mọ́ mo kàn gbọ́ mẹ́sẹ̀gì ni your order has been delivered ma can you confirm mo á wò pé order wo bá dẹ̀ lọ bèrè mo bá pe ọmọ tó wà nílé ṣọ́gbẹ́rù wa ó ní àwọn ti gbẹ́rù wa àwọn ti gbé consent wa o ibo lẹ fẹ́ wọlé ìsímọ́ ìmú ní ara náà ni máa wọ̀ sí kò kàn ẹ́ ṣàgbé wọlé so tó bá rajà voice note tí obìnrin yẹn méjèèjì tèmi gbọ́ èmi ò rí ibi tí Fọlá ti jalè the customer service might be poor let's not
side that. Okay. Ó dàbí pé ó fẹ́ poor díẹ̀. Fọlá needs to improve our customer service lẹ́gbẹ̀ẹ́ kan. Bóyá ó bọ́ síbẹ̀ ni o. Ní ti tèmi, èmi ò ní problem pẹ̀lú customer service. Okay. But if anybody will complain about our customer service, we need to look into that. Okay. But ṣé wàá láwọn tó ń pariwo pé ó jalè. Ṣé rí gbogbo ohun tí ẹ̀dá bá mọ̀ ṣe kó ṣe dáadáa? Torí kò sí kankan tó gbé. In the whole scenario, èmi ò rí ibi tí Fọlá ti jalè. Mi ò rí ibi tó ti jalè. Mi ò rí ibi tó ti fẹ́ lùyàn ní jìbìtì 80,000 naira ẹ gbà mí. Ẹni tó ṣí ṣọ́ọ̀bù sílẹ̀, á wá ní jìbìtì, ẹni tó mọ̀ pé òun lórúkọ lórí Facebook tó ń jẹ́ pé tó bá ti dárúkọ báyìí, àwọ̀rò ni. Á wá ní jìbìtì 80,000. Ìwọ́dẹ̀ ló tún ní kó fowó lẹ̀. Meanwhile ẹrù yẹn ti padà gbá. Rí sí ẹlẹ́nu bíi church àgùdà. Ó ń sọ̀rọ̀ lẹ́ni. Woman yẹn wà lórí platform. She was there. Nǹkan tó bí mi inú bẹ́ẹ̀ nìyẹn. She was freaking on that platform. And she was listening to everything. And she couldn't tell them pé mo sọ nǹkan báyìí. Pé ẹgbẹ́ tẹ̀sí yẹn lẹ̀. Àti settle ẹjọ́. No, because they had the settlement, ma. She was on that platform, and she was the one who ordered that the transaction should be what cancelled, and the money should be what should be used as goody. Yes. Kò wá lè sọ̀rọ̀ lórí platform yẹn pé ẹ wá o, kéèsì yóò rí bẹ́ẹ̀ mọ́ o, ẹ jẹ́ àgbàgbé ẹ o. Kó dẹ̀ sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ kó pè wọlé kó sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ pé mo ti ráṣọ gbà o, èmi ìfẹ́ àti tó ráṣọ gbà o, mo ti ní kó máa mówó lọ o. You can't say that. Ibi tẹ́mi ti sọ pé stage kìíní nìyẹn tí mo fi dárúkọ aláǹgbá orí èṣù. Because ọ̀rẹ́ ni gbogbo wọn àtàdájọ́ akẹ́ àti ẹlẹ́nu gbàwùrà. Ego tamọ́ bọ́ọ̀sì tó ọ̀dà ẹrù. Ìkọ̀kan náà ni gbogbo wọn. Ìwọ tó ń jẹ́ Tinúkẹ́ kìíní kan ní orí platform yìí. No. Like I said, everybody can express themselves. You know me. It's a liberal platform. Expression ti fẹ́ máa mú. No, everyone understand. I'm still going to get to what she said, but that's our own point of view, right? That's our opinion. Order there were delayed. Okay, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Mo order ẹrù kan láti Temu láti August up till now. Awaiting custom ni. Ṣé gbọ́dọ̀ mi ṣé mo wá lè gbé Temu lọ sórí Facebook ní sí pé kó máa bá mi bú wọn pé mo rajà lọ́wọ́ wọn mi ti gbà. Wọ́n fún mi ní tracking kìíní. Mo dẹ̀ ń rí wọ́n ní awaiting custom clearance láti September up till now. Kò tí awaiting custom clearance wọ́n ti clear. Wọ́n ní ẹ tí mi bá the only thing tó ń sọ wọ́n ní if by 1st December tí mi bá rẹ́rù yẹn gbà àwọn á refund 100%. Which anybody can do. Tó bá rẹ́rù yẹn gbà àwọn á refund owó ẹ̀. Kó má rẹ́rù yẹn gbà mo jẹ́rìí Fọlá á refund 80,000 yẹn. Kí ló ń pè lólè fún ìyẹn ló bí èmi. Nǹkan tó bí èmi gan nú nìyẹn. Kí lẹ ń pè lólè fún? Ó lè fún kí ni? Kí ló jí ní gbégbá? Ṣẹ́wárí o, ẹyẹ tẹ̀mí sàn kọ̀ọ̀kan ẹ̀kan ní kí n má sọ̀rọ̀ ni mo máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ń pe ọmọ yẹn lólè bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fọ́mọ yín. Bẹ́ẹ̀ náà lẹ ṣe ń pe Fọlá. Ọ̀la ìpínlẹ̀ Abiyamọ. Wọ́n á kígbe olè mọ́mọ yín. Wọ́n á parọ́ mọ́mọ yín. Ntọ́mọ yín ò ṣe ẹrù tọ́mọ yín ò lè rù. Aráyé á dì kí ló dé? Ẹ fọmọ yìí sílẹ̀ náà látọdún 5. Látọdún 5. Tí kì í bá ṣe pọ́mọ yẹn gan ní àwọn strong tower tó support ẹ̀, ó ti lè gbógun jẹ. Àwọn ti pọ̀ jù lórí ọmọ yìí. Kí ló dé kí ló ṣẹlẹ̀? Lórí 80,000. Èmi gan ọmọ rẹ́dì tó bá fẹ́ gba 80,000 ẹ fún mi lákàntì ẹ̀ máa sọ̀jà láyé 80,000 fún ẹ. Kíákíá ń sìn. Ṣé máa pọ́mọ lọ́mọ lólè? Inú mi dẹ̀ dùn pé ara àwọn tó pè lólè lánàá ẹlòmíì ti ń tọrọ àforíjì lẹ́nìí. Wow. Wọ́n ti ń tọrọ àforíjì, wọ́n ti ń ṣe Astagafuru láì kí gbogbo yín lọ gbé tẹ̀síbá yín kẹ́ ṣe Astagafuru láì 1001. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọjú rí sí àbí kílẹ̀ porúkọ yín. Nonsense lẹ́ṣẹ̀ yẹn máa ń rubbish ni ṣó tẹ́ ṣe yẹn. Wọ́n dẹ̀ tún bá wọn sọ́lé ní wọ́n tún jáde wọ́n tún ṣépè lórí irọ́. Ẹ pariwo pé wọ́n jalè kí ló jí. Ẹni tó wá sílùú òyìnbó tí ò ráyé gbé tó jẹ́ pé orí TikTok ló ti lọ ń gbowó tó ń ná. Òṣìrata máa ràyọ̀ olórí burúkú. Gbogbo ayé ń ṣoríire nílùú òyìnbó. Òun jókòó sórí TikTok. Ó bá yé aláyé jẹ́, ó lóun ṣe ìdájọ́, ó dẹ̀ bímọ kalẹ̀. Gbogbo ìdájọ́ tó ṣe lórí Fọlá yẹn lágbára Ọlọ́run. Rí sí àbí kí náà porúkọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà máa forí gbé. O lè tó pé yẹn ló dùn mí. Ṣé customer service ẹ̀ náà èmi gan support pé kó lọ work on it. Kó máa make sure pé ọjà tán bá ọ̀dà lọ́dọ̀ òun trace ẹ̀ tó fi máa dọ́dọ̀ ẹni tó rajà yẹn. Kó lọ improve customer service lẹ́dọ̀ mi fi lose customer, and when you lose one customer you lose all ni. No problem. O lè tán pé yẹn nìkan ló dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yìí. O lè yẹn ló dùn mí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe pé ló lè yan ọmọ tí yín náà máa jalè. Agbára Ọlọ́run. Ó dàbọ̀ ìyàwó mi. Ẹ ṣe gọ́bà, mò ń bọ̀ lé lálẹ́ yìí. Ẹ̀wọ̀ ẹ̀jọ̀ torí Ọlọ́run, Deborah Dawson àti Tadiola. Èwo lápá bò. Ẹ̀wọ̀ fi mi lẹ̀. Ẹ tún jẹ́ ìgbàgbé kan tí mo fẹ́ sọ sí. United Nations. Madam Tinúkẹ́ Ìyanu, what did you say? I saw your stuff. See, I understand your point of view, yeah? I understand your opinion.
Okay. Yes, you said a woman brought a product and she was keen to use. Okay. She requested someone to pick it up. Fola didn't release the goods, which is the normal routine. It's the normal routine. Timba Raoja. Timba ni kon fún ẹlòmíì. Ẹlòmíì. That's custom. That's company's policy. Kó ṣe ogbeyan ló máa ń release your ọjà fún third party. Kó ṣe ogbeyan. Ó máa sọ fún ẹ pé wọ́n tó wá ṣe transaction náà ni kó confess. Ìwọ náà ni wọ́n máa fún ní ọjà. Or kí wọ́n pè kó confirm. Ní pé okay o, number bye. Òun ni kẹ́ get in touch o. Can't get the confirmation from you. Torí ìjọ tí aṣọ bá máa sọnù. Do you understand? Now, the woman called and agreed for the goods to be delivered at an agreed date. Yes, okay. Fola failed to meet the agreement. Yes, we said that. The cargo left Nigeria without the goods, of which the woman also gave Fola a date for Mawako. But unfortunately, Mawako earlier than the date to Fola. Okay? The woman called to politely express her frustration. Yes, we saw that. Look at how many times she kept mentioning Emma worry. Yes, we heard that. Her tone then changed and asked her to get her kids the money. Exactly. That is my own bone of contention. She called. Yeah, okay. Let me go by your words, Tinuke. She was frustrated, she was angry, she was disappointed. Yes, of course, because she had an agreement with Fola to deliver this clothes on so dates. Accepted, yes. Fola just be on that part. Kilo de deliver until she comes back to tell you the reason to she deliver Lily. Accepted, she was disappointed, just like you said, Tinuke. Her tone then changed and asked her to give the kids the money. Why can't she request for a refund? I want you to think in that aspect as well. Instead of asking her to give her kids the money, why can't she ask for a refund? What stops her from asking for a refund? Why can't she say, okay, oh, man, worry more, me tell me however, báwo ni mo ṣe máa gbowó mi padà nígbà tó dẹ̀ jẹ́ pé mi ò rí aṣọ mi gbà. Look at what I said there. Okay. Why tí ayaba ò ṣe sọ bẹ́ẹ̀? Why did she say fún owó yẹn fún àwọn ọmọ yẹn? Both of us, me and you now, Tinuke, we have agreed that she's frustrated. We have agreed that she's disappointed. We have agreed that she felt bad. She couldn't use it. Accepted, like you said. Now, we are based on Owoto Formo. Why did she request the money be given to the kids? Why can't she ask for her money to be transferred back? Ask yourself. Now, the same person who we both agree that she's frustrated and disappointed, who said out of frustration and disappointment that, okay, the same person who was frustrated and disappointed went ahead to another platform after some months to declare that that is what I am expressing. That is what I am pointing out here. Now, do you understand my own point of view now? I have agreed with you that she was frustrated, she was disappointed. I have agreed with you that she was shocked. She was use any adjective to qualify her. She was not happy, but she out of the fact that she wasn't happy, she said, she could have said, and she doesn't have the right to go to another platform after a while. When she was the one, out of frustration, like you said, out of disappointment, like you said, out of that she wasn't happy, like you said, she was the one who cancelled the contract. Because the fact that Fola will deliver lojo yẹn kò mí pé kó lè deliver lojo kejì. Torí pé wọ́n tètè wá gbé ẹrù tó rò pé máa gbé níjọ́ Monday ló ṣe cancel contract. I hope you understand what I'm trying to say now. This is not fracas. But now, at least I've been able to explain according to how you want me to put it. And I'm still telling you, point it me go. Point it me go. The best thing she should have said was to refund the money. Not logo. The same you now went to another platform. Or one be a jockey. Kilo cancel contract. Kilo sọ pé kon form logo fún. Kílé tó gbowó. Kílé tó béèrè refund. Tó bá jẹ́ refund ló fẹ́ gbà tí Fola ò fún. Mi go jáde ma sọ pé Fola kílé tó fẹ́ lẹ́ni lówó. Ìwọ ló sọ pé kó fún ọmọ kó fi rajà. God bless you. I was about calling you. Hello? Hello, Sister Daddy. You're on speaker. I'm going to. Yes. Okay. Please go ahead. I'm going to. Yes, ma'am. Yes. I'm going to contribute to your. Yeah. Ọlọ́run má jẹ́ kí èèyàn rí nǹkan tó mọ̀ bẹ̀rẹ̀ lórúkọ jẹ́. Àmì o. Kí ni ìjọ mo mọ̀ pé ẹ fẹ́ gbọ́ pé bóyá planned work ni or whatever, but it looks like a planned kíní ni kò tó ṣẹlẹ̀ yìí. Because ṣẹ́rí woman yẹn nígbà tó sọ fún Fọlá wípé kó fún àwọn ọmọ yẹn lówó yẹn. Ẹ wo tone of voice tó fi sọ̀rọ̀. Kò sọ bí ẹni pé inú bí òun. Number one, lóòótọ́ Fọlá náà ní ó ní ẹ̀bí tiẹ̀ o. Bẹ́ẹ̀ni ṣe rí sí o, ó ní ẹ̀bí tiẹ̀. Because àmọ́ bí customer yẹn ṣe wọ́n náà àmọ́ bí customer yẹn àmọ́ bóyá first time máa kan lọ́wọ́ ẹ̀rí. Ó dẹ̀ mọ rules nǹkan tó wà nílẹ̀ fún lórí Facebook lórí social media in general ó mọ position ẹ̀ ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí ẹ ó mọ oróyìn tó jẹ́ lórí social media. So ẹni tó fún ẹ nírú owó yẹn ó yẹ kó sọ pé wípé òkè ó pé tí kò ń ṣe pé bóyá ara àwọn fans yẹn tó yẹ kó close mú ẹ tí ò bá relationship ó yẹ kó sọ fún wípé òkè o owó yìí pọ̀ o wọ́n mi owó yìí pọ̀ o tàbí ẹ fi mú nǹkan míì tó bá wá insist because come and learn because of nǹkan tó wà nílẹ̀ fún Fọlá ó yẹ kó máa think out of the box in dealing with customers. Mo mọ̀ wípé lóòótọ́ ó lè busy kó jẹ́ pé ọmọlẹ́wọ̀n bó ṣe máa gba ọjà bó ṣe máa kó ọjà gbogbo ẹni ló máa rò but at the same time because of nǹkan tó wà nílẹ̀ fún lórí social media yìí ó yẹ kó máa wà extra careful pẹ̀lú àwọn èèyàn ó yẹ kó máa think ahead
of every situation. She need to smarten up. She need to smarten up with these people. Tí kò fẹ́ kọ́ bá wọn lórúkọ jẹ́ ju báyìí lọ. Because wọ́n tún ṣì máa wá. Kò dẹ̀ tó tí wọ́n kọ́kọ́ jà kúnlẹ̀ wọn fàjà wọ́n máa ta jà ẹ̀. Wọ́n lè lé wọlé bó ṣe wà yẹn. Wọ́n máa kọ̀ntínú àti máa ta jà ẹ̀. Ó dẹ̀ máa boom ní lágbára Ọlọ́run. Wọ́n ní mú wálẹ̀ lágbára Èdùmàrè. Because tó bá tó fún wọn yẹn wípé owó yìí because òun náà record the conversation yẹn. Pé owó yìí máa pọ̀ owó yìí pọ̀ wọ́n mi ẹjọ́ máa àbẹ́ ti mú nǹkan míì. Kọ́ náà jù síbẹ̀. Ó dà pé mo ní voice note kan. Mo ní voice note kan náà tí mo máa play ẹ̀. Ó yá sọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Okay. Ṣé mo pé abẹ́ ti mú nǹkan míì ni? Pẹ́pẹ́ ẹ̀fẹ́ refund. Ẹ má lè fẹ́ refund máa fún refund yẹn má bínú fault mi ni. That is part of customer service. Because wọ́n yẹn bó ṣe sọ̀rọ̀ yẹn kò sọ bí ẹni pé inú bí òun. And tone of voice didn't say wípé inú bí. Ó sọ bí ẹni pé òun fún tọkàntọkàn bí ẹni pé wò ṣàfihàn yẹn fáwọn ọmọ jàre ó wà okay má worry. That was how she sounded nínú nǹkan tó sọ yẹn. Exactly. Tó wà lọ sọ lẹ́yìn wípé o lè lọ́mọlọ́mọ. Nígbà tí bá rí lẹ́sìn bẹ́ẹ̀ yẹn ṣé mo tó wà lọ sọ tó wà lọ pé àwọn èèyàn bloggers wípé Fọlá gbọ́ ọjà ìlólè. It's very wrong. Very wrong. It's very very wrong. It's very very wrong. Ó kò fẹ́ tálẹ̀ sí méjì ọmọ yẹn ni. Ó kò fẹ́ ba ayé ọ̀tá ọmọ yẹn jẹ́ lórí Facebook ni. And you can tell pé ẹ fẹ́ gbọ́ ilé ìpè bẹ̀rẹ̀ ló ti wá. You can tell pé kíní yìí ní link mọ́ ibẹ̀ yẹn bí tá à ń sọ yìí. Pé ẹ fẹ́ gbọ́. Honestly tẹ́ bá wo ọ̀rọ̀ yìí deep down. Ó ní link àmà link ẹ̀ mọ́ under G-work ni. Ó rán wọn wá sí ọmọ fún ọmọ yẹn ni. Because ó fẹ́ retaliate. Because ó fẹ́ gbé ọ̀rọ̀ lè yẹ kó lórí ara ẹ̀. Ó fẹ́ gbé kíní ìfọ́kọ̀sọ lè yẹ kó lórí ara ẹ̀ which is impossible. Ó lè pọ́n tẹ̀lé láàrin ọjà ó yàtọ̀ sí wípé èèyàn bá yàrá jà ó sẹ́ni owó ṣe ń fẹ́ ra nǹkan. Transaction lélẹ̀ mo fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹni. Delivery and delivery ló dáwà láṣìlẹ̀. Bóyá kẹfà láwọn the product yẹn who knows. Because nígbà míì náà kíní yẹn wọn ní lọ́wọ́ but wọn ò ní sọ fún wọn táwọn ò ní nígbà míì náà. It could be the case again. Tẹ́gbẹ́ ìjà yẹn ò tí ì dé tẹ́gbẹ́ wọn expect ẹ̀. But wọn ní fẹ́ lose owó yẹn náà ṣe mọ̀ pé business náà fún ojú ra wọn náà ni. So wọ́n tún fẹ́ gbà fífi rajà míì bó ṣe máa ń ṣe nìyẹn. So wọ́n tẹ̀lé fún wọn pé ok o ọjà yẹn ò tí ì dé mi sí ní ilé ọ̀ṣẹ́ máa ní sùúrù o. Tó bá dẹ̀ wọ̀ fẹ́ nìyẹn tó fẹ́ pọ́ọ̀kì wọn ní sùúrù tó bá dẹ̀ wọ̀ fún wọn sọ fún ẹ pọ́ọ̀kì òun ò fẹ́ ẹ má wọrí màá gbà gbà mí tàbá tẹ nígbà mi. Kò jù bẹ́ẹ̀ lọ she needs to be very careful. She needs to be very very careful. Kí Ọlọ́run kó máa bá wa ṣọ́ ọmọ yẹn ní o. Lọ́wọ́ tó ń ṣọ́ni tá a ṣọ́ Ọlọ́run máa ṣọ́ gbogbo wa o. Ẹ ṣe ẹ̀kọ́ ètò. Thank you so much. That's just my take. Ẹ ṣé gan. Thank you for your contribution ma. Okay, so let's continue. Tá tètè ṣe pápápá. Mo rò pé gbogbo nta tí ń sọ látàárọ̀ ó ṣàyè wa. Tó ti yẹn àti fìdí ẹ̀ múlẹ̀ pé there was a transaction. Wọ́n sanwó fún Fọlá lóòótọ́. There was an agreement pé send díẹ̀ lọ́jọ́ báyìí. Fine, Fọlá ò send aṣọ lọ́jọ́ yẹn which is a good for our own part, right? Àwọn náà tó dẹ̀ expect aṣọ wọ́n base lórí ẹrù tó fẹ́ gbé lọ. Ẹrù tó rò kó máa lọ ní Monday, ẹrù tètè lọ before then. Wọ́n kọ àwọn fúnra wọn lọ́pẹ̀ tí wọ́n terminate transaction. Kò ṣe pé Fọlá ló sọ pé mi ò lè deliver aṣọ. Nǹkan tí mo fẹ́ point out number 1 bẹ́ẹ̀ nìyẹn. Number 2, tún wá béèrè refund, Madam Ayaba. Ẹ̀yin lẹ tún sọ pé kó fi owó kó fi ra gúdígúdí fọ́mọ. Ẹ̀yin yìí kan náà lẹ wá gbé ẹjọ́, lẹ wá gbé lọ sí blogger, lẹ wá ń pè lólè. Kí ló dé tẹ́ sọ fún blogger yín ní pé mo máa sọ fún pé kó fowó yẹn ra nǹkan fáwọn ọmọ. Ìkà ló máa ń ṣe bẹ́yìn. Ẹ ló mà, ẹ ti wà lórí speaker. Mo fẹ́ kẹ́ gbé mi sí speaker. Mo kí gbogbo léun ṣàlàáfíà ni. Àlàáfíà o. Ó lè PS, how are you? Torí pé Ewé nation. Sórí bẹ̀rẹ̀ látẹ̀ kan. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí. Gbogbo mọ́ ṣe ń pe ìyàrá mi ẹ̀ ń bọ̀ lé lálẹ́ gbogbo mú gbọ́ gbogbo ẹ̀. Ọkọ mi ẹ máa fi yẹn lẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé mi àti Kẹ́ni rọbọ. Abẹ́fẹ́ kí n ju fóònù. Ṣé ẹ rí irun mú tọkọ mi fi ṣe fẹ́ǹsì ètè ni? Ṣó ti send latest picture sí yín? Ó dá mi lọ́rùn. Ṣé eré ẹ̀yìn? Ọlọ́run aṣẹ́wó ni aṣẹ́wó. Irun mú yẹn. Ọlọ́run. Ìyá ọkọ tẹ́ ní lórí bíbá ó lé ní 20. Aṣẹ́wó ni. Akẹ́ni bọ̀bọ̀ fine. Irun mú yẹn máa ń dá mi lọ́rùn. Mo fẹ́ dá sí tòní mo fẹ́ jáde bọ̀ gbà tí mo ti rí pé ẹ ti jáde mo wá ní pé at least cost kan náà ni. A máa tó wọlé padà. No mo lè padà ṣe mo kàn lè máa ṣe ẹgbọ́dọ̀ my license. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí mọ́mí kọ́là tó sọ̀rọ̀ tó ń sìn àwọn ọgbọ́n ni ló jẹ́ kí n tiẹ̀ wá wà first láti pè mo kàn wá ń bẹ̀ náà ni mo kàn ń comment lẹ́ẹ̀kọ̀kan but mọ́mí kọ́là yẹn Ọlọ́run ọba ń gbọ́. In fact, nǹkan tó ṣẹlẹ̀ gangan. Mo kọ́ síbẹ̀ mo ní God bless this mommy Kola. God bless her. In fact, ṣẹ́ni téèyàn bá wọ́n ní ojúlàgbà máa ń yá àgbà òkè yánu téèyàn bá jókòó tó wò dáadáa. Ẹ mọ̀ pé àwọn bèbí yìí ó ṣàfẹ́ change narrative olè dúnmọ̀ta yẹn. Ó ṣàfẹ́ change ẹ̀ sórí ó fẹ́ gbé kúrò lórí ara ẹ̀ by fire by force. Ìdí tí mo tún fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá lọ wo alágbàsọ ẹ̀. Ògbìfọ̀ ẹ̀ oníkọ́ pé oníkọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ oníkọ́ làkúrègbè oníkọ́ orúkọ ẹ̀ aṣẹ́wó Libya. Kí ló lè tó yẹ mọ̀ pá kì í ṣe name calling lórí platform wa fa o. Oníkọ́ làkúrègbè. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mọ́ mi gbé bọ́dì. Bẹ́ẹ̀ni kì í ṣe name calling. Ó ti jẹ́ ká mọ̀ pé no more olè jùmọ̀ta but now
Only social media. Only that's all. That's all right. So we are getting there. So back in Shebe, why you running? What about trace? What about trace there? I'm up here. Only because I don't understand. Only 80,000. Or what you do 40 pounds? Oh, they was stopping you. So from over. Go physically. Yeah, káwọn ọmọ máa káwọn ọmọ kan fi ilẹ̀ káwọn ọmọ kó fi ra nǹkan fáwọn ọmọ pé kó má wọrí. Ó ṣẹ̀ṣẹ̀ wá gbéra. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ sọ́dọ̀ tánijọ́ Judy orí TikTok yẹn náà. Ṣé mo pé mi ò tí ì monitor wọn ní George Risi. Tágbó làwọn ti wá. Kí lorúkọ tí wọ́n nílé aláró tán joyè George sórí ibi kan wá ń dájọ́ òṣì. Tẹ́ bá ní ṣe pé ọmọ yẹn ló lè. Ó máa orí mi làgò ni pé irú nonsense wo leléyìí. No, what calling her Ole is just out of it. It is off limits. It is nonsense. To make sense, Rara. Ole in what sense? Ṣé wọ́n rọjà alábòsí ayé àtọ̀run ni ayaba yẹn. Alábòsí ayé àtọ̀run ó ní ayaba yẹn. Alábòsí ni wọ́n. Bí mo ṣe bí o láìkí máa ṣe kí alábòsí wọn. Ìgbà tí ìwọ ti sọ pé kó fowó yẹn sílẹ̀, ìgbà tí ìwọ wá tí wá sọ pé fún yàn kan, ìyẹn wá sọ pé báwo ló ṣe máa fowó yẹn sílẹ̀, ìgbà tó pé báwo ló ṣe máa fowó yẹn sílẹ̀, wípé kò yẹ kó fowó yẹn sílẹ̀ náà, wípé ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo ní orí wọn. Àwọn ẹjọ́ torí Ọlọ́run bó ṣe bí nílùú òyìnbó báwo lè ṣe kí n bísí ní London bẹ́ẹ̀ yẹn ni. Because I don't understand. Tó fi ráyè ẹjọ́ òṣì, ẹjọ́ ìranu, ẹjọ́ àbòsí, ẹjọ́ orí burúkú, òṣì lórí TikTok. Ó ti sọ̀rọ̀ láàrin wa kí ló tún wá gbé ẹ owó tó ti ní kan fi sílẹ̀ tó ti ní kẹ́ni yẹn fi ra nǹkan fọ́mọ ó ṣẹ̀ṣẹ̀ tún wá gbé ó ṣẹ̀ṣẹ̀ lọ sọ fọ́rẹ́ ẹ̀ kan ọ̀rẹ́ yẹn wá sọ pé kò yẹ kó fi sílẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé ọ̀rọ̀ yẹn ẹ wá gbé lọ sí blọ́gà ẹ wá lọ gbé lọ sí blọ́gà. Madam Ayaba ẹ ṣe dáadáa o ẹ ṣe dáadáa rárá. Ó yẹ kí èèyàn fojú ẹ̀ gbolẹ̀ gidi gan ni Ọlọ́run bá ń gbọ́ nonsense nìyẹn náà. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ fún blọ́gà wọ́n wá dẹ̀ ń pe ọmọ ó dẹ̀ ń pe ẹni yẹn lólè lójú ẹ̀ ó dẹ̀ kọ́ta kì í ṣọlẹ̀ o transaction ni o báyìí ló ṣe rí o ó dẹ̀ wá jókòó síbẹ̀ wọ́n wá ní wọ́n máa drag family ẹ̀ wípé wọ́n máa gbé ọkọ ìjáde ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń sá káàkiri. Ó jọlá àti jókòó dáadé tó dá sí because I was so angry like what the hell. Ọlọ́run mo ní kó máa ń kó fọ́tò ẹ̀ kó máa ń kó fọ́tò àwọn ẹ̀kọ́ rẹ̀ ni wọ́n fẹ́ kó fọ́tò ẹ̀ fún mi irú nonsense wo nìyẹn ká bójú wèrè jẹ́ irú nonsense wo nìyẹn ṣé o rò pé èèyàn kan lè jókòó sórí ibi kan kó kọ̀ rò pé òun kàn máa dájọ́ òṣì ẹjọ́ aké wọ́n gbé ẹjọ́ wá fún ẹ o gbọ́rọ̀ lẹ́nu ẹnì kíní ok ṣé bọ́rọ̀ ṣe rí nìyẹn ok máa get in touch pẹ̀lú Fọfọ́lá báyìí o wọ́n ti gbẹ́jọ́ ẹ wá síbí o yàtọ̀ get in touch o báyìí o ó dẹ̀ mú àwọn èèyàn tó so mọ́ Fọlá ó mú àwọn èèyàn tó so mọ́ ànígbà tó mọ̀ pé o tó yà wọ́n ṣe kí ló ń pa lákàrà fún ìgbà tó mọ̀ pé o ní owó o lè fún yàn lówó yẹn kí ló sọ pé kọ́ máa mú 80,000 lọ fún owó tí £40 o fún yàn ní £40 o tún wà lọ́rùn ọjọ́ òṣì káàkiri àdúgbò. O tún rojọ́ wèrè. Ẹ ti mọ orú ẹjọ́ òṣì tí irú àwọn yẹn máa rò káàkiri àdúgbò ó yẹ kọ́kọ́ ẹ̀gbọ́n kó dẹrù ẹ síta ni pálábòsí obìnrin ni. Ó yẹ kọ́kọ́ yẹn gan sáré pé ìyàwó wò nílé. Ó ti fún yàn ní ipò ti sọ pé òkè kó ní ẹgẹ́ ni ẹ gbàgbé ó ṣẹ̀ṣẹ̀ tó wá gbéra òun lọ sọ fún ọ̀rẹ́ kan ọ̀rẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀ wá sọ fún ẹ pé kí wọ́n máa jẹ báwo lẹ ṣe máa fowó yẹn sílẹ̀ from there ibẹ̀ lọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ ẹ wá lọ gbé fún jọ́ọ̀jì wèrè kan. Nonsense ni gbogbo in fact Call from 491. káyọ̀ jáde láàárọ̀ yẹn ni òun gbọ́ngàn mo wà ń bíṣẹ́ ni mo fi kinní sétí ni mo gbọ́. Thank you so much. All right jàre ẹ máa bẹ́ tó lọ. God bless you. It's wrong now. Mo ń bọ̀ o ẹ jẹ́ kí n wo. Ẹ má ṣe ojú ọkọ ẹ o. Okay, méjì yẹn nìyẹn cause ó ní voice note kan níbi tí Fọlá ti reply padà tí Fọlá ti reply pé kí la dẹ̀ wá fẹ́ ṣe báyìí mo dẹ̀ ti send aṣọ yẹn o lẹ́yìn ìgbà tí ìyá yìí drop pé kó má send aṣọ mọ́ orí yìí gẹ́ lọ sórí kíní Sajukotade ọwọ́ ìkíní fóònù Sajukotade náà ti play ẹ̀ Fọlá send message sí wọn pé kí la dẹ̀ máa wá ṣe báyìí torí pé èmi dẹ̀ ti send dispatch rider ti send aṣọ o ṣóyè yín cause I don't understand why tó ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn hello ma. Yes ma'am. Yes, ma'am. How are you, ma'am? Yeah. I'm very well. Call from. Thank you. Yes, yeah. I know as much as possible you are trying and not want to assume this is more than what you think it is. Yeah. But truth be told, from everything everybody sees so. I will call you. back. And then even the party, the complainant herself, the way she narrated it, you will see that there was no pure and honest intention from the beginning. Some of the ways of what the party herself, because even Fola has not come out to even say anything. Exactly. What she has said, what she wrote to more let's say, right? Me, I will say that. Possible not because you like Fola. Ó kàn jẹ́ pé ó rí nǹkan tó like lọ́dọ̀ Fọlá ni kò kí ń ṣe èèyàn tó like Fọlá because tí mo bá like and I'm transacting business with you even anything yóò mọ̀ rí you will always give them that benefit of the doubt because
this is a business transaction. Even about rank on online, go. Except maybe when you do Prime, that you know you have time delivery. You know that delivery can always fail. Exactly. I did logistics for almost 10 years, moving goods across the world. We know that you can plan. Try to do even when we charter plane, a whole plane, to deliver goods. And then at the last minute, things will happen. Kamache saw our delivery dispatch rider. Does Nigeria look like a same place that you can say, oh, more plan income, let's deliver and colony, and you know, all things being equal, that thing will be delivered. A lot can happen. And these dispatch riders, so assuming that no transaction even went, Fola didn't even fail, and then she didn't even change the date from Friday, the Monday that she was thinking that they would pick the stuff, talk about being Friday. She did the same thing, don't feel pé ó ṣẹlẹ̀ pẹ̀lú delivery. Fola, no ṣẹlẹ̀ pẹ̀lú delivery, don't go Monday. Friday. That is logistics for you. That is logistics for you. That's why when we talk to clients, we would always say within 2 to 5 days. Because 2 days, only get 3 days, only get 4 days, only get 5 days. So if your own planned pickup, schedule for whatever to be taken was Monday and they change it to Friday, deliver on Thursday, delivering on Friday. Not to make excuse for her. Not to make excuse for her, because I've had my own share of issue when we need delivery. Okay, we've dispatched your goods, so click on, it will get to you today. And then the delivery rider, she will to ask sneaky day. We picked up your goods and we will deliver it today. 2-3 hours later, I want to pay. I mean, you have to be 10 o'clock, and I'll be like, okay, you're already on the island. No, come to one VI. Madam, okay, I'll carry another 3-4 hours. What baby? It's 11 o'clock. No bedroom. But to be 8-9 minutes. If I don't see the but when you go ni gate estate. No bike only issue. In all of this, the only time that you can say they have a bit of control is if they are using their own logistics. You know, at some point when the delivery became a nightmare, some of them actually bought Okada. Yes. To be doing their own thing. But not everybody will be able to do that, because if you buy Okada, no, I want you know this my employee. I can delivery to my body, to my you know, so all sorts happen. But from what this woman said, all right, because only got to like a lot of land, she probably not have bought it from Fola. And then okay, you now bought it. You guys were communicating, right? Yeah. On Monday. 1 hour earlier. For whatever reason, Fola's delivery was also lagging. But you guys were talking. It's not like they ignored you. Whoa. They didn't ignore you. You were communicating. So you were getting updates, and you knew that this thing was being delayed. And then you called to say that, I want to say that they don't want to earlier, even though Fola was supposed to have delivered on Thursday. Yeah. But you are aware that that thing wasn't going to meet that time frame. And then you said she should keep the money. Whoa. There was nothing like parabolic in that statement. Nothing, absolutely nothing whatsoever. But like other people said before, and the fact that that transaction even went that way, I would not even have accepted that offer. On the playing ground. And this will open our mind to the fact that she is a target. Because these people, you don't want it, but they do want that clearly. Because some people want Jabri. How do you want to tag display on Jali? To now make it worse, this woman was on that platform. Without the whole thing went, you were okay with it. You said she should take the money for her kids. And then you now went on the platform. You gave them half truth. She deliberately withheld the information that could have shown the whole story to be nothing other than what happened. Exactly. But because you had evil intention, I made bold to say, intention pure. Only evil, and even though she set out initially to buy things, but when she now saw an opportunity to act out who she really is, which is the evil that is in her, She did not wait to deploy it. Because tell me why all of that happened between both of you. You even spoke to Fola, and I mean, yes, customer service can always be worked on, but you should know that there's a level that your business will go, that you as the owner of the business will not be able to attend to everybody. Exactly. So she could even take it as a privilege that after she dealt with the manager, she dealt with her sales rep. Fola even took it upon herself to be conversing with her. Exactly. She said at the level, nobody will be able to talk to her. You will not be able to. Because she will be too busy, and that's why she employed people to take the stress off her. So come out with sentiment to say, so yes, I understand that, okay, when things now get escalated, especially when the customer is not pleased, right? You as the CEO or your manager can step in. Even everyday transaction is not your manager that you will be dealing with them. If you have sales rep, they will deal with sales rep. Then you escalate it to the manager, and then the manager will get involved to get you a resolution. But you resolve that issue yourself by saying, oh, she shouldn't bother. You know, or everything, there's no point. Exactly. You now went to tell someone, my question is, what was she aiming to get out of reporting that issue to somebody on TikTok? No,
If you can just answer that, can you tell me what she was expecting as outcome? If not for people to drag her. Exactly. And then you tell me she didn't have evil intentions. That was the purpose. Because she wasn't expecting to get the money back, and she was not even truthful in what she told them. And those was because of one joke. They just got on it. And Omo Ruby to borrow because even if I say anything you follow for lack of really use the leg of money. But I would say that as much as I'm not so conversant about what she does, I have any issue with that today. And I need to report her. Right? I know one or two people that I can approach and say, sorry, I know you don't know me, but I'm having this issue with this person. Can you please wave him and call her to order? Or you are on your bed and you don't know TikTok, that don't do social media. Exactly. So she was deliberately choosing the platform she went to because of the more outcome from her band there, which was to deliberately tarnish this woman's image. In front of her, fine, the transaction could have been okay, plain. She saw something she wanted, even though any tone and composition particularly careful. Everybody manage sentiments, it's okay. And it's okay. But she now saw an opportunity to now act out the evil that is in her when the transaction failed. So whichever way you want to sugarcoat it, that is what she did. And evil is evil. There's no other name to it. Exactly. She's evil, she's vile, she's wicked. And you started, they were calling her thief. You did not figure out, yeah, even though it turned out this way, but at some point, Musobai. Oh, so yeah. Any Bini. So if Ola go on the lookout though, because people will now deliberately do transactions with no intention of actually patronizing her, just to look for flaws and loopholes in her operations that they can use to now, drag her and call her names that is not for her. So she has to be on the lookout. Anybody that's way even though I 100,000, I want someone 10, maybe 10,000, that's found. Suppose the business is business and leave it strictly on business level. So she needs to be extra cautious. But this Ayaba, and that Judge Lucy, the reason I heard. Exactly. You know who are these uneducated, illiterate with miserable lives, who just come on TikTok because they have nothing doing with their lives. Because they won't even bring an issue to you. And then that was the best way you could even go about it. So I said, only bias when you could even have shown that Iyale Lizzy, but she only exposed how stupid, how wicked, how evil, how senile she is by that show she Toshi. Very, very wicked people everywhere. Very wicked. Very wicked because we're seeing kill or eat. Nothing whatsoever. If not for where I'm going to they are looking to drag her down. So she needs to be extra careful. Thank you. Thank you so much, ma'am. Sorry. Yeah. Thank you so much. I enjoyed that submission. Thank you. Wow. I'm a play. I heard something. My play a lot of Staji Kotade, but I heard that after Tibogokini Tishele, that this same Ayaba went to speak to someone. So Jebiore, okay, it's normal for Kenya to say, more than color girl you there. She buy from you. So they said, anything Ayaba no sofun, any yellow so come 80,000 yen sile. You can see how evil ti Madam Ayaba ije. Now, Katia was so any yen wa convince ye pe gba owo yen pada. Pe ko ye ko fun 80,000 yen. Kilo stop Madam Ayaba láti chati. Kilo poruko e. E ma binu. Kilo stop e láti chati Fola. Ni pe okay, hello, do you remember me? I am the one that bought 80,000 clothes yo. I said I told you to give your daughter because I need the money. Why to she wa je pe blogger ló gbé lọ fún? Torí kó fẹ́ gba 80,000 yẹn padà torí ọ̀rẹ́ lọ́rùn tó rojọ́ fún ìyẹn ni kó gbowó padà. So you can imagine pé ẹ wá ń lọ bá jọ Judy ìyẹn wá ń pariwo pole. How does that make sense? Mo ń gbọ́ yín, please go ahead. Ẹ kálẹ́ ma o. Sherry àwọn èèyàn ẹni bí ni wọ́n. Woman headed ni very evil intention. Ben against Fola. Sherry mi tí mo sọ̀rọ̀ mo wá sí Naija ní October. Mo ra aṣọ lọ́wọ́ Fola. Even ẹ̀rù ń bà mí. Torí nǹkan bí mẹ́ta ni mo rí lórí ẹ̀. Mo jáde kí n try ọkàn. Kò ṣe mọ̀. Gbogbo bá ṣe máa ra nǹkan online. What you order versus what you get. Ọ̀tọ̀ wọn máa taná sí ìgbà tó bá máa dọ́dọ̀ yín ẹni like nǹkan tẹ́rí. But to my best of knowledge, mi ìdẹ̀ ní parọ́. Nǹkan tí mo order lọ́wọ́ Fola ni mo gbà. Even aṣọ mi so fine. Ju bó ṣe advertise ẹ lọ. To cut the long story short, ṣé mo pé mo ra aṣọ lọ́wọ́ Fola? Wọ́n dẹ̀ máa bá mi send ẹ̀ sí Ìbàdàn. Ṣé mo pé aṣọ yẹn, for example, mi ìrántí dé ọjọ́. Aṣọ yẹn kó yẹ kó ti dé Ìbàdàn láti ọjọ́ Thursday. Ṣé aṣọ yẹn ti wà ní Ìbàdàn láti Wednesday? Ní car park, ó fi rán mọ́tò ni. Ṣé mo pé mo ra supplement, mo ra cream. Mo dẹ̀ gbé fún one reputable logistics. Home delivery, doorstep náà pé. Ṣé believe pé ó lo like 7 days kí n tó rí gbà. Láti Abẹ́òkúta sí Ìbàdàn. Can you imagine? Door delivery ni mo san. Doorstep kí ló máa ń pè. Ṣé mo pé wọ́n láti lọ bá mi pàdé ẹ̀ lákòbọ̀ ni. Tí rider yẹn yarí pé òun ò lè máa lè délé fẹ̀. Mo dẹ̀ san 12,000 naira láti Abẹ́òkúta sí Ìbàdàn. Nǹkan tí ò wọ́ ti tí ò tó kò tó 3 kg. Báwo yẹn ṣe máa ń já owó tó yẹn máa ń charge owó nìyẹn.
so woman yẹn ó intentionally ó fẹ́ target Fọlá ni tẹ ẹ lọ wo fídíò tí Sister Joko wọ́n gé sórí péjì wọn ẹ lọ wojú ẹ lọ wo bó ṣe ń ṣe ẹ máa mọ̀ pé ó ṣe intentionally exactly láti parúkọ Fọlá jẹ́. I swear to God who made me tẹ́ bá rí aṣọ tí mo rà ọkọ mi láti máa sọ pé jẹ́ kí n wo fídíò aṣọ yẹn fine to mi ní parọ́ kò sí ta fẹ́ gbà ń bẹ̀ kò dẹ̀ sí ta fẹ́ gbà ń pé ká mọ́ ọmọlà kejì wa ká mú wálẹ̀ woman yẹn intentionally tẹ́ bá wà díẹ̀ àwọn ọmọ wọ́ọ̀rì àwọn ọmọ jagunjagun ni ìkàdé ní ìka ẹ̀dẹ̀ máa kà tó gbogbo wa bẹ̀rẹ̀ sí drag ẹ̀sìn tó ní ọmọ táwọn èèyàn fẹ́ gbà nínú ìṣubú ọmọlà kejì ní ọmọ tó fẹ́ gbà ń bẹ̀. Ìgbà tí mo ti ń yarí aṣọ mi tí mo ní ẹ kò tí ì dé Ìbàdàn ṣe ìbílẹ̀ pé wọ́n ní láti máa bẹ̀ mí pé àpáwọn ti sẹ́ǹdẹ̀ ìgbà tí wọ́n dé car park torí èmi car park mo ti náà máa ti lọ bá mi pìkẹ́ ìgbà tí wọ́n dé car park ni wọ́n ló ti wà ń bẹ̀ látànà kò disappoint mi o nǹkan tí mo dé rà kódà owó ọ̀tí wò mí I will not lie to you ó dẹ̀ deliver lẹ́yìn ìgbà yẹn mo tún pe ọ̀rẹ́ mi bíi méjì ìyẹn náà ra the same particular aṣọ because mi expect bá aṣọ yẹn ti ẹ̀ máa wà okay ó dẹ̀ deliver kò dẹ̀ sí problem kankan òní tẹ́ bá lọ ẹ lọ gbọ́ voice note ẹ lọ gbọ́ ohun tó sọ ó yẹ kó deliver nǹkan yẹn ní ọjọ́ Monday so ẹni ètè wá gbé tiẹ̀ mọ́ Friday báwo ló ṣe jẹ́ fọ́ọ̀tì Fọlá báwo ló ṣe jẹ́ fọ́ọ̀tì tí ìbá ṣe pé woman yẹn jẹ́ ìkà wọ́n tún ní woman tó ń ta African food àbúrò Fọlá ìyẹn tó wá sórí platform wọn náà tún block ẹ̀. ẹ nà ó Sister Diola tó tún lọ bẹ̀ ó tún ní kó ẹ fọ́ lórí irọ́. gbogbo nǹkan yẹn wọ́n plan ẹ̀ ni ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wò ẹ máa rí pé àṣírí yẹn máa tú wọ́n plan ẹ̀ ní plan work ni. Ọlọ́run wà pẹ̀lú gbogbo ẹ máa bẹ́tẹ̀ lọ ẹ ṣe gan ẹ má bínú jà gbogbo ìgbà tẹ́ ń pè yẹn àwọn mọ́mì wa wà lórí call ni so ní òye kì í gbé ẹ ṣe gan mo dúpẹ́ ma thank you so much okay ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú show Sister Joko Tade níbi tí ayaba yẹn gangan ti pè wọlé torí mo fẹ́ gbọ́ nǹkan tó dé tán fi wúrú wà burúkú tán wù yìí very bad attitude ìwà burúkú tó burú jáì òun ni ayaba yẹn ṣe lẹ́yìn tó fẹ́yàn lówó tán fine you were disappointed you don't like this okay you felt bad pé o rọ́jà gbà you now went to speak to one friend of yours so that your friend now told you pé kò yẹ kó fi owó sílẹ̀ and you couldn't tell your friend pé okay láti how many more than October ní transaction yìí ṣẹlẹ̀ you couldn't tell your friend pé 80,000 ìyẹn ṣáà ni jẹ́ kó máa lọ ọ̀rẹ́ yẹn wá tì yín mà to the extent tó jẹ́ pé ẹ wá fẹ́ gba 80,000 yẹn padà àbí bẹ́ẹ̀ kọ́ ọ̀ọ́kẹ́ gba aṣọ láṣọ tó jẹ́ pé there is a voice note mi mọ ọkọ tó mò ń wá kíní page Sister Joko Tade mi tẹ̀bọ̀ mi tó dẹ̀ tó ti sá lọ báyìí tó jẹ́ pé mo rí voice note tí Fọlá ti ń sọ pé àmú àdẹ ti send aṣọ yìí tẹ́ẹ̀dẹ̀ sọ fún pé kó fowó lẹ̀ ẹ wá hide ibẹ̀ yẹn ẹ sọ fún gbogbo àwọn tẹ́ gbẹ́jọ́ wèrè lọ́ba ẹ wá bọ́ síta ẹ wá ń pè lólè torí ọ̀rẹ́ yín sọ pé kẹ́ padà lọ gba owó tẹ́ ẹ fún yàn 80,000 naira tàbádé rí fídíò yín ẹ gbé góòdù sọ́rùn ẹ ṣoríṣiríṣi nǹkan kí ni ká ti wá gbọ́ pé 80,000 naira lẹ́fi wá ń call èèyàn out lórí social media lẹ́yìn tẹ́ ẹ ti sọ pé ẹ fẹ́ nìyẹn lówó ìwà burúkú nìyẹn máa ń ìwà burúkú jáì ní ó yẹ kẹ́ ẹ ṣe apology fún Fọlá o ó yẹ kẹ́ ẹ ṣe apology gidi fún Fọlá what's this thing apology gidi ó yẹ kẹ́ ẹ ṣe fún Fọlá torí kò rán yín ṣẹ̀kẹ̀ fóun lówó ẹ bá ti béèrè owó yín padà pókè sí ìsinmi ò ráṣọ gbà Fọlá fún mi ní refund owó mi kò ṣe pé Fọlá mú owó yẹn lọ fi ra nǹkan lọ fi ra gúdígúdí fáwọn ọmọ tọrọ yín kan ọ̀rẹ́ yín tí ya 80,000 jẹ tí ò lè let go 80,000 mo dẹ̀ sọ pé lóòótọ́ báwọn èèyàn ṣe ń sọ ọ̀rẹ́ yín yẹn á jẹ́ pé enemy Fọlá ni òun ló ṣòro pé òun ti rí nǹkan tóun fẹ́ fi drag ẹ̀ ló fi ní kẹ́ ẹ̀ nìṣó lọ́dọ̀ ẹ̀yin náà dẹ̀ wá wò kán fẹ́ fi yín jà ẹ̀yin náà wá bọ́ sórí platform ẹ̀ wá ń tútùkùtù mo gbọ́ gbé tẹ̀ sọ lọ́dọ̀ platform Madam George tẹ́ ẹ lọ bá láàárọ̀ yìí nígbà tí Mama Sita ń ṣe show ṣẹlẹ̀ ń sọ bíi pé ẹ wà bothered ìgbà tó wá gbé fọ́tò ìyá ọkọ yín jáde orí yín wá spark ẹ wá wò pé yes kélébè ọ̀rọ̀ yóò máa ń ṣe kékeré ẹ wá ń tú káàkiri ẹ̀yin ò mọ̀ tẹ́lẹ̀ kó lè dé stage dragging kan gbé family yín jáde Mama Sita lè fi ń ṣeré wọ́n á fà yín tuurutu ẹ fẹ́ la ẹ lẹ̀ ṣerú ẹ̀ mọ̀ ẹ jẹ́ ń gbé síbi tí Madam ayaba yẹn ti ń sọ̀rọ̀. Lizzy òun tó ń dùn mí ni wípé láyé wọn máa sọ wípé Fọlá ni Iyale Lizzy wọn ọjọ́ fọkànkan náà. Bonu abọ́rajẹ̀bi tó ṣojú wòpòwòpò gbogbo ẹgbẹ́ tó fẹ̀bí gbà wàrà yẹn ó lè ṣe due diligence. ẹ jọ àwọn ayíwo lẹ hyperbull lára yín lórí platform lẹ hyperbull but Mr. Justin Rotimi don't let me hyperbull you. mo bá gbé síbi tí. Mama Sita yẹn máa fẹ́ jọ ètò mọ́ta kẹ́ ẹjọ́ ìjọ kìíní yẹn kúrò lórí. láti di bàbá yìí kọ́ bá wa àrà ìfẹ́ you don't just accuse person without valid proof kò tó máa bí mi nínú nìyẹn. ọ̀rọ̀ ilé yóò ṣe pé ó scam kákọ́ Fọlá ó block yẹn ni anybody tí Fọlá bá gba owó lọ́wọ́ ẹ̀ tó block àbí tí kò deliver bóyá ó lè má tètè deliver o tẹ bá pè tí ò bá ṣe pè ní kẹ̀dẹ̀ send gbẹ bó ṣe lóhun sórí burúkú tó ṣàkọjẹ ikọ̀ máa drag ẹ̀ but kí n tó wá lè prove beyond doubt.
number ṣe wá pé mi àti iṣẹ́ Fọlájadé tó wọ́n fẹ́ṣọ̀ pé ẹ máa ń sọ mo ní mo fẹ́ explanation kí ló tẹ̀ tó ti gbé tó ti kọ́ káàkiri ẹ wá ní mi fẹ́ ìwà ẹ̀tọ́ máa ṣe àwọn èèyàn wá ṣépè fún bẹ́ẹ̀ ẹ wá jẹ́ káwọn warriors wá síbẹ̀ iṣẹ́ àpè mí ni mi ìdáyé lọ́wọ́ Ayaba ìpínlẹ̀ ti dá sí lọ́wọ́ ìpínlẹ̀ Ayaba ti yẹn níbi tí ṣépè fún mi ó ti ń bú mi Ayaba you are there instead of you were there as Cremonchi to have it on my phone. Ayaba tó ra nǹkan. Mo wá wo orí show yẹn ẹni sùúrù you will talk wait ẹ má jẹ́ ká dàrú you will talk máa dúró tẹ bá fi sọ̀rọ̀ kan. Mo wá wo orí show yẹn mi ò rí Ayaba kó sọ pé o kò já. Ayaba kọ́sítọ́mà ọ̀ràn tó gbẹ́jọ́ lọ fún Judge Judy òun ni òun àti Sister Jókòtadé ń sọ̀rọ̀ yìí ó dà pọ̀ lọ sórí platform ẹlòmíì so òun àti wọn lọ́jọ́ fẹ́ sọ̀rọ̀ yìí ó fẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún Sister Jókò ẹ jẹ́ ká máa gbọ́. Mo ti pè ó voice tó wà bíbá níbi tí Ayaba ti sọ wípé mo ti fún ẹ lówó yẹn wọn ò lè píkì kíní yẹn mọ́ wípé bá mi fún àwọn ọmọ right àbí ẹ dẹ̀ send ẹ̀ sí ẹ ní sùúrù ẹ máa clear ẹ̀bẹ̀ yẹn ẹ jẹ́ kẹ́mi sọ tán máa dúró kẹ́ clear èmi ò ń ṣe show bẹ́ẹ̀ yẹn ní sùúrù Ayaba bí mo ṣe wà bí ìtòrò jẹ́ ọ̀rọ̀ màmá àlùtà ni mo ṣe wá torí ẹ̀ tí mo mọ̀ ni èmi náà wà lórí platform mo fẹ́ ká clear ìyá àlùtà èèyàn ti wá ni so báyìí mo ṣe wá pé Judge Lizzy mo wá ní pé jẹ́ kí n lọ wò ó bóyá Judge Lizzy wà online kò sí online mo ti wá ṣe show yẹn Judge Lizzy bọ́ta ó dẹ̀ gbé mi ṣépè òun gbé everybody ṣépè bẹ́ẹ̀ ẹ sọ fún pé no don't do that ṣebí àwọn èèyàn ló sọ fún mi kó dárúkọ Ìyábọ̀ Òjó Ayaba ṣé Ìyábọ̀ Òjó gba owó lọ́wọ́ yín tó tún ṣépè fún Ìyábọ̀ Òjó that is it you don't do show like that ó máa escalate. Ayaba was there yesterday gbogbo bí Judge Judy ṣe ń ṣe show òun ló ṣe jẹ́ kí inú bí mi pẹ̀lú kan tí action tí woman yẹn ṣe she thought it was going to be normal business as usual she thought it was going to be call her out disgrace her and that is all she never knew pé a lot of bloggers would stand up and say this is pure rubbish now she's not claiming pé she was not on the platform whereas she was on that platform gbogbo bá ṣe ń bú Ìyábọ̀ gbogbo bá ṣe ń bú kí ló ń porúkọ ẹ̀ gbogbo bá ṣe ń bú Fọlá she was right there and she couldn't tell them pé mo ti fẹ́ kan sọ fún lady pé kó fi owó ìra gúdígúdí fáwọn ọmọ ìwà burúkú ìwà jáì ìwà òṣì 80,000 how much na 80,000 wey you fit bag tó jẹ́ bag of rice gan bóyá ló lè fẹ́ra Nàìjíríà ẹ wá pọmọ lọ́mọ ló lè. lẹ́yìn náà àwọn èèyàn wá ṣépè fún bẹ́ẹ̀ ẹ wá jẹ́ káwọn warriors wá síbẹ̀ iṣẹ́ àpè mí ni mi ìdáyé lọ́wọ́ Ayaba you do call me tí mi bá yí ọjọ́ ẹ̀ ẹ wá gbọ́dọ̀ lọ fẹ́ tó ètè èèyàn báwo lẹ ṣe rò kó máa ṣe lórí 80,000 naira àbàmànà kò yẹ kó rí bẹ́ẹ̀ náà ok ọ̀rọ̀ yẹn ti wá rí bẹ́ẹ̀ ẹ má gbọ́ o wọ́n ti wá ṣe ọ̀rọ̀ yẹn lánàá ọ̀rọ̀ tó bá bí mi nínú mo fetí mi gbọ́ mo gbé tí bá lè lọ rewind show ẹ̀gbọ́n tí Lizzy ṣépè màmá nùtà ẹni tó wá síbi tó lè mi escalate ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n ti ń pe Fọlá lólè látàánú tó ti wà lórí Instagram tó ti gbé tó ti cut káàkiri ẹ wá lè mi fẹ́ escalate ṣe the same thing yes àtàwọn ọlọ́tí ṣépè fún lọ́tí pè lólè kiri ẹni sùúrù ẹ máa sọ̀rọ̀ ẹni sùúrù ẹgbọ́n kan tẹ́mi fẹ́ dìbò kẹtọ́ clear ẹni sùúrù dábàá dẹ́fẹ̀ kí ṣàyànjú ẹ̀ lẹ́nu bóyá kí Lizzy kọ̀ọ̀tì kọ̀ sí Lizzy ò lè ṣẹ́ ní ẹ̀kú sọ̀rọ̀ yìí èmi pẹ́ Fọlá fóònù nígbà máa fi hàn yín lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo gbọ́ mo ní kí lọ́tọ̀ ìtọ́nà ọjà kí lọ́tọ̀ pè é lólè ó fi máa ṣe mo ní mo fẹ́ explanation kí ló ti ṣe pẹ̀lú ọ̀jẹ̀ èèyàn ó ní òun ti send ẹ̀ lẹ́kìnní kan kóhun tẹ̀ tó wá rí contract òun mo ní òun rẹ̀ pé ẹni yìí ó ní òun pè gbé òun send voice note mo ní forget that one is by kìnní go and settle it mo wá bọ́ sọ̀rọ̀ mo ní òkè máa lọ yọjọ́ send me all the details let me see what is happening sometimes discussion máa wà ní ọjà ẹlòmíì mo ti dì níbọ̀ ọjà tí ó ọ̀dà mo ti sọ bíbà yìí rí kíní yìí èèyàn 1,000 kọ́lá máa bá sọ̀rọ̀ èdè ẹ̀kọ́ ọwọ́ wa wípé bóyá free ni people want to talk to us ẹlòmíì kan tí ó kàn mí lọ́fẹ̀ẹ́ gbé wa. Hello everybody, good morning. Hello brethren. Hello kúrò bọ́lẹ̀ mo sáré mú nǹkan. Something is wrong with this thing. Àwọn náà ti gbọ́ ẹni tó bá ṣì máa rà lọ́wọ́. Sọ àwọn wọ̀ṣẹ̀ ẹlẹ́ àyè. Mo ń bọ̀ ẹ fílẹ̀ ẹ bá mo ò take nonsense lọ́nà. Ẹni ẹ bá pè Judge Lizzy ẹ ti wá gòkè lánàá ẹ jẹ́ kó sọ̀rọ̀ on a serious note who does that? Ó wá ní pé ẹ kọ́ máa da àgẹ̀ fọlá òtí. Okay aṣọ máa dọ́wọ́ ẹ̀ ń sè ẹnu wo ló máa fi sọ padà wípé o ti gba aṣọ. Meanwhile, na you send this voice note. Pé okay o máa mówó lọ mo fún àwọn ọmọ it is o wá ní Fọlá from voice note ó wọn tẹ́lẹ̀ náà tó yàtọ̀ sí ni ìwọ kọ́ ló sọ pé o ti kó má wọrí wọ́n lè ṣe máa ń purọ́ báyìí náà sórí ìgbà tó bá fi rẹ́kọ̀dù. Ayaba sọ pé òun kọ́ lòun sọ pé kó mú kó fọmọ lógó pé AI ni Fọlá ló lọ ṣe AI. You can imagine how wicked that woman is. Very wicked. Ó ti já lójúmọ́ kò mọ nǹkan tóun sọ mọ́ ó wá ń try láti change so ṣéyàn máa ń parú èèyàn máa lọ fọ́ ni. ó wá ní Fọlá from voice note ó wọn tẹ́lẹ̀ náà tó yàtọ̀ sí ni ìwọ kọ́ ló sọ pé o ti kó má wọrí wọ́n lè ṣe máa ń purọ́ báyìí náà sórí ìgbà tó bá screen record rẹ̀ pẹ̀lú nọ́mbà ẹ̀ tí gbogbo ayé rí nọ́mbà ẹ̀ kó tó gbẹnu dákẹ́ ni ìwọ stupid fool yìí. ó tún wá lọ sí ọ̀dọ̀ ẹni tó gbéṣẹ́ fún lánàá ó tún sọ pé òkè kò jáde o àti sọ̀tẹ̀ o ẹ jẹ́ ká yanjú ẹ̀ o ìka ní abatẹnijẹ́ yẹn abatẹnijẹ́ ò bẹ̀rẹ̀ rè kò ní là ò ní là yóò adé ẹ̀ àbí ìwọ kọ́ rí Ayaba àbí ìwọ kọ́ rí is this not you ṣé o lọ sọ fún Lizzy bó ṣe ń pè lólè àbí ìwọ kọ́ rí nígbà yes do you ìwọ kọ́ rí àbí ìwọ kọ́ rí did you open your mouth and tell her that kódà pé ó sọ fún mi lánàá pé òun ti send ẹ o ẹ jẹ́ ká fún ní benefit of time. tó tẹ̀ yẹ kó gbẹ́jọ́ lọ anywhere. Because you have already given the money. You now want the money back because your friend told you to go and collect your money. Best thing you could have done was to chat for back. Okay, lo ṣo rántí mi o. Mo rántí pé mo lé 80,000 yẹn o. Bá mi fẹ́ for sure. Whether na ṣe bẹ́ẹ̀ lẹ́ni kí fún ó dà mí ò fún ẹ lówó yẹn mọ́ o.
mo fẹ́ fi gbà àbí kò refund ẹ o ṣe yẹn o go back láti chat Fọlá wá gbé ẹjọ́ lọ sọ́dọ̀ blogger bó ló ti ń ṣerú ẹ̀ ibo ló ti ń ṣerú ẹ̀ ibo ló ti ń ṣerú ẹ̀ ìwà burúkú ìwà játijàti. Ibo lẹ ti ń gbọ́ ẹ sẹ́ndì sí WhatsApp mi. mo fẹ́ pé débi tí ayaba yẹn ti pè wọlé. Customer kan ti drop lẹ́nu àwọn èèyàn kan lẹ́nu because they will be feeling like oh if this thing come out again definitely they will want to fẹ́yìn Fọlá they will want to feel like oh wọ́n fẹ́ polúkọ ẹ̀jẹ̀ ni and I said it earlier the whole matter started from Judge Rizzy. Exactly. She could not be Fọlá a thief. She don't do that. ayaba yẹn ni mo. Alẹ́ tó ń sọ̀rọ̀ lẹ́yìn. Alẹ́ tó ń sọ̀rọ̀ ìjọba máa ta. Mo ń bọ̀. Kí ni á dùn wọ́n ṣé ò lè lọ síbẹ̀ ni? Mo ń bọ̀ ẹ fílẹ̀ ẹ bá lọ síbẹ̀ ní ìfẹ́. God knows that when you make one silly stupid mistake now, àwọn èèyàn tó ti ní owó ẹ̀ sínú tipẹ́tipẹ́ tẹ́ orúkọ. Ẹ bá fẹ́lẹ́ ní sísìn. Láríkè ẹjọ́ ẹjẹ́ máa rí ọ̀rọ̀ yìí títà wọlé ẹni ẹ̀wọ̀n ní mama títà lélẹ̀ tell me about that. Mo wà lórí pílátífọ̀mù Judge Rizzy lánàá. Ọ̀rọ̀ yẹn yóò mú kan nítorí pé mi ò expect kò yẹ kí wọ́n go too far bẹ́yẹn. Wọ́n gbé kíní receipt payment ti. Kò tí ẹ farabalẹ̀ gbọ́rọ̀ ó kàn pariwo lè ní irú èèyàn wo nìyẹn ẹ̀dẹ̀ bí ti yín ẹ̀dẹ̀ bímọ. Ó ga o. Wọ́n ní mama títà jẹ́ ẹjọ́. Ẹ ká sọ gbogbo sùúrù mo gòkè torí wípé kí ni ẹni sùúrù everybody máa sọ̀rọ̀ ayaba mo rí ẹbí báyìí ní sùúrù everybody máa sọ̀rọ̀ ẹ jẹ́ kí n ṣí kámẹ́rà mi kẹ́lẹ́ rí pé mi ni ẹni sùúrù mo fẹ́ kẹ́ rí pé mi ni mo sọ̀rọ̀ jẹ́ clean kámẹ́rà mi ń bọ̀ so that in case tọba fẹ́ gbé mi náà wà live now one mo rí àwọn èèyàn sọ pé sọ̀rọ̀ ń bí báyìí ọ̀rọ̀ tẹ̀lé ń sọ I know every step tí mo take nígbà tí mo kọ́kọ́ jáde Rizzy ni mo call out one nǹkan tí mo dẹ̀ fi call Rizzy out ni wípé you don't do case like that without finding from the two people. Two, bí mo ṣe wà kò sí ni I don't cover rubbish. Nobody dey feed me. I no dey feed anybody. But I get one thing, integrity and policy. Mo take nonsense, no nonsense person mi. So bá wá bá mi pé Fọlá scam ẹ̀ máa drag Fọlá lẹ́jọ́ ayé wa. Mi take nonsense. Mi gbà kan lọ́wọ́ èèyàn torí kí n lè rí ọ̀rọ̀ sọ. Gbà tí Rizzy máa ṣe show yẹn, mo lọ bá Rizzy. Mi ò rí nọ́mbà tí mo send message sí ó wà lórí TikTok yìí. Ó dà pé Rizzy ò lò mọ́. Mo wá bọ́dà mo ní ẹ fún mi nọ́mbà Rizzy kò. Mo wá gbọ́ tí wọ́n ní Rizzy ti ṣépè fún mi. Ó ti bú mi. Ayaba, you are there. Instead of you were there, I scream one cheat, I have it on my phone. Mo wá wo orí show yẹn ẹni sùúrù you will talk wait ẹ má jẹ́ ká dàrú you will talk máa dúró tẹ má fi sọ̀rọ̀ tán mo wá wo orí show yẹn mi ò rí ayaba kó sọ pé o kò jalè o mo ti pè o voice note wà bíbá níbi tí ayaba ti sọ wípé mo ti fún ẹ lówó yẹn wọn ò lè píkì kíní yẹn mọ́ wípé bá mi fún àwọn ọmọ right àbí ẹ dẹ̀ send ẹ̀ sí ẹ ní sùúrù ẹ má clear ẹ̀bẹ̀ yẹn ẹ jẹ́ kẹ́mi sọ tán máa dúró kẹ́ clear torí ẹ tí mo mọ̀ ni èmi náà wà lórí platform mo fẹ́ ká clear ìyá mi ẹgbẹ́ mi ṣe pé òun fẹ́ everybody ṣe pé bẹ́ẹ̀ tó tún ṣépè fún ìyàbò wọn èèyàn máa ń ṣépè fún bẹ́ẹ̀ ẹ kò máa ṣe lóye 80,000 naira ìwà ìdíṣó ẹgbọ́n tí Rizzy ṣépè màmá mi fẹ́ ẹ̀sìkálẹ̀ tẹ́mi fẹ́ dìbò kẹtó clear ẹni sùúrù dábàá dẹ́fẹ̀ kí ṣàyànjú ẹ̀ lẹ́nu bóyá kí Rizzy continue because Rizzy ò lè ṣẹ́ ní ẹ̀bù sọ̀rọ̀ yìí èmi pé Fọlá fóònù mi dà má fi hàn yín lẹ́yìn òun ti send ẹ̀ lẹ́kìnní kan kóhun tẹ̀ tó wá àṣẹ tú yìí mo wá bọ́sọ̀ online mo lókè máa lọ yanjú ẹ̀ send me all the details let me see what is happening sometimes misconception máa wà ní ọjà ẹ lomi mo ti deliver níbo ọjà tí ó ọ̀dà mo ti sọ bíbà yìí rí kí ni yìí èèyàn 1,000 kọ́lá máa. 225 ìmọ̀ tó ń ṣe kíní. Hello everybody, good morning. Hello brethren. Ẹ sọ fún pé no àwọn ọ̀dájì ọ̀rọ̀ yìí ti ń lọ pé àtàná ló ti ṣe show yẹn kò ń ṣe pé òkàn ṣe kúrò bẹ́ẹ̀ show tó ṣe for hours. Even tó bá kàn wá sọ nǹkan first time you say oh hello Fọlá wọ́n ti mẹ́jọ ẹ̀ wá as a good blogger get in touch with me. That is what I said. Get in touch Fọlá wọ́n ti gbé ẹjọ́ ẹ̀ wá síbi o ṣé show yẹn bí ẹ̀mejì rán àwọn èèyàn sí Fọlá Tinubu pè mí kò sí ẹni tó pè mí tí bàrá yè máa sọ fún pé I will get back to you please I'm busy now tí bá gbàgbé tún come back to me kí wọ́n ló fa Fọlá olè àwọn ọlọ́fẹ́ máa bẹ́ ẹ bú ẹ ẹni yóò dínà pé òun ò sọ pé Fọlá ń sìn wípé òun lòun ní kó mú owó yẹn wáyé tó wá ń pè lólè mí ìwà Fọlá ti tún fi aṣọ yẹn ránṣẹ́. Mama sísà ṣẹ́rí mo pa kí wọ́n wá sanwó yẹn last month mo ní kí Fọlá mo fún ládùn ẹ̀ mo fún níbi tó. Ayaba ló explain ní transaction yìí ń sìn ẹni tó customer ọ̀rọ̀ tó gbẹ́jọ́ lọ òun ló ń sọ̀rọ̀ yìí ń sìn ẹ jẹ́ ká gbọ́ ó lóun sanwó ní last month that's October right. Okay. Ma send owó yẹn sí Fọlá ò send yẹn mo bẹ̀rẹ̀ sí pé mo lè fẹ́ gbé ẹrù ó wá yá after 1 week wọ́n wá gbé ẹrù yẹn wọ́n wá lọ sí Fọlá mo ní kò dá. last month on the 30th of October lẹ ṣe payment na. Yes, on the 30th of October. So tẹ́ bá sọ then àwọn November the next day right November yẹn náà la ṣe wá yìí o. ẹni sọ̀rọ̀ wọ́n dà mo ní Fọlá máa mówó yẹn lọ nígbà tó jẹ́ kó ní bá aṣọ mo ní mo yọ̀ǹda lọ fáwọn ọmọ ẹ̀. kẹgbọ́. ṣéta ẹnì kejì wá pè mí tó fẹ́ ra aṣọ yẹn ẹni wá ní ṣe ti gba aṣọ mo ní kò dé bá aṣọ mo ní èmi dẹ̀ ti yá sí ẹni wá ní kí fóònù ọba ní irú owó lẹ ti máa yá. kẹgbọ́ o. gbàtẹ́ ni ẹ pè Fọlá wá dá o ní wọ́n ti fún mi lówó yẹn ẹni ẹ wá ní fẹ́ẹ́ rí ẹ̀yìn lẹ̀ jẹ́ fóun rí ìjà yẹn ìjà nísìn ẹ ṣe máa fi lọ lówó. ẹ bá mi béèrè lọ́wọ́ madam Ayaba pé ìjà wèrè owó lẹni tẹ́ fún nọ́mbà fẹ́ lọ́jà after tí ẹ sọ pé yàn ò deliver aṣọ you were angry àbí ẹ̀dẹ̀lẹ̀ yáfi owó
right wo lẹni tẹ́ tún fún number right wo ló ní láti lọ jàjà òfò lọ́dọ̀ Fọlá ṣóun ló fún Fọlá lówó ni tẹ́yìn ọ̀bẹ bá tiẹ̀ wá rojọ́ pé mo ti yáfi ẹ̀ bó tiẹ̀ pé kan tó ṣe é dùn mí o tẹ́ni yẹn dẹ̀ ni ẹ ṣe máa lọ fi orú owó yẹn sílẹ̀ ẹ̀tọ́ ti yín ni madam Ayaba láti sọ fún ẹni yẹn pé kò séyìí tó kàn ẹ̀ fi ilẹ̀ mo ti yáfi ẹ̀ kò ń ṣe pé nìyẹn máa sọ pé òun fẹ́ lọ jàjà ẹbí ìjà òfò tó ń jà kiri tó máa sọ pé òun fẹ́ lọ jà on your behalf ṣe bẹ́ẹ̀ yìí náà fi tara yín gbọ́ látẹnu kọ́sítọ́mà ọ̀run. nígbà tí òfin yẹn ní ẹ máa bá aṣọ yẹn follow dami do mo pé. so nígbà tí ṣé tí ẹ ti understand ọ̀rọ̀ yìí bàbá yín dá padà bla ṣé ò jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa. so wọ́n ti fún èèyàn lówó right Ayaba ti fún Fọlá lówó ní kó máa mówó lọ nígbà tí ó deliver aṣọ ẹlòmíì wá pe Ayaba pé àṣẹ dẹ̀ ti gbaṣọ yẹn Ayaba sọ fún kóhùn raṣọ gbà ẹni yẹn wá ní kó fóun ní nọ́mbà Fọlá òun fẹ́ lọ jàjàngbara òun ní Damendra tó fẹ́ lọ jà tó fẹ́ lọ gba aṣọ padà ó wá sọ pé ẹni yẹn pé Fọlá sọ pé wọ́n fóun lówó kóhùn máa mówó lọ kọsẹ ẹni yẹn ń béèrè aṣọ yẹn ẹni yẹn wá padà wá bá Ayaba customer ní pé ẹ ṣe máa fún ní owó ẹ sọ fún sìn pé ẹ fẹ́ gba aṣọ yẹn nísìnyí so ẹ fún lówó mọ́ àwọn Ayaba wá ń sọ wípé àwọn wá padà béèrè lọ́wọ́ Fọlá pé aṣọ tí mo dẹ̀ sọ pé mo fún ẹ lówó lọ́jọ́ sí o dẹ̀ bá ń gbé ṣe ń gbọ́rọ̀ lẹ́nu àwọn two grown adults ìyálé ilé kọ́ tó wí kọ́ tó fọ̀ọ̀sì àwọn náà gbẹnu sókè wọ́n máa pariwo àmì married woman ṣe ń gbọ́ lẹ́nu ìyálé ilé ó fẹ́ yàn lówó ẹlòmíì pè ẹ́ ó instigate ẹ ìwọ náà wá gbéra ó wá lọ bónítọ̀ òun náà padà pé ó dá o owó ọjọ́ sí tí mo ní kò fi ra gúdígúdí o mo dẹ̀ ti ṣe tán o mo fẹ́ gbaṣọ mi padà nǹkan tí Ayaba ń fún ara ẹ̀ fẹnu sọ ni o à ń gbọ́. follow dami do mo pé kò dá mo wá tún fi mẹ́sẹ̀gì lẹ̀ mo ní wọ́n máa gbé ẹrù mi Fọlá bá mi send aṣọ follow dá nígbà tó wá di àná mo wá ní kọ́kọ́ mi pé tó lọ́ máa gbé ẹrù yẹn náà ọkọ mi wá pé Fọlá wá náà pé ẹnikẹ́ni tó laṣọ kó pé ẹ̀ ní right àti fún ok nígbà tó dẹ̀ sọ bẹ́ẹ̀ tán mo wá pé Fọlá bí ẹ̀ máa rùn mo lè fi mí sọ ẹ̀ràn yín Fọlá òfin kọ́ ni kọ́lá mo tún wá di kọ́ lọ́kọ́ mi pé kájọ pé kó gbé èmi wá tó láti ẹ̀ mú èmi ọ̀dọ́jọ́jú tí máa ń lọ bẹ̀ bí mo ṣe wá débẹ̀ wọ́n wá ròyìn Fọlá wọ́n ní Fọlá ọmọ tó dáa ní pé kíní kan àwọn láìpẹ́ wọ́n wá ló ṣe mí o wọ́n ní mò ń pè ó gbowó aṣọ kò fún mi láṣọ bọ́ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ yìí. jẹ́ òsì jọ o. ṣe rí wípé ẹ ní sùúrù mbẹ̀ yẹn iná ẹgbọ́n nǹkan tẹ̀sán níbẹ̀ the genesis of all this matter came from you. Thank you. Now ẹ jẹ́ kí n sọ̀kan fún yín you see we bloggers are different. One. a ti establish pé Fọlá wrong and that is work on your customer service like everybody has been saying I've been pointing out. On no account should you tó ń tajà kọ́ máa pè kó má gbé call. However, some of them dey call because mo rántí mo fẹ́ raṣọ lọ́wọ́ ìkànnì àwọn actress tó ń taṣọ lórí social media mo máa pe nọ́mbà yẹn títí wọn máa gbé call àfìgbà tí mo lọ call tí mo lọ chat nínú DM. So who knows bóyá nọ́mbà tẹ̀ ń pè bóyá kò lò bóyá at the moment kò wà available but I'm not trying to justify. At this point lórí eléyìí Fọlá you are wrong. Find a way to ensure that you always reach out to your customers either by chat either by text message. If you feel it's too much for you get 1 or 2 people tó máa ṣiṣẹ́ yẹn. Ẹ jẹ́ àmàgbádùn Ayaba lọ. Tí ẹ bá lọ fi ẹjọ́ èèyàn sún èèyàn sometimes you might go with it and they will flow with it. It takes a sensible person to know that, oh, if any need benefit of doubt, let me call that person. Okay, let me try and get into this matter. If that person is really sure, we pay they were sure to back up your claim. Why did you see the number for that one? Only a judge receive a blogger from Onbejuewa who watch chatting for that instead of calling her. Niba to one pelole, did you stop? No, I'm not pelole. No, any suru. And when you're ẹgbà tó ti ń pè lólè lẹ́sẹ̀ ń pè yẹn náà ẹ lè wá bẹ̀rẹ̀ sí ní bọ̀ wípé ẹ ti pè lólè kí ló lẹ́kẹ̀ wá bẹ́ẹ̀ mi gbogbo pé ẹni ẹ wá bá mi irọ́ ni tí èèyàn bá wá bá èmi my Facebook my WhatsApp is always on mi ò kí ń pa WhatsApp mi yìí bó ṣe wà ìwọ̀n yẹn ń pè mí lágbo márùn-ún akọ́sà ilé wọn àmì òǹpa but give you mo máa ń kí gbẹ̀ 080 palúta pé ajiya give me your phone number ẹsẹ̀kẹsẹ̀ nígbà tí mi ò pààyàn my phone number is on. Mama tita ìjọ ma ẹ jẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi. Ṣé mo ti gbọ́rọ̀ yẹn going to a month tí mo ti gbọ́. Bí mo dẹ̀ ṣe gbọ́ wọ́n ní àwọn onídìí nọ́mbà mama tita mo ní kọ́ máa wọ̀nyí mo ní máa pe sísá mi MCP mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n wá sẹ́ndì àwọn kọ̀ọ̀kan sí mi evidence pé Fọlá mo ní Fọlá wo. Bọ̀dá rẹ̀ mú kí lè wí ṣe ajá ṣe dídò. Tálẹ̀ sọ pé ṣe dídò. Mo ti gbọ́ Fọlá mo dẹ̀ sọ fún pé kọ́ jọ pé wọ́n máa ṣẹ́tù ọ̀rọ̀ yẹn pé wọ́n máa jẹ́ kó di online. Pé ó máa involve òkun ìmọ̀dà pé kí wọ́n jọ pé mo máa ṣẹ́tù ẹ̀ mo dẹ̀ pé yọmí kọ́ àti mi mo wọ́n àti mi ní kí n lọ mẹ́sẹ̀gì bọ́t lady mo ní mo ti gbọ́ ó ní ẹ̀ ní lọ mo ní màá lọ so èmi máa Alábìkẹ́ Alábìkẹ́ mo ṣe pé Alábìkẹ́ tó mo sọ báwọn yẹn káwọn jẹ́ ká kúrò lórí ẹ̀ kí Ayaba kúrò lórí ẹ̀ but last week ni mo pẹ́ MTV gan mo ṣàlàyé fún MTV náà sọ opinion tó wọn fún mi mo kúrò lórí ẹ̀ but last week mo wá pé Alábìkẹ́ bá mi bá Fọlá sọ bó kàtẹ́ jẹ́ kó máa pe Ayaba ó máa bẹ Ayaba pé ẹ má bínú ó tó ṣẹlẹ̀ Alábìkẹ́ wa ní
bí Alábìkẹ́ dẹ̀ ṣe pé Alábìkẹ́ ní màmá mi ta mo ṣe pé òun máa pe Fọlábá yẹn òun máa bá sọ pé irú ọ̀rọ̀ yóò gbọdọ̀ jáde sí ìta o. So anájọ́ mi wẹ́n ní ti èní ni mo ṣe ń gbé nìkan lóní ọ̀rọ̀ yìí báyìí báyìí tó sọ fún màtí jẹ́ ọ̀la ìmọ̀ ní kò possible. Bẹ́ẹ̀ ni mo rí kọ́ ni mo kọ́ ṣí ẹ láì títí ní àtijọ́ ọlá ló ṣe pé màmá síta mo jọ́dọ̀ yín. Mama Luta ẹ gbọ́ Mama Luta. Wọ́n gbọ́ tó wá ṣàlàyé fún mi pé jọ̀bí nìkan tí mo lè sọ ni mo ní kò yẹ kó pe Fọlá lólè. Mo ní ìgbà tí èèyàn kó ayaba sọ wípé ọ̀dọ́ tí yín ni Fọlá ti ṣe ọmọ dáadáa. Mo ní ẹ̀yin tẹ́ jẹ́. Ẹ wo péjì Mr. Port and Border tó tàgì mi ní 3 or 4 hours ago. Àwọn ọlọ́tàgì mi sọ̀rọ̀ yẹn. Ẹ wá gbọ́ Mama Luta Adéọládé pè mí lánàá mi wà níbì kan mo ń ṣe àwọn kankan sómi ìráyè mo sọ pé lè ní màá yanjú ẹ̀. Kẹ́lẹ̀ mọ́ pọ́ àwọn èèyàn tó jẹ́ pé kíní ẹ ní sùúrù mo fẹ́ kí Mama Luta gbọ́ nǹkan kan ẹ fún mi 1 minute please ẹ ní sùúrù ẹjọ́ because tí bá fẹ́ ṣe nǹkan mo máa ń ṣe clear. Mama Luta ẹ gbọ́ kíní mo fẹ́ kẹ́ pété ara yín gbóná. Kí ló dé tó yẹn? Ìgbà tí mo dẹ̀ kọ́kọ́ jáde tí ó bá ṣe pé rí sí bọ́ọ̀tà lẹ́yìn ìgbà tí mo bọ́ọ̀tà ní rí sí bọ́ọ̀tà ó dẹ̀ ṣe pé for what? Fún kíni? Mama Luta ẹ gbọ́. Wọ́n ní kó máa mú etí ké lọ. Olórí kò máa mú etí ké lọ. Nítorí charity kè káàárọ̀ ní ìlú. Ó lè ìṣe tó ń sanwó fún ẹ lélẹ̀ bá sọ pé wọ́n sanwó fún ẹ àti tó yẹ God bless you náà kíkì nìyẹn ó tẹ̀ gbà àti ìyẹn wá sọ tẹnu wọn àti ìyẹn ó sọ bí ọmọlúwàbí ó láwọn mistake tó ṣe lórí bíkẹ́ pé àwọn ẹnìkan sọ wọ́n ẹnìkan kí ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ pé owó yẹn wà bá wọn náà ṣe sọ pé ẹnìkan yìí sanwó lánàá ó possible ó dẹ̀ májọ́ ó dẹ̀ lè jẹ́ bíkẹ́ pé àwọn ẹnìkan sọ wọ́n ẹnìkan kí ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ ìṣègùn yìí mà ọ̀nà náà wà gbọ́dọ̀ àwọn abẹ́rẹ́ mi dájọ́ àfọlá àwọn afẹ́ aṣọ jẹ mọ́ ẹ̀mí ìṣe ìlọ́kẹ́ta wà wà láì mi ì lè fi aṣọ yẹn kan òun mi. Ó rí pé ó ti lọ fi ṣó yìí wò ó ti fi ṣó. Ayaba dẹ̀ wà ń bẹ̀ kò dẹ̀ ever lanu sọ fún wọn pé there was a time tóun fún ọmọdé yìí pé kó máa mówó yẹn lọ. Kò ever sọ fún wọn because tó bá jẹ́ mi ló gbẹ́rù ẹjọ́ yẹn wá bá I will fault you. You have already told this person pé o ti fún lówó. Going back to ask for your clothes is what? It's shameful. Why didn't you think of it? Whether you feel you are frustrated or you are disappointed. What happens to requesting for your refund? After all, you were not forced to give her the money. When you feel that, yes, you felt disappointed at the services, courtesy demands, you request for your money. You did not request for your money at that time. You told her to use the money to buy goody. And you are still angry. You now spoke to one Boromiro. Mogbejo Mide. Damendra, ìyẹn ló wá ń sọ pé kò yẹ kẹ́ fún lówó kẹ́ lọ gbowó yín padà. Ẹ wá change narrative again. Ó wá padà lọ bá Fọlá pé Fọlá mo fẹ́ gbàṣọ mi o. Ìyẹn aṣọ tí wọ́n sọ pé wọ́n ti fún lówó ẹ̀. Make it make sense now. Make it make sense. Ẹ lọ bẹ́ẹ̀ lómi tẹ́ bá ti rajà lọ́wọ́ ẹ̀ kẹ́kọ̀ọ́ fi lọ pé tó bá jẹ́ òun bá ló ṣe máa feel. The first thing tó máa sọ náà ni pé ṣe bẹ́ sọ pé ẹ fún mi lówó. Tó bá jẹ́ mi náà máa ní ẹ tún padà wá gbàṣọ ni. Ṣe bẹ́ sọ pé ẹ fún mi lówó ni. Bó tilẹ̀ jẹ́ pé yes o sanwó fún mi ó dẹ̀ fẹ́ gbàṣọ ẹ̀. But you have said earlier kó o fún mi. Aṣọ tó rà tó bá pé kò sí in stock mọ́ ńkọ́. Tó bá pẹ́ kó wà available mọ́ nǹkan tí mo dẹ̀ ń try láti get ẹ̀ fún ẹ̀ since tó ti padà wá gbowó ẹ̀ torí 80,000 yẹn ni problem ẹ̀. Ó wá gbé lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì. Mi sọ pé Fọlá ò ní fault o. Ẹ má get me wrong. Tó nígbà tó ń pè é courtesy demands kóun náà gbé kọ́. Kọ́ dẹ̀ jọ trash ẹ̀ out kọ́njọ sọ̀rọ̀. Ìgbà báyìí lẹ máa gbaṣọ o. Ìgbà báyìí lẹ ní gbaṣọ o. Kí yẹn ti kúrò ńbẹ̀. Ìgbà báyìí lẹ máa gbaṣọ o. Ìgbà báyìí lẹ ní gbaṣọ. She didn't say anything. She kept quiet, which is very wrong. She might have reasons for that. But yeah, she's very wrong. She could have replied back. Or answered back, bye, you. I don't have the clothes now. I will give it to you. I will let you know when I have it. Simple. And Ayaba was on that platform talking pelole. And she could not explain in details where Oro le call you. Could that now? Wọ́n ti wà ń bí ló ṣe ní kó lọ bá aṣọ lẹ̀ wọ́n lè ní ẹ̀fọ́ náà wọ́n ti fi ṣó. Bí wọ́n ṣe wà lórí ti program yìí ló mẹ́sẹ̀gì mi ìdáhùn. Ayaba ni ẹ o. Ló mẹ́sẹ̀gì mi ìdáhùn. Ló ṣe wá sáré pé ilé nọ́mbà tí mo fún ẹ pé ẹ lọ bá mi dìlíbà nọ́mbà tẹ máa pè ní ó ṣe wá sí nọ́mbà. Ṣé ti rí pé Ayaba sọ pé kò mẹ́sẹ̀gì àwọn ṣẹ́ ti gbọ́ bíbá. Bọ̀ ẹ sọ pé ẹ̀rí ṣó ẹ̀rí kọ̀ọ̀dù ẹ̀ ṣe kankan. Mama Luta tá bá ń ṣe nǹkan ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ṣé ti ń gbọ́ mọ́mọ́ lọ wá bìjà dé ni o. Ẹ jẹ́ ká mọ̀ ọ̀dọ̀ Mama Luta gbọ́ nǹkan tí wọ́n ń play ẹ̀yìn ní sùúrù. But Ayaba yìí lọ sọ̀rọ̀ bí báyìí náà fún yín jagere ẹ̀rẹ̀ ní ẹ̀wà wíẹ̀ why are you like that? Níbi tẹ́ ti ń sọ̀rọ̀ yìí lánàá ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ pé ẹ̀rẹ̀ fáṣọ yẹn kọ́ mi ẹ̀yin náà ó dùn mọ́ yín bó ṣe that is not ẹ̀wọ̀ bóyá nǹkan tó ń tẹ́lẹ̀ jù sí ṣáláńgà kan tẹ́mi báyìí sọ ní wípé ẹ̀ wà níbi ìgbà tó ń pè lólè kì í ṣe pé ẹ̀wà wí ẹ̀kọ́ tó ṣe why did you allow that? No àgbà tí sílẹ̀ bá yín ṣépè fún Fọlá. Ṣé ibi táyà bá ń yí sígbà tí ọ̀rọ̀ sọmọ́? Ṣé ibi tó ń yí sí? You were wrong, very wrong. Ó ga o.
ọ̀dọ̀ tí Lizzy tẹ lọ ẹni sùn ẹ̀jẹ̀ nǹkan ẹ̀dá ẹ̀ Lizzy tẹ gbẹ́jọ́ lọ fún ló ṣépè fún mi kí ló dé tèmi ò ní fún yín lépè tiwọn. Mo ní Lizzy ṣépè fún mi ṣé mi ò gbé mo wà lágbègbè tí Lizzy ṣépè náà tẹ̀lé wá bẹ̀ mo ṣú ẹ̀ náà ẹ̀yìn èèyàn ẹgbọ́ ẹṣú máìkì ṣé ẹ̀gbọ́n ni tí mo gbọ́ yín àti mo ní kò jẹ́ ṣépè fún mi tí mo tún fáwùjì fún tí mo tún gbọ́ mo ní Lizzy ò jẹ́ ṣépè fún mi Lizzy ò jẹ́ ṣépè fún mi pé ẹ má purọ́ ẹ má ṣàbòsí fún mi bí mo dẹ̀ lọ wá líǹkì yẹn mo dẹ̀ wọ́ oríṣọ́ yẹn mo dẹ̀ gbọ́ bí Lizzy ṣe ṣépè fún mi. She was even this morning. She was there. Ó wá di pé wọ́n lọ máa drag òun àti family ẹ̀. Ó wá ń ṣe bí ojú àánú kiri. Ẹ̀wẹ̀ ni tó ń dún ẹ̀jẹ̀ bí òun ló ń sọ̀rọ̀ lórí platform jọ Judy. Tẹ́ ń gbóhùn tó ṣe fatafata. Ó wá dórí ọ̀dà àwọn gbà tó di pé mama síta tó fẹ́ fa ọyàn ẹ̀ kan tú. Ó wá ń pretend. Ẹ wo bó ṣe wá ń pretend pé òun ò mọ nǹkan kan. Ìwà burúkú tẹ́ ń wù tẹ́ ẹ̀ máa ẹ̀kọ́ gbá àwọn èèyàn jáde wàá máa ló kó lọ blog ẹ̀. Ó wá di pé ó fèsì ẹ̀ ń sìn ó wá ń pretend pé ó mọ̀. Ó dẹ̀ wà lórí platform yẹn tó ń ṣépè tó ń bú ọmọ lólè. And you couldn't tell them pé àtìlẹ̀ mi ni mo fa kinní yìí o. Mi bá ti demand owó mi o. Èyí tí mo fi sọ pé kó ra gúdígúdí o. Tó bá yẹ dé máa ṣakọ ẹ máa gbé gold sọ́run ẹ máa ṣe up and down 80,000 lásán wèrè kan instigate yín kẹ́ padà lọ gbowó ẹ wá sọra yín di ìdàkudàlẹ̀ torí 80k ó ga o. Kí ló kàn sí ìyàbọ̀ ṣé àti ìyàbọ̀ ṣé ìyàbọ̀ ṣe yóò tẹ ẹ bá jà wá wà láì àbí ìlú fún gbogbo ó fi kábà mo fi gbogbo gbọ́dọ̀ ìsìn tí máa lò nílé ayé tí mo fi máa mute mi náà ẹni sùúrù mo ò bá jà wá gbà tí ní sí iṣẹ́ pẹ̀ táwọn èèyàn sọ fún mi bí láì rẹ̀ sílá kí n bá purọ́ kí n má jèrè ayé kí n má jèrè gbogbo kí ẹnu kọ́ mọ̀ ṣeré ni ẹni sùúrù ẹ̀yìn máa sọ̀rọ̀ ní àkáyábá náà sọ̀rọ̀ ẹni sùúrù ayábá tí mo dẹ̀ bá sọ̀rọ̀ wà ní kò lè sọ pé mo purọ́. Hello everybody, good morning. Hello brethren. Hello kúrò. Tí mo fi máa ẹ má wà purọ́ fún mi bí mo ní ẹ má purọ́ fún mi ẹ má dájẹ́ mi àti Lizzy lẹ́rù mo dẹ̀ ṣíṣọ́ yẹn mo dẹ̀ rí tí Lizzy ṣe pé kí n bá purọ́ kí n má jèrè ayé kí n má jèrè gbogbo nǹkan wípé mi ò ṣíṣọ́ yẹn tí mo dẹ̀ bá ayábá bẹ̀ tó dẹ̀ ṣe pé ẹ̀ dẹ̀ jókòó sílẹ̀ wá ní kí n má ṣe pé fún yín. Ṣé àwọn kọ́mọ̀ ṣeré ni ẹ náà purọ́ tó kẹlẹ̀ mọ̀ wípé mo mọ̀ nǹkan tí mo sọ mo ní lọ. Kí ló ń jẹ kínní náà? Lọ́wọ́ mo screenshot yẹn mo ní screen record wẹ̀. Hello everybody, good morning. Hello brethren. Stop, and take me back. Hello, cool. Hold on. I don't understand why he's giving me that. Àwọn náà ti gbọ́rọ̀ yẹn ti pẹ́ ewo ọlọ́pàá ìwo ni tèpè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn èèyàn sọ nígbà táwọn èèyàn bá ra tẹ́ bá sẹ́ẹ̀dì owó sí yàn tí wọ́n bá sẹ́ẹ̀dì ọjà yín ẹ fún wọn lákàtí yín kọ́ sẹ́ẹ̀dì owó yín padà sílẹ̀. Correct. Ọ̀rọ̀ pariwo ó ṣèjà. Ṣebí náà ti fún ẹ náà ti fún ṣebí yaba ẹ náà ti dáṣì ẹ èèyàn kan wá sọ fún yín wípé kò yẹ kẹ́ fún ẹ ní mẹ́dọ̀gbọ̀ ò ní. Ẹ náà ti fún kò yẹ kẹ́ tún lọ bẹ́ẹ̀ kẹ́ tún padà lọ síbẹ̀. Ó yẹ kẹ́ padà fọwọ́dà ní òfin ẹ lówó ìwọ̀n kẹ́tẹ́ tiẹ̀ kò ṣáà blọọkì yín kò ní ìdíkẹ́ pẹ̀lẹ́ kọ̀ǹtẹ́sẹ̀ return my money. Àná tọ̀rọ̀ yẹn ni mo ṣì ń sọ lójú ti yín ìwádìí tẹ ṣe ẹ bẹ́ẹ̀ àṣẹ pé kọ̀ bí lẹ ṣe ó tọ̀rọ̀ yẹn ni mo ṣì wà lórí ẹ̀. Mi ò pé òkúrọ́ bíbà mo ti sọ fún Fọlá náà pé tí ọjà wọn ò bá lè ṣe deliver let her know wípé ọjà wọn ò lè ṣe deliver ó tọ̀rọ̀ yẹn ni mo ṣì wọ́n you going to somebody don pe lólè ẹ fún mi lọ́rọ̀ yẹn sọ you did not give me ọ̀rọ̀ yẹn láti sọ. Kí lẹ pe lólè fún? Àkílẹ̀ pé lólè fún kò jálè yín náà. Ó náà kò lè rí fọ́ọ̀dù owó náà Fọlá náà òun ti sẹ́ẹ̀dì aṣọ sí wọn náà. Okay, Pinky. Wọ́n ti sọ pé kò jalè náà, wọ́n dẹ̀ ti sọ wípé wọ́n ti àbí ayaba ẹni kò jalè kò dẹ̀ ẹ̀dẹ̀ yẹn ilẹ̀ ẹni kò máa mú 80,000 lọ. Ayaba ìkàdé tó bá jẹ́ pé ọmọ yín ló lọ ra nǹkan ta. Ẹni sùúrù Pinky ẹni sùúrù ẹ máa sọ̀rọ̀. Ẹni kí n sọ lórí program tẹ́ bá rántí mo ní mi ò ní fún aṣọ tó bá jọ kíní onímìfẹ́ ká yọ̀ ọ̀gá yọ̀ wá. No, ẹni ọ̀rọ̀ Fọlá ni mo nílò ẹ má jẹ́ ká sọ bí ẹ pè mí padà lẹ́yìn ètò. Ẹni kí ló ṣe mo ní mi ní sọ. No, ẹni ọ̀rọ̀ ọmọ yín ni Fọlá mo ní ẹ jẹ́ ká sọ èmi mo ní ẹ jẹ́ ká sọ mo rántí program yẹn. Mo ní tẹ́ bá DM mi lẹ́sẹ̀kẹsẹ̀ ṣe bẹ́ẹ̀ mo gbé yín gòkè DM mi. Mo pe Mama Luta mo ní ẹ kọ́ fún mi nọ́mbà yín wọ́n náà wà bá mi kẹ́ ẹ̀ dípẹ́ ní síbí ìmọ̀ mo ní èmi lọ ní nọ́mbà ẹ̀ síbí lọ́ọ́ máa pè kí ni ṣé wọ́n ní báwo bá wá ṣẹlẹ̀ láàárọ̀ kí wá ṣe pé máa gbé mi ṣépè ẹni tó náà bá fi eré kò sẹ́ni tó lè. Ok èpè yẹn dùn ẹ̀yin èpè yẹn lè dùn ẹ̀yin. Èpè dùn Ayaba ṣùgbọ́n bó ṣe ń bú Fọlá ó ń dùn mọ́ nígbà tó wá hit ṣó ti rò pé ọkọ̀ ọmọ pẹ́ni tó gbẹ́jọ́ wá ló máa hit back ṣẹ́ ń gbọ́ so the reason why she's running helter skelter is ìgbà tí àwọn èèyàn jáde tọ́bẹ̀ sí ní wọ́n lé pè ó wá ń bọ́ta ó fẹ́ lọ máa bá wọn ṣùgbọ́n nígbà tẹ́ni tó gbẹ́jọ́ lọ bá tó ń pè èèyàn lólè tó ń bá tèèyàn jẹ́ you couldn't tell that person pé kó take it easy ṣe ó dọ̀dọ̀ tiẹ̀ ń sìn ẹ̀rú bà. Ẹlòmíì lólè can you listen to yourself?
no èpè yẹn lè gun ẹ̀yin náà pé wọ́n ṣépè fún yín because èmi ti tẹ̀lé ọ̀rọ̀ lọ́ba ó ṣépè fún yín náà ó láwọn ajá Fọlá bọ́ta ẹ wà níbẹ̀ mo yẹ ti rọ ẹjọ́ ẹ má jẹ́ kí n bínú Lizzy sọ wípé àwọn ajá Fọlá àwa ló bá wù yẹn olórí burúkú ẹ ṣe nǹkan tó wà bẹ́ẹ̀ ó ní wúmà tó gbégbó sojú yẹn náà ti fò bọ́ta ṣé bí ìrìn àdíẹ̀ ẹ̀rọ gbọ́dọ̀ gbogbo ẹ̀ ni you think I deny everything ẹ wà bẹ́ẹ̀ mo rẹ̀ fẹ́yìn àti gbogbo yín pọ̀ ni mo kó pọ̀ gbogbo yín pọ̀ ni mo kó pọ̀ because mi ò bá ti jà wá mi ò bẹ́ẹ̀ tèpè wá ẹ lè máa ṣépè fún mi kẹ má gba ẹ̀yin lẹ gbọ́rọ̀ lọ ọ̀rọ̀ yẹn dẹ̀lẹ́mí náà dá sí nǹkan tó fi gbé èpè fún yín nìyẹn kí ló fa èpè fẹ́ mi bẹ̀ èmi ni mo gba ìsìkè lọ́wọ́ yín àbí mo gbowó rí lọ́wọ́ yín. èmi ni mo dọ̀rọ̀ lẹ́gbàá kan ní ọmọ dáadáa ní Fọlá mo ní kò ṣọmọ dáadáa lọ́dọ̀ tèmi torí mi raṣọ lọ́wọ́ kò dé bìlíbà aṣọ wọ́n dẹ̀ náà wò bìlí ẹsẹ̀ gbogbo rẹ̀ sì fẹ́ sí wọn ẹ̀yin ẹ̀gan ni wọ́n wà tẹ́ bá wò ìdẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ó kò jẹ́ pé ìtọ́ba tí ò bá dà láyé máa ń gbé. ìgbà wo ló wá ṣe ìjẹ́sólè. ní òkò yẹ kẹ́ gbófà tó yẹn. On the 30 ìjọ kejì kọ́lọ́ the first yìí mo dẹ̀ ṣì rí chat ẹ̀yìn àti Fọlá this is on the 11 this is conversation ẹ̀yìn àti Fọlá ẹni sùúrù ẹ̀yìn èèyàn ẹ̀jọ̀ chat ẹ̀yìn àti Fọlá kọ́lé lẹ́yìn náà jìnlẹ̀ on the 2nd and 3rd of November ẹni kò dá yín lò is this not November 3rd mo ń bọ̀ kì í ṣe pé kò dá yín lò náà ìjọ dẹ̀ sanwó lélẹ́yìn náà. Manager Fọlá ló máa ń ṣe dáadáa báyẹn ó ṣe bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ mi náà kò ṣe Fọlá. òun rè whosoever that is not an excuse anybody as far as someone reply yẹ they will get back to you that's what they are telling you kò mí pé wọ́n block ẹ̀ wọ́n dẹ̀ jà ẹ́ lólè you understand nǹkan tí tó bá jọ block ẹ̀ ń sìn lólè ní anybody tó bá tẹ̀ ń dá ẹ lóhùn you should know. ní sùúrù jẹ́jẹ́ ẹ ti sọ káàkiri let's say on the 1st of November lẹ́sẹ̀ rajà because ẹ lè sẹ́dọ̀ owó síyàn ní ọjọ́ yẹn kẹ́lẹ́ ọ̀fẹ́ gbọ̀jà kó tó lè lọ báńkì lọ gbowó ọjà yín kó tó lọ bá yín ra ọjà yín it will take time. ọjọ́ mélòó ó depend tí goods and services bá ṣe rí tí bá ní mo nílẹ̀ tí bá wo store mi tí n bá rí tí bá gẹ́ bá ti pé give me 2 weeks a week ẹ máa ní sùúrù ó dẹ̀ ní rider ṣẹ́rí most of àwọn rider ẹ lè rajà lẹ́ni ṣé ẹ bá dà ní tẹ́wọ̀n àbí àdé express ọ máa ń gbé wá fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹ máa fún ní dáná ó dẹ̀ dá yín lóhùn. ìsìn náà sales and services lọ́jọ́ bẹ̀ tí ṣíìpù wọn bá wọ ni kí lẹ fẹ́ bá wọn fà lọ́hùn tí Fọlá bá gbé fún rider tí driver bá l'accident tí kò rọjà tí kò rí rider tí rider kú kí lẹ fẹ́ ṣe àbí àmọ́ báwọn rider yẹn bọ́ ṣe ń wa mọ́tò express náà nǹkan burúkú ni kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn. This happen na ẹ máa ní sùúrù ni this happen you cannot expect miracle as far as oyinbo ayé ló fi ọ̀dà ni ẹ ọ̀dà ni tí Fọlá bá rọǹgì ṣe kẹ bá lọ pé ló lè ní kìíní tó bá jẹ̀bi wípé kò tètè deliver máa sọ Fọlá pé tó bá ti di wípé customer tí kò bá ti di pé customer dis stop refund their money then or kò sọ fún wọn kó máa gbọjà wọn báyìí if they can wait. kí n mú mi mo tún sọ fún Fọlá ò sọ nǹkan kan àná ló ń ṣe mẹ́sẹ̀gì. mọ́mí kò ṣe Fọlá. Fọlá kọ́ àwọn ọmọọṣẹ́ Fọlá ni ó ní sales rep ó ní manager. àwọn manager Fọlá ni kò gbádùn lò ó ṣe tèmi náà. mi máa láì bọ́n ṣe máa jẹ́ kí kìíní wà so rowdy everybody fẹ́ sọ̀rọ̀ at the same time. ẹni ẹjọ́ mi ni yín ẹ̀ get in touch to me lẹ́lẹ́kejì lẹ́lẹ́kẹta kẹ́tẹ̀ náà àlùbọ́mọ síta mo dẹ̀ ń pè yín kẹ́tẹ̀ tó máa wá sórí show mi kò sí ni mo máa fọyàn listening ẹ̀ ni. ókè ṣé tí wọ́n lọ sọ́dọ̀ Lizzy kẹlẹ́ sọ́gbà Lizzy wọ́n ní Fọlá ti gẹ́bà tí mi o wípé èmi ni mo ní kó máa mówó lọ mo dẹ̀ tún ní kó máa mówó lọ ọmọ òwò bọ̀ ó ti náà ti sẹ́ẹ̀dà ṣọ̀tọ̀ bá mi fi sílẹ̀ did you do that? sọ mo wà bẹ́ẹ̀ lẹ́ni sọ wọ́n ṣe pé bẹ́ẹ̀ kẹ́mi fi stop ẹ̀ ni. ẹ ń gbá yaba ọ̀rọ̀ nígbà tó rí pé òun ò ní soft landing ó ti di pé èèyàn mi ni mama sita ṣùgbọ́n ìwà burúkú tó wù kò fẹ́ attest with pé òun lòun hùwà burúkú tó ń jẹ́ kó máa pọ̀ ọmọ ọlọ́mọ lórúkọ. anybody dábàá nǹkan lọ́wọ́ àwọn tí mo súnmọ́ iṣẹ́ tó máa fi dariwo bá ẹ get in touch ìgbà kan lè dàbí ẹ jẹ́ ká dáwọ́ ẹni padà ó ti fẹ́ di wàhálà o. Adé owó yín padà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn di nẹ́ẹ̀tì tó yẹ kí bíbẹ́ ẹni tó gbọ́rọ̀ fún òtítọ́ mama ẹ má wọ̀. Ìgbà tó máa ń fi ẹ̀rí kọ́dí ló dẹ̀ máa ń fi ẹ̀wà láà social media. Fọlá ò lápọn gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Kò ń ṣe tó ń sọ. Fọlá gan mo máa ń bàjá ní pé there are some places you should talk. It's not everywhere you keep quiet. Fọlá ò ní apọn. Tó bá jẹ́ bẹ́ẹ̀dọ̀ bí ilẹ̀ bá ṣe lánàá, ṣóhun náà ní tán láìpẹ́ ẹ̀ níjọ gbéra yín ṣépè ni. Mo dẹ̀ máa sọ fún Fọlá náà kó máa ń dùn àwọn ọmọọṣẹ́ yẹn dáadáa. Ẹjọba Fọlá ò sọ pé thank you ibò pé wọ́n sọ pé okay ò bá mi fún àwọn ọmọ lówó yẹn. Ro voice note wà bí ẹ wá gbọ́ voice note kejì wà bí ẹ wá gbọ́. Irọ́ yẹn mo ẹ wá gbọ́ ẹ jẹ́ pílẹ̀ fún yín ká tó sọ yẹn irọ́ Fọlá pé ó sọ̀rọ̀ padà ẹ wá gbọ́ mà ẹ wá gbọ́ ẹ jẹ́ kí n pílẹ̀. Ń bọ̀. Ẹ gbọ́ ó fẹ́ yàn lówó tán tó fẹ́ dùn. Monday náà fẹ́ gbé ẹrù yẹn tí ò bá fi lọ títí ọ̀la ẹ má wọrí ẹ má sẹ́ẹ̀dì ẹni tó wọn ẹ ti sílẹ̀. Tí ò bá tẹ̀ bá ti rí pé títí ọ̀la torí mo sẹ́ẹ̀ mẹ́tẹ̀ mo rí pé ìdí náà mẹ́tẹ̀ mi tẹ́ẹ̀ bá ti pé títí ọ̀la
ẹ bá ya aṣọ dà tó ẹ má wọ lórí ọ̀dà. Ṣé gbọ́? Hello, Sister Fọlá. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má wọrí mọ́. Ẹ má wọrí mi ìtúlẹ̀ fowó gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má wọrí mọ́. Ṣé gbọ́? Owó yẹn ẹ bá mi fún àwọn ọmọ. Mo fún un. Ẹ má wọrí mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàn, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Ibi ìtẹ̀wé kan máa ti, wọ́n sọ fún mi pé Monday. Má wọrí. Ẹ wá gbọ́ Fọlá. Ẹ má bínú máa mú bísí látàárọ̀ ní àṣíráyè owó fóònù. Adẹ̀ ti fún ráìdà o, ó wà ẹ̀pá àwọn ráìdà wa, àwọn máa ń kọ́ni kó fún ráìdà ní program. Adẹ̀ ti fún ráìdà o. Adẹ̀ ti fún ráìdà o. Ṣé gbọ́ response Fọlá? Lẹ́yìn ìgbà tó sọ pé kó fowó lẹ̀. Adẹ̀ ti fún ráìdà o, ẹ jẹ́ n dá padà fún yín kẹ́ gbọ́. Ẹ má wọrí mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàn, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Ibi ìtẹ̀wé kan máa ti, wọ́n sọ fún mi pé Monday. Má wọrí. Ẹ wá gbọ́ Fọlá. Ẹ má bínú máa mú bísí látàárọ̀ ní àṣíráyè owó fóònù. Adẹ̀ ti fún ráìdà o, ó wà ẹ̀pá àwọn ráìdà wa, àwọn máa ń kọ́ni kó fún ráìdà ní program. Wọ́n kọ́ lórí location yẹn, wọ́n kọ́ yà káàkiri kan tó dúró lórí another network customer. Ọjà tẹ́ ra, ẹ má bínú torí Ọlọ́run mà. Ẹ má bínú mà, àwọn ọmọ yẹn náà tètè rìkọ́ọ̀dì ẹ̀dá aláṣẹ tètè. Bá yín ṣe ọ́dà yín, ó dẹ̀ ń dùn mí wọn ẹjọ́, kí la lè ṣe báyìí torí Ọlọ́run. Ṣáyìn ti blọ́ọ̀kì Fọlá ni, ṣe ti blọ́ọ̀kì ẹ̀ ṣe get message. Ṣé gbọ́? Tó bá sẹ̀dẹ̀ sí yín. Ṣé gbọ́ nǹkan tó sọ? Èmi block ẹ̀. Nígbà tó yàn ó block èèyàn, báwo ló ṣe fẹ́ get message téèyàn send sí ẹ? Ṣé rí pé in fact the way we do things, the way some people act, ó ló ṣe jẹ́ pé kéèyàn tó ìgbà míì téèyàn bá ta sí àbẹ́yàn sọ̀rọ̀ sí nígbà míì máa ń take time láti reply. Torí màá kọ́kọ́ wo mental state ẹni yẹn pé ṣó gbádùn. Òun complain bitterly. Ó ní kéèyàn máa ṣọkó fún wọn lówó kó fáwọn ọmọ kó fira gúdígúdí fọ́mọ. Ó dẹ̀ mú block ẹ̀. How do you want to get the response from that person? Wọ́n wá play response ẹni yẹn sí ẹ̀sìn, ó wá ń jápá jù sẹ̀, ó wá ní wò get ẹ̀ torí wò ti block ẹ̀. Kí ni wọ́n block ẹni tó fẹ́ gbaṣọ lọ́wọ́ ẹ̀ kí ló block ẹ̀ fún? Ẹ jẹ́ tún dá padà sẹ́yìn, kan tí mò ń wá gbogbo ni. Tẹ́ra, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú mà, àwọn ọmọ yẹn náà tètè rìkọ́ọ̀dì ẹ̀dá aláṣẹ tètè. Bá yín ṣe ọ́dà yín, ó dẹ̀ ń dùn mí wọn ẹjọ́, kí la lè ṣe báyìí torí Ọlọ́run. Ṣáyìn ti blọ́ọ̀kì Fọlá ni, ṣe ti blọ́ọ̀kì ẹ̀ ṣe get message. Tó bá sẹ̀dẹ̀ sí yín, ẹlòmíì ò mọ̀ pé òun ti blọ́ọ̀kì ẹ ti blọ́ọ̀kì òun, á kàn send message. Tẹ́ bá ti blọ́ọ̀kì ẹ torí forwarded ni, ẹ wò forwarded ni kíní, kò ṣe pé kíní ó ti sẹ̀dẹ̀ sí yẹn rí ni. Ẹ yá bá ìbínú yín, ẹ bínú lódì, ẹ bínú sódì, kò yẹ kẹ́ bínú bẹ́ẹ̀. Màá bá yín sòótọ́ ọ̀rọ̀ òótọ́ ni. Èèyàn máa ń ní sùúrù. Èyí sọ tòótọ́ fún yín. Èmi ò bínú sódì o, jọjú sí tó ṣépè fẹ́mi ló jẹ́ kí n wá ya wèrè o. Èmi bínú tèmi, èmi ò ṣépè. Má ṣépè fún mi tí bá ṣépè fún ẹ. Ọ̀rẹ́ mi ni Lizzy, nígbà tí mo kọ́kọ́ jáde, èmi ò ń já ẹ̀yẹ́ ní àwọ̀, kàn máa ṣépè fún mi for what? Aláwọ̀ blọọkì ẹ̀, ẹ̀yin náà ní sùúrù, kẹ́bàkẹ́ ẹ̀wọ̀ tẹ̀sẹ̀ wá lọ pé Lizzy ẹ̀wọ̀ tọ́kẹ̀ tí wá bá mi, kò ń ṣe early this month kan ni, kí ló tẹ̀ padà wá sínú inbox mi pé bàbá títà ìlọ phone number is urgent for láti nú. Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ? Ẹ gbọ́, ẹ̀yin èèyàn fẹ́ gbóòtọ́ ọ̀rọ̀, ẹ fẹ́ gbóòtọ́ ọ̀rọ̀. Mo ní wípé èmi ò bá ti jà wá nígbà tí mo kọ́kọ́ sọ ní èmi kò sọ tèmi kí irọ́ ló pa fún ẹ because òun ló ní kí Fọlá máa mówó lọ mo dẹ̀ ń tẹnu mọ́ pé Fọlá gan ti tún wá lóhun ti tún sẹ́ǹdì ọjà ẹ lọ wo ṣó ṣe bí mò ń ṣe lórí Facebook tí n bá ti ẹ̀ǹdì ẹ lọ wò ó. Ẹ má ní sísìn nǹkan ló sẹ́ǹdì ọjà ayaba. Sísìn nǹkan ló sẹ́ǹdì ọjà ó ti sẹ́ǹdì ọjà yẹn kó tó di pé wọ́n sẹ́ǹdì mẹ́sẹ̀gì sí ṣé ló dàbí kéèyàn sẹ́ǹdì ọjà lénìí kí kọ́sọ́mà wá sẹ́ǹdì mẹ́sẹ̀gì sí mi lọ́la pé kí n fọjà lẹ̀ kí n má wọrí èmi náà send message voice mi ó ní voice message tá a gbọ́ tí Fọlá sọ yẹn ni pé adẹ̀ ti wá send ọjà yẹn o ẹ má bínú ṣe bá gbọ́ nǹkan tí Fọlá sọ it was a response to nǹkan tí ayaba sọlẹ̀ ní pé má wọrí mọ́ o since tí aṣọ yẹn ò bá wọ́n ti gbé ẹrù lọ má send ẹ̀ mọ́ fowó ra gúdígúdí fọmọ òun ni Fọlá fi dá padà pé kí la dẹ̀ máa wá ṣe báyìí adẹ̀ ti send ọjà she has sent the ọjà but the delivery guy ò tí deliver fún yín ni. Ọmọ yẹn sọ pé ká ní pé wọ́n ní sùúrù ni wọ́n máa rí ọjà wọn gbà wọ́n àìní sùúrù wọn ni ò jẹ́ kán rọ́jà gbà lọ́jọ́ tá à ń sọ yìí ẹ dẹ̀ sọ̀rọ̀ tán ẹ block ẹ̀ torí inú ń bí yín ẹ wá gbọ́rọ̀ wá ẹ sọ nísìnyí wọ́n wá ń gbé kò yín sí pé arábìnrin yìí dá padà fún yín lọ́jọ́ náà ẹ wá ń dá padà nú ẹlẹ́yin ò gẹ́ ẹ̀ tiẹ̀ torí ẹ̀yin ti block ẹ̀ why did you block her and you are still the same person tó gbé ẹjọ́ fún TikToker kódà náà kódà. A ní sísìn ló sẹ́ndì ọjà because ó ní búrẹ́dì àti gbé ọjà yín kò lè sẹ́ndì ẹ̀ ní sísìn kò ń ṣe sísìn mo lè ní kó sẹ́ndì retail booking kẹwọ́ ọjọ́ tó sẹ́ndì ẹ̀ so kò ń ṣe sísìn ló sẹ́ndì ọjà kò ń ṣe sísìn ló sẹ́ndì ọjà fún un.
now. Ẹ ṣe pé fún Ìyábọ̀, ẹ ṣe pé mo dẹ̀ dá ṣé Ìyábọ̀ ló rajà lọ́wọ́ nǹkan kékeré ẹ tún wá tàgì ẹ̀mọ́ Lizzy ẹ fẹ́ ní ẹ̀gbọ́n tó ń pè ní Iyale Lizzy ṣé òun lòun ókè tẹ́ bá ní ẹ̀gbọ́n tí Ìyábọ̀ òjò àti ilé dẹ́tẹ̀ ta. Okay, so ká fi gbogbo kìíní into sílẹ̀ ìbọn tí mo fẹ́ play olúwa ṣeun pé mo get it response Fọlá ni mo fẹ́ kí gbogbo wa gbọ́ gbogbo wa dẹ̀ ti gbọ́ níbi tí Fọlá tún ti dá padà fún wọn nígbà tó ń sọ yí pé kò deliver ọjà Fọlá tún sọ fún wọn aṣáàgbọ́ níbi tó ti dá lóhùn pé mo dẹ̀ ti send ọjà o kí ni nǹkan tá a fẹ́ ṣe sí báyìí. Hello everybody, good morning. Ó ní mo dẹ̀ ti send ọjà o. Ẹ dẹ̀ mọ́ fọ́ọ̀mù àti Lizzy ọ̀tá ni wọ́n. Hello, Sister Fọlá. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má wọrí mọ́. Ẹ má wọrí mi nìtún lè fowó gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má wọrí mọ́. Ṣé gbọ́? Ẹ má gbọ́ o. Owó yẹn ẹ má gbọ́ response Fọlá o. Ẹ má wọrí mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàn, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Ibi ìtẹ̀wé fún máa ti, wọ́n sọ mi pé Monday. Ẹ má wọrí. Ẹ wá gbọ́ Fọlá. Ẹ má bínú máa mú bísí látàárọ̀ ní àṣíráyè wo fóònù. Adẹ̀tí fún ráìdà o. It was a response to nǹkan tí ìyá yẹn sọlẹ̀. Adẹ̀tí fún ráìdà o. Fún ẹ̀kọ́ àwọn ráìdà wa, àwọn máa ń sọ pé fún ráìdà ní program yìí. Wọ́n tó lórí location yẹn, àkọ́kọ́ yà káàkiri kan tó dúró lórí another next location mà. Àkúnà máa ń ṣe báyìí ọjà tẹ́ ra, ẹ má bínú torí Ọlọ́run mà. Ẹ má bínú mà, àwọn ọmọ yẹn náà tètè rìkọ́ọ̀dì ẹ̀dá aláṣẹ tètè. Báyìí ń ṣe ọ́dà yín, ó dẹ̀ ń dùn mí ọ ẹjọ́, kí la lè ṣe báyìí torí Ọlọ́run. Ṣáyìn ti blọ́ọ̀kì Fọlá ni, ṣe ti blọ́ọ̀kì ẹ̀ lẹ́ ṣe get message. Tó bá tẹ̀. Ẹ ṣàgbọ́ response Fọlá. Now this same person where ẹ wá gbogbo ẹlẹ́yìn wá ìṣà tó ti pẹ́ ní ẹlẹ́ni tó ti pè lólè. Nígbà tó bá ń fetí ara ẹ̀ gbogbo voice note yìí sìn, how báwo lẹ ṣe fẹ́ feel? Lẹ́yìn tẹ́ ti pè lólè, ẹ ti ló jalè 80,000. At the end of the day ẹni tó gbẹ́jọ́ wá fún yín, òun ní 80,000 jọ lójú. Ó rajà lọ́wọ́ èèyàn. You said you were disappointed wọn tètè ṣe and you couldn't ask for your refund. You want to do big girl, big madam. Kò sí kan tó ní ẹ má bèrè owó yín padà. Èyí tẹ́ fi ní kó fowó ra gúdígúdí fọ́mọ yẹn. Ẹ ti ní kó dáwó yín padà fún yín. Nígbà tẹ́ mọ̀ pé ṣe máa padà wá gbà at the end of the day. Why did you now tell her to spend the money? Why did you now want to do akọ? Why? Mi ìrọ́jà mi gbà ó Fọlá bá mi fẹ́ gbowó mi padà o. That should be the next thing. Kí Fọlá lẹ̀ lókè mà. Ẹ fún mi láka nọ́mbà yín kí n dáwó yín padà. Ẹni kó gbowó out of disappointment, right? Out of frustration, out of pé inú yín ò dùn. Ẹni kó mówó kó fi ṣe kan fáwọn ọmọ. Ẹ wá ní ọ̀rẹ́ yín kan ẹjọ́ ẹni yẹn béèrè páṣọ yẹn ṣé o ti gbà. Ẹ̀yin wá sọ fẹ́ ẹni yẹn pé ẹ̀rá aṣọ gbà yín dẹ̀ ti ní kó fowó lẹ̀. Ẹni yẹn wá sọ fún ẹ̀yin odindi ìyàwó lé, odindi ìyàwó èèyàn kan, odindi ìyá àwọn ọmọ kan, àbúrò àwọn kan, ẹ̀gbọ́n àwọn kan. You don't have the mind of your own. Somebody else now poisoned your mind. Pé irọ́ o, ẹ wá lọ gba owó yẹn padà o, or kẹ́ ẹ gba aṣọ yẹn padà after how many weeks or how many days? How does that sound? How does that sound? So who told you to leave the money in the first instance? Who told you to give her the money in the first instance? So your friend. So tọ́rẹ̀ yín yẹn bá ní kẹ́rù kúrò ní ọkọ ẹ o, ẹ kẹ́rù yín ẹ kò kúrò torí pé ọ̀rẹ́ yín sọ pé kẹ́ kò kúrò. Àbí tó bá sọ pé ọ̀rẹ́ mi ọkọ mi bí mi nú o, má ṣe bẹ̀ fún lálẹ́ yìí o, automatically ẹ̀ ní ṣe bẹ̀ fún torí ọ̀rẹ́ yín ti sọ fún yín pé kẹ́ má ṣe bẹ̀ fọkọ yín. Òun ló wá ọ̀rẹ́ yín yẹn ló wá sọ fún yín pé irọ́ o máa gbowó yẹn padà o, ọ̀rẹ́ yín tí 80,000 jọ lójú. Ó máa dá padà o máa gbowó yẹn o, fún mi ní nọ́mbà ẹ̀ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ẹ̀yin náà dẹ̀ fi nọ́mbà ní lọ́wọ́. Ẹ̀yin ò dẹ̀ lè sọ fún ọ̀rẹ́ yín pé gbàgbé òṣì ìyẹn ti lọ. Ṣebí èmi ni mo ní kó máa mú lọ. Ṣé kò ní dàbí bákan pátá parí ẹ̀ tí bá fẹ́ ṣò máa tún wá ra aṣọ mi lọ́wọ́ ẹ̀ ni. Sọ yẹn fọ́ ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín wá pùṣù ẹ̀yin tẹ́ ẹ ṣe dàgbà tó yẹn, ẹ wá lọ pè padà lẹ́ni tẹ́ ẹ ti fún lówó, ẹ wá pè padà pé èsì owó tí mo fún ẹ lọ́jọ́ sí mo ti rẹ́dì láti gbà padà o. Báwo ló ṣe rí lẹ́nu yín gbọ́ngbà tẹ́ padà lọ bowó lọ́wọ́ ẹ̀? How does it sound? Torí mi ò lè lanu mi bẹ́ẹ̀ kí n lọ sọ orúkọ bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ yàn ní nǹkan mo tún wá padà sọ pé mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Báwo ló yẹ fẹ́ rí? Ẹni wo mo fẹ́ fi lọ sọ ojú wo mo? Báwo mi fẹ́ ṣojú ṣònùkùn ni mo máa ṣe ni? Àbí máa la ojú yẹn àbí máa dìímù ojú mi tí bá fẹ́ béèrè? Lọ́wọ́ tí ì ṣe pé Fọlá ló béèrè lọ́wọ́ yín. Transaction lẹ fi ṣe. Transaction yẹn dẹ̀ rí bákan nìyẹn. You were not happy. Èyí tó yẹ kẹ́ fi gba refund yín kẹ́ dẹ̀ máa lọ jẹ́jẹ́. Ẹni kó gbowó, ẹ ṣe cash madam fún big madam. Ẹ ṣe fún pé mo jù ẹ lọ gbogbo ọ̀nà mo fi jù ẹ lọ gba 80,000 kó fi ra nǹkan fọ́mọ. Kó wà ní history pé èmi náà fún ẹ lówó. Ọ̀rẹ́ yín kan láti ibì kan tó ti ń retí kẹ́ fóun lówó àbí tínú ti ń bí tó jẹ́ pé yẹn wọ́n nẹ́ra ẹ̀ báyìí tó bá sọnù àtọ̀ torchlight láti wà lábẹ́ bed. Ó wá convince mind titi yín. Ó wá ní kẹ́yìn padà lọ ẹni tẹ́ ti fi voice note sílẹ̀ pé kó máa mówó lọ ẹ̀ ṣètò wá padà lọ bá pé wòsùn òbí owó yẹn dẹ̀ kẹ̀rí gbàgbé òṣì máa gbowó mi lọ́wọ́ ẹ̀ àbí? Ẹ tún wá fẹ́ ṣe gbogbo process yẹn ẹni kò dá yín lóhùn ẹ kò ṣe gbá kò ṣàwo which of course mo ti sọ pé yẹn náà jẹ̀bi why tó ṣe ní dá customer lóhùn that's wrong. Ẹ wá lè ní sùúrù. Okay tiẹ̀ wá àwọn tó mọ̀ dáadáa kẹ́ fẹjọ́ sùn. Ẹ wá ń sọ ń bẹ̀ sí pé mama sita èèyàn mi nìyí ẹ dẹ̀ lè rò pé kẹ́ tiẹ̀ kọ message kẹ́ send sí mama sita nínú DM. Okay pé wọ́n nínú DM pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ mama sita bá ń gbowó mi lọ́wọ́ pàdé o. Àbí ẹ wo orí Facebook ẹ rẹ́ lómi tẹ́tú ẹ̀ tí lè fẹjọ́ Fọlá sùn
Ṣebí mama do tan so pé wọ́n ní pé get in touch with the boss lady. Try get in touch with the boss lady no okay o. I gave her money and I didn't want to give her again. Tell her to give me my money back. Àbí báwo. Sọ yẹn ẹ wá gbọ̀nà ọ̀dọ̀ George Rastafara. Ìyẹn wá débẹ̀ ó bẹ̀ sí ní pọ̀ ọmọlọ́mọ lólè. Bẹ́ẹ̀ gbé ẹjọ́ ìdè police ẹ̀yin lẹ jẹ̀bi. Ẹ̀yin lẹ ṣe kíni? Ẹ̀yin lẹ jẹ̀bi. Ẹ wá ń kó gbogbo voice note jáde ńsìn. Ẹ wá ní ẹ pẹ́pẹ́ sí kò send eléyìí sí yín. Ẹ dẹ̀ ti block ẹ̀. Ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní win short 80,000 padà. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá on block ẹ̀. Àbẹ́ lo number mi. It's wrong. Gbogbo tẹ́ ẹ sọ gẹ́rí pé yín ó kọ yín lẹ́nu. Gbogbo bí jókòó síta jókòó tádé ṣe ń takù yín. Ó kọ yín lẹ́nu. Ẹ lè sọ. Wọ́n lọ fẹ́ fà yín turutu. Ẹ sáré fò wá sọ́dọ̀ mama Luta pé kó bá yín bá mama síta sọ̀rọ̀. Nígbà tí wọ́n ti gbé photo ẹ̀yin àtọkọ yín síta. You know think say na child's play. You carry another person matter. Go dey talk nonsense. There's sọ fún wọn bẹ̀ pé mo ti ní kẹ́ni. It doesn't even make sense. I don't know why ta fi ń ṣe báyàwó obìnrin. Àwọn obìnrin inshallah máa ń ṣe ṣekúṣe káàkiri. Mi ọmọkùnrin mẹ́ra mọ́ yọkùnrin tó ń ra nǹkan tí transaction gone wrong gítẹ́ ẹ̀dẹ̀ ní gbọ́ lẹ́nu wọn. Wọ́n ti move ahead, wọ́n ti ṣe nǹkan míì. Àwọn yẹn la máa takú síbi kan la máa sọ́ra wá dìdàkudà. You gave someone 80,000 unprovoked, uncalled for. Ẹni yóò kò feel sọ bẹ́ẹ̀ ní àpẹ ẹ̀jẹ̀ bí ń pa mi ẹ̀ fún mi lówó. Kí ló dé tẹ́ gbowó yín in the first instance? How does it now sound? Ẹ̀yin náà ẹ jókòó kẹ́ ẹrù tẹ́ ẹ bá wà ní ẹ̀yin lálẹ́ àbí jọ́kíjọ́. Ẹ fẹ́ yàn ní nǹkan. Ọ̀rẹ́ yín kan ní ẹ lọ gbà padà. Ẹ̀yin náà dẹ́ gbọ́n ẹ lọ pa. Ṣé bẹ́ẹ̀ lọ̀rẹ́ yín ṣe ní influence lórí tiyín? Ẹ̀yin ò ní mind of your own ni. Ọ̀rẹ́ yín yẹn ló máa ń decide fún yín nǹkan tó yẹ kẹ́ ṣe. Àbọ̀ ló máa decide aṣọ tẹ́ ẹ máa wọ̀, tí pátá tẹ́ ẹ máa wọ̀. Òun ló fi jẹ́ pé nǹkan tẹ́ ẹ fún yàn, ó ní padà lọ gbà. Ẹ̀yin náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. So that means pé láti inú ọkàn yín kò wù yín kẹ́ ẹ filẹ̀. Kí ló dé tẹ́ wá fún yàn lówó tipátipá? Ṣé ó rán yín ṣẹ́kẹ́ fóònù lówó ni? Ṣé ó rán yín ṣẹ́kẹ́ fóònù lówó tipátipá? The only thing tẹ́lẹ̀ ṣe bó ṣe wà yín sí it is glaring ní sí bó sì lè jẹ́ pé àwọn wèrè tó ń gbé kiri pó jalè wọn àwọn yóò tiẹ̀ lè stop dùn torí nǹkan burúkú làwọn yẹn máa ń wá fúnra wọn. Nǹkan burúkú ló máa ń wá kó máa gbọ́ nínú fámìlì wọn kọ́ dẹ̀ máa wá káàkiri bó ṣe máa bá wọn lọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin lẹ fa gbogbo ọdún yìí ẹ̀yin lẹ dá gbogbo rútúrútú burúkú yìí lẹ̀ Madam Ayaba ẹ̀yin lẹ dàdàkúdà yìí sílẹ̀ ẹ̀yin lẹ jókòó tẹ́ ẹ̀rọ dáadáa pé tí n bá ṣe kíní ìbá ló ṣe fẹ́ rí ẹ kọ̀ rò pé bó ṣe ń pe àwọn èèyàn pé wọ́n ń gbé àwọn èèyàn jáde wọ́n call àwọn èèyàn out kẹ́yìn náà lọ call out tábà dẹ̀ wá lọ wà bọ̀ ọ̀rẹ́ yín burúkú tó kọ yín kọ̀kúkọ yẹn náà ló wà sọ fún yín pé kẹgbọ́rọ̀ lọ́rọ̀ kẹgbẹ́ jáde mi mọ tẹ́ ẹ fẹ́ gbà mẹ́ ọ̀rẹ́ Ọlọ́run má jẹ́ kọ́ ọ̀rẹ́ yín yẹn gan kó máa jẹ́ star post ọkọ yín lẹ́gbẹ̀ẹ́ kan tọ́rọ́ ti jẹ́ pọ̀ ọ̀rẹ́ yìí ló máa sọ pé ṣe báyìí tẹ́ ẹ máa wá kiri ẹ wá kóra yín sí ẹ kó fámìlì wọn gbọ́kọ yín sí táǹsì ẹ wá ń fò kiri ẹ wà comfortable wọ́n ń bu èpè jó yín ẹ wà comfortable èpè mélòó lẹ tí gbọ́ tẹ́ ti ń fò kiri platform to platform pé kọ́ bá yín settle ẹ̀ ṣé ẹ lè stop àwọn tó ń pe ọmọ yẹn ló lè kiri ṣé ẹ lè stop wọn sì pé ẹyẹ pé ló lè mọ o èmi ni mo ṣe mistake o èmi ni mi ò ṣàlàyé dáadáa can you go and start doing that from one platform to another torí gbogbo ìgbà tó bá ń pọ ọmọ yẹn ló lè lọ́ máa dárúkọ yín lẹ́yìn náà máa fetí yín gbọ́ lẹ́dẹ̀ máa mọ̀ pé ṣé ọwọ́ yín ni àti wèrè tẹ́ lọ bá tọ́lọ́hún George tó ń bá yín tútùkùtù tíyẹn náà farabalẹ̀ kó gbọ́rọ̀ dáadáa nǹkan tẹ́yìn ò bá lágbára you don't give what you don't have lágbára 80,000 láti fún yàn nìyẹn need àti ṣakọ 80,000 ti gbowó yín padà jẹ́jẹ́ ti unprovoked 80k yín ti gbà nǹkan yẹn ti fi sápò tẹ́ bá fẹ́ fi ra nǹkan bò mí lọ ra ó ṣe pé máa lẹ́ fún yàn àwọn kan wá sọ fún yín pé padà lọ gbà ẹ̀yin náà wá ń gbọ̀n padà lọ gbà doesn't make any sense mo lè gbogbo wa pátá la gbọ́ adẹ̀gbọ́ lẹ́nu Ayaba fún rẹ̀ lórí platform stajokotade òun ti fún wọn lówó ọ̀rẹ́ òun kan wá sọ pé káwọn lọ gbowó padà àwọn náà wá come on ọ̀rọ̀ yẹn rùn sétí kò ṣe gbọ́ ọba ti fún yàn kan ò ti fún yàn kan nìyẹn roko tó fún yàn what you don't have you don't give if you know you have something that you want to give it out without looking back if you know you still need it then don't give it out keep it to yourself for your own views don't even share it at all but the moment you allow it to go to say you've given it out that is it requesting it back doesn't make any sense so ọ̀rọ̀ tó wà lẹ́yìn o ẹbí ò rí lórí kiri yìí kò sẹ́ Fọlá ò jalè o kò jí anything kò dẹ̀ dupe anybody yes there was a transaction and the set time to deliver wọn ò deliver which was because pé she wanted it to deliver torí pé wọ́n fẹ́ fi gbé ọjà tó fẹ́ fi gbé lọ outside the country ọjà yẹn náà dẹ̀ kẹ̀rẹ̀ wọ́n tètè wá gbé if not there's every tendency pé wọ́n máa actually gbàṣọ yẹn wọ́n kọ́ lè má gbà lọ́jọ́ tọ́jọ́ agree sí because Fọlá sọ páwọn ti send ẹ̀ síta kálá àwọn people yẹn ó ṣeé ṣe tí wọ́n tètè wá gbọ́jà ó ṣeé ṣe ká ọjà yẹn tẹ̀ wọ́n lọ́rùn aṣọ yẹn tẹ̀ wọ́n lọ́rùn kọ́ dẹ̀ gbé dání ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ nìyẹn. Let us learn from this mistake. Fola Tinubu, please work on your customer service that people have been saying. Work on your logistic, work on your delivery, work on your orders. Àwọn tó ń gba order, let them know pé kí ló ń porúkọ ẹ̀. They have to work hand in hand. They have to be very, very careful and attentive to customers' request. If a customer said, okay, aṣọ iṣẹ́ mo lè gbà lọ́la, tó bá possible kan sọ. Tí ó bá dé possible kan sọ fún customer pé it's not possible, you can't get it in 24 hours delivery. Kọ́ ti jẹ́ kó yé wọn. Tí customer bá lókè ìgbà wo ni ẹ fún wọn ní time bóyá 48 hours ni. Ẹ hà di error time àbí kí ló máa ń pe kíní kan time mọ́. Can it takes 48 hours kan fi gbà? Ẹ hà di bóyá one day mọ́ pé within 72 hours ẹ gbà nǹkan yín. So ó lè wá débẹ̀ before 72 hours dédé ni. Because lóòótọ́ àwọn delivery man tá à ń sọ, Ọlọ́run máa rà bọ̀ àwọn míì l'accident lọ́nà náà.
tọ́jú ọlọ́jà táwọn èèyàn dẹ̀ ń jọ́jọ́ ọlọ́jà tó nígbà tẹni tó gba delivery tó ti kán lápá àbí tí kan ti ṣe ó yẹ kẹ́ mọ̀ Naija wọ́n ti lùtù nǹkan tó wà ní box yẹn wọ́n ti lọ́n tiwọn. It happens. So nǹkan tẹ́mi rí nìyẹn mistake ti Fọlá ṣe nìyẹn. Always let them know. If they tell you show they deliver 24 hours, they come because you don't have a delivery rider to yourself. You have to go to the company and tell them pé mo ní ọjà o, mo ní bí 10 package o, ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa jóná dúró àyè tẹ́ ẹ fẹ́ san. Bí wọn náà dẹ̀ ṣe ń lò wọn náà làwọn míì náà ṣe ń lo delivery package delivery company yẹn. So ó ṣe é ṣe kérò ti pọ̀ jù. Delivery lè ti pọ̀ jù fún company láti gbà. Riders wọ́n dẹ̀ lè má ju 5 lọ. So díẹ̀ lọ máa kó. Wọ́n dẹ̀ máa bí mo ṣe mọ̀ bọ́yé máa ń ṣe wọ́n máa ń ration wọ́n máa ń kó kiri wọ́n lè wò kókè àwọn mélòó ni package mélòó la ní tó ń lọ sí mainland wọ́n lè ní bí 100 wọ́n kò fẹ́yàn kan wá ní kó máa lọ sí mainland package mélòó ló ń lọ sí Ìkòyí bóyá 10 òkè lọ́nà Ìkòyí ńkọ́ àwọn ọ̀nà wo ló máa gbà débẹ̀ package wo ló ń lọ sí Òwòrò Ìṣòkí wọ́n kò mọ̀. So ẹni tó gbé rider tó gbé bí abi 40 or 50 packs ó lè jẹ́ 6 different places ló máa dé adé Gbàgádà adé Yaba adé kí ló ń porúkọ ẹ̀ adé Òwòrò Ìṣòkí kó tó wá lórí mọ́ Lekki phase 1. Just understand? Oh, my doyibo. Oh, my serve gbogbo àwọn location yẹn. So ngba bí o máa ń pẹ́. So let your customer know. Number 2, pick your call. There is no point you are doing a business and then they find it difficult to communicate with you. So, but to say communication with business, that business is bound to fall because communication is the key. Communication is the key. The woman should have patronized Ashabi. 72 hours is more ideal for Naija setting. Exactly, mommy be my time. Communication is the key. If you are running a business, you should ensure that communication. You have to communicate with your customers. You just have to. Anybody sanwó, you have to communicate. Communication la fi ń gbéra wa. Ebi o mo manager ọ̀ràn tẹ́ ní o, mi mo manager suwe bèbè tẹ́ gbà síbẹ̀. Tí o bá wà competent, ẹ lè dànù kẹ́ wẹ́lò mi. And let them know the duties, the responsibility to fẹ́ ṣe ni pé tó bá chat kó down. Tí customer bá pè kó gbé call. Iṣẹ́ ti ẹ̀ nìyẹn. Kó dẹ̀ máa ọjà wọn kó get ẹ̀ sílẹ̀. Transaction tó bá san, kó send ẹ̀ kó ṣe receipt. So that when you get back, content you might choose. Boy, your kan náà máa wà tó ń pack your orders, don't check your orders. Oh, order kan ti wọlé o. Apa se fẹ́ni tó máa take care. Ìyẹn ló máa ṣàlẹ̀, ló máa mọ bó ṣe máa send the delivery. Tí wọn náà bá dé débẹ̀, take your time and check it out because honestly a lot of people have been complaining about customer service. Which is not right, which is not nice for a business. Let's be frank. Kò sí business tí ò ní titi ẹ̀. Kò sẹ́ni tó ń ṣe business àwọn kan ṣá máa complain. Kò sí bó ṣe fẹ́ ṣe. Kò sí bó ṣe fẹ́ rẹ́rìn tó fẹ́ good tó. Somebody will still complain about you. Tó bá sọ pé o rẹ́rìn jù, wọ́n á sọ pé o ti yọ̀mọ́yàn jù. Tó bá sọ pé o ranjú, wọ́n á lò kí n rẹ́rìn. Tó bá sọ pé yẹn wá ń ta, wọ́n á lò ń parọ́. People will say something about you. So you cannot escape people talking. But try your best and leave the rest. That customer service is key. Mistake them you beni. Then always communicate. Make sure you communicate. Because that come see ọjà yẹn lẹ̀. Communicate with your customer. Hello ma, we are so sorry. Ẹ má bínú. Ọjà yẹn pẹ́ díẹ̀ ni. Nǹkan. Communicate with your customer. Pátápá parí ẹ̀, let them know ọjà yìí o. In fact, of course, ẹni tó ń tajà tí ò kí ń parọ́. Irọ́ máa ń wà pẹ̀lú ọjà títà. Ẹni tí ò mọ ọ̀rọ̀ pa ò lè tajà. Òun láti máa yí àwọn ọ̀rọ̀ kan pọ̀ ni. Tí ò bá sọ́jà lọ́wọ́ ẹ̀ wá mọ bó ṣe máa sọ ni. At the moment ma, size yẹn, bóyá o máa parọ́ kan ni pé size 2 ló wà, size 4 dẹ̀ lẹ́ ń lò. Ẹ má worry ma, mo ṣe work on it ni o. Ìjọ́ tí mo gbowó yẹn, mo rò pé size yẹn kù ni. Bí mo ṣe dé store báyìí, mo rí pé wọ́n ti tà. Wá wá ọ̀rọ̀ kan pa. Tó bá dé rí wá sọ fún wa ẹ̀ mà ní bínú mi màá ráṣọ ẹ̀, but mo ní another nice lovely one. Tẹ́ ẹ máa like, ẹ jẹ́ send ẹ̀ sí. Bóyá o máa ṣe discount pẹ̀lú yẹn ni pé eléyìí sí very lovely ni ma 5,000 ẹ má worry, máa yọ 5,000 kúrò níbẹ̀ ni. Just do something. Do something, engage them. You can't keep them mute. You can't just call a customer ẹ kó kan hang wọn sójú kan. Kó máa pè. Kó máa try láti chat, kó máa dá wọn lóhùn. Ìyẹn ló wrong, ìyẹn ò dá. You must keep chatting. Tó bá chat ẹ wà down. Tó bá pè ẹ wà gbé call. I mean, let them know that you are there. Ìyẹn máa tún fún wọn lọ́kàn balẹ̀. Ìyẹn náà dẹ̀ ni. And now that you've seen, this is another experience. If anybody comes to say mo rajà 200, ó yá fi 2,000 ra chicken for mo. Sọ fún wọn pé ṣé màmí ò fẹ́. Ibo ni kí n send 2,000 change yín sí mà. Or kó run mọ́ aṣọ wọn tó ń gbé lọ fi sáàrin aṣọ wọn kó sellotape ẹ̀ síbẹ̀ kó thank you ma, I don't need your money. Because nísìsiyìí tó ti dàbí pé fowó lẹ̀ tó bá yá tó ń tún gan pa wáyìí. Be careful. Ayé ò ní mú wa o. N tèmi rí ń bẹ̀ nìyẹn. Àmọ́ kò sí gbogbo business tí ò ní issues. Kò sí gbogbo ẹni tó ń tajà tí ò ní titi ẹ̀. One way or the other, there is always going to be a problem. Bá ṣe sọ̀tẹ̀, bá ṣe handle òun ló matter. Kọ́lọ́m dẹ̀ wà pẹ̀lú wa. Ṣùgbọ́n ẹjọ́, èmi ṣì ń sọ, gbà tí mo wà bọ́ sórí platform tàjókòó tadé láàárọ̀ yìí. Madam Ayaba, you are supposed to what? Come out and do a disclaimer and apologize to Fola. What ẹ jẹ́ yẹn àtijọ́ Judy yín lẹ́jọ́ máa ṣe because ẹ ti defame orúkọ ọmọ lọ́mọ. Ẹ ti parọ́ mọ́. So she deserves an apology from you. You come out, maybe on your platform ni. Kó má bínú. So that bó ṣe circulate tí ó lè níyẹn, wọ́n á circulate pé má bínú Fola. I understand the issue yẹn dáadáa ní tẹ́lẹ̀. Àtúbà yín circulate yẹn dáadáa. I think that's the best thing tẹ́ ẹ lè ṣe. Ṣé rárá àwọn tó ń pariwo yẹn, ẹ̀yẹn ṣáà máa wò wọ́n rùn, ẹ̀dá sí wọn lára. But to you, Madam Ayaba, wọn wúwà bẹ́ ṣe wùwà yìí o. Tẹ́ bá lọ bá ẹlòmíì ṣe. Tẹ́ bá lọ bá ẹlòmíì ṣe.
ayé ìgbà tí ká lọ jẹ́ bí abisi ta tó yìn dọ́gbọ̀n lẹ́ bá ṣe ni ta tan live chat fún yín ẹ fẹ́ sọ̀rọ̀ ẹ̀mí ẹ fẹ́ la ẹ bá try ẹ pẹ̀lú blogger mi Tinubu Fọlá Tinubu lẹ rí tẹ bá ṣe tẹ pé lólè o tó bá já àwọn ẹlòmíì lẹ bá ṣe tó bá tan live chat fẹ́yìn gan fúnra yín ẹ ní like ẹ ọ̀ ní fèsì ẹni blogger tẹ̀ ń lò ẹ̀yin gangan ló máa tákù tọmọtọmọ tọkọtọkọ gan ni ẹ fẹ́ la ẹ máa wò pé kí lẹ ṣe léyìí sí ni ẹ má try ẹ mọ́ máa o ẹ má try nǹkan tẹ ṣe yẹn ẹ má try ẹ mọ́ if you have issues with anyone ẹ contact ẹ tẹ bá mọ̀ yàn mọ́ ẹ contact ẹ nìyẹn kó tó di pé ẹ gbé ẹjọ́ tẹ bá dẹ̀ máa gbẹ́jọ́ lọ fún blogger ẹ make sure pé correct information lẹ fún blogger yìí so tẹ́ni yẹn bá tiẹ̀ máa jáde tó máa defend rẹ̀ nǹkan tó bá sọ àwọn èèyàn á rí i pé yes correct lẹ sọ fẹ́ni tó ń defend yín please don't do that again ẹjọ́ láǹtí jókòtadé o ẹjọ́ láǹtí jókòtadé gan a lot of bloggers wọ́n fẹ́ fàájà fún yín seriously but it's all good I hope they won't say she's proud if she's refusing a gift it's better for her to be proud she should just know who she's going to collect it from because irú eléyìí tó ṣẹlẹ̀ ń say I dash you money you can't come back again talk say you wan collect money again I dash you money wey be no be say dem force una say make you talk say you wan give her money dem no force you you can't come back again you wan come collect money come dey call am thief up and down how e take make sense e no make sense na nonsense ẹ jẹ́ ká máa lọ jàre ńlọ sùn so kò jẹ́ bó ṣe jẹ́ o kudos to Aunty Jokotade God bless you for that wisdom àwọn lọ́jọ́ ká rókò òdodo ọ̀rọ̀ lọ́jọ́ ká gba gbogbo nta àgbà lẹ́nu májámájá báyìí ọkọ̀ ń fò kiri ni ọ̀rẹ́ wọn ló ń decide fún wọn ọ̀rẹ́ wọn ló sọ fún wọn kó gbowó padà tọ́lọ́run ṣàánú so bó ṣe jẹ́ nìyẹn o Fọlá ò jalè anybody o kò jalè anybody o kọ́lọ́run ṣàánú wa ni gbogbo àwa tá dẹ̀ ń ṣòwò ẹ jẹ́ ká wà very careful ọlọ́run á ṣe èyí tó dáa fún wa so tó bá dọ̀la lágbára ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú mi sínú inbox tẹ́ ẹ bú mi tẹ́ ẹ sọ̀rọ̀ sí mi torí pé mo ṣe show Madam Farida àti Sisi Ọlá ní Alágbo tó bá dọ̀la màá tún wá bá yín ṣàlàyé òtítọ́ ọ̀rọ̀ lèmi máa sọ lọ́dọ̀ tèmi èmi ò ń parọ́ má dẹ̀ face reality ìyẹn ò dẹ̀ ń ṣe pé bóyá ẹ kìíní kan one of my mommy said ẹ̀rù bà wọ́n lẹ́rù bà wọn kó wọ ọmọdé no I'm not like that on a more serious note but òtítọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ ṣe rí problem tí mo mọ̀ tí mo rí tó ń ṣe àwọn obìnrin gbogbo wa pátápátá àti ìyá wa àti Sisi àti Abeleko àti Adelebo àti whatever òun ni pé a kì í face reality a máa ń believe pé we can always create rules when there are no rules tọ́lọ́run fún ara ò create fún wa àwa là ń create ẹ̀ and that is why we keep having problems with ourselves that is why we keep problem then fẹ́ wo pókè ọ̀rọ̀ yìí ti rí báyìí kí la lè ṣe sentiment yìí la máa ń wrap all around and this thing keeps coming back and coming back and coming back and coming back ó lè bá ṣẹlẹ̀ sí wa a ṣẹlẹ̀ sẹ́yìn kan tá a mọ̀ a ṣẹlẹ̀ tá a máa fi tí gbọ́ sentiment la máa kì bọ́ ó dẹ̀ ń lọ generation to generation year in year out they face the reality náà pé this thing is there it's not going anywhere kọ́lọ́run ṣàánú wa ni tó bá dọ̀la I will talk about it màá answer gbogbo questions yín ẹ ṣé gan mo dúpẹ́ I hope you all enjoyed this interesting show to everybody that called thank you so much I love your submission I love your opinion and to everybody on the platform as well God bless you I love all your comments I love all your opinion I'm sure we all enjoyed our hyperbo night shout out to Tinike Yanu thank you for that so this is my own platform me I'm very liberal here you bring your opinion we talk for and against and that's all because so Eshegon everybody Tajola one love thank you so much ẹ má lọ fa wèrè ó ti fẹ́ ètò ẹ má lọ fa wèrè lọ́yọ̀ ọ̀hún ní TikTok gbogbo wa pátápátá ayọ̀ àtàláfíà ni oorun ayọ̀ la máa sùn Eshegon mo dúpẹ́ o tó bá tún dọ̀la a tún padà wá fún another interesting topic tabari lórí social media God bless you and do have a wonderful night rest bye mọ̀mí ọláfàrí fọlákẹ́ God bless you too. wọ́n tún ti order àwọn ẹja yẹn lómi ra 3 pack 2 pack àwọn ẹja yẹn tóbi ó tóbi ju the first set tí mo tà lọ ẹ̀wò mẹ́ta ló wà nínú láìlọ́nù yìí o mẹ́ta ni ẹja yìí tóbi tẹnukọ́ tètè bọ̀lì kọ́ ó tóbi dáadáa eléyìí báyìí sì ẹja àrọ̀ mo ní tí mo páàkì ní 20 mo ní tí mo páàkì ní 10 eléyìí tẹ́ wọ́n lọ́wọ́ mi 10 ló wà bẹ́ẹ̀ ẹ wo bó ṣe ń dún bí òkúta tẹ́lẹ̀ mọ́ bí tó gbẹ́dé tó ṣe kíni tó súndé bó ṣe wà yẹn ẹ ṣàrà wá omi tó gbóná ẹ dá sí ẹ rọra buyọ̀ sí ẹ filẹ̀ fún bí ìṣẹ́jú mélòó kan ẹ rí bó ṣe máa wú ike tó tóbi ní kẹ́ fi sóòkè ẹ o ẹ má kọ̀dà sínú kékeré o ike tó tóbi dáadáa because ó máa wú wá tẹ wá ra dá sọ́bẹ̀ ẹni ọ̀bẹ tó bá fẹ́ fi sè ẹja àrọ̀ ní bóde gẹ̀ẹ́sì lẹ́yìn fi dín ta ráìsì ó wà available now ó poroko ẹwọ ẹja ó poroko tẹ́ ẹ wò yìí ẹyọ kan lélẹ̀ báyìí orí ẹyọ kan pẹ̀lú àwọn ibi ọ̀hún yẹn òun lélẹ̀ báyìí mo ní tí mo pack lẹ́yọ kan báyìí mo ló ní méjì èyí tẹ́ bá ti fẹ́ ẹ̀pẹ̀lẹ́dìkè mo dẹ̀ tún wá ní àwọn tó jẹ́ wípé odidi ẹja ó poroko yìí òun ni wọ́n gé láàrin kò rú rárá bó ṣe súnra pìkìtì síbẹ̀ nìyẹn mo ní àwọn yẹn náà páàkì yẹn náà ó wà èyí tẹ́ bá ti fẹ́ ẹ̀pẹ̀lẹ́dìkè tó bá wá jẹ́ wípé èlùbọ́ ni ẹ pè mí tó bá jẹ́ pé epo pupa ẹ pè mí semo wheat pound yam
tapioca, custard 3-in-1 ó wà, custard 3-in-1 ó wà, ògì ó wà, rice flour ó wà, fufu flour ó wà. Gbogbo oúnjẹ Africa ni Lady K ń tà, gbogbo oúnjẹ Africa ni mo ń tà, gbogbo àwọn nǹkan ṣerun ní oríṣiríṣi gbogbo ẹ̀ náà ni mo ń tà, àwọn wig lọ́lọ́kan òjọ̀kan gbogbo ẹ̀ ló wà bí báyìí. Ẹ wò àwọn expression tẹ́ lè fi ṣe braid, any braid tẹ́ bá fẹ́ ṣe òun ní gbogbo ẹ̀ ni mo ní bí báyìí. Ẹ̀yin mọ́ mi rẹ̀ yín dájú mi, mo tún láwọn bí náà o, yàtọ̀ sí méjì tí mo fi wọ̀nyí wọ́n wà lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun, ẹ bá mi rà láti Canada bí báyìí, bàbá yín send ẹ̀ sí anywhere tẹ́ bá máa send ẹ̀ sí, anywhere tẹ́ bá wà. Ẹ ọ̀dà ẹ̀wò àwọn kan mo tún tò sókè bẹ́ẹ̀ yẹn náà, àwọn kan mo tò sísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, jẹ́ fi wọ́n tún wọ̀nyí. Àwọn kan ṣerun lóríṣiríṣi ni mo ní, yàtọ̀ sí àwọn eléyìí mo tún ní àwọn another side, àwọn nǹkan tẹ́ lè fi ṣerun lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K. Òun ní gbogbo lòwò ní Lady K. Ẹ pè mí kẹ́ wá rajà tó bá wá jẹ́ wípé àwọn aṣọ ọkùnrin náà ni ó wà, aṣọ obìnrin ó wà, gbogbo ẹ̀ ni mo ní bíbà. Ẹ wo àwọn wíìgì wa, ẹ jẹ́ ká lọ síbẹ̀ báwo bó ṣe máa ṣe náà, kí wá lọ fi wig store wa hàn yìí kẹ́ wo bí wíìgì bó ṣe lọ, bí mo ṣe sí wig lóríṣiríṣi. Jewelry store wa náà wà, jewelry store wa kàn ti run out of ọjà jewelries, but a ṣì ní jewelries. Àwọn jewelries dẹ̀ tún ṣe kí ni, ó tún bọ̀ lọ́nà, ju àwọn jewelries tó ti wà lọ́nà. Àwọn earring, chain, gbogbo ẹ̀ lóríṣiríṣi set ó wà. Èyí tẹ́ bá ti fẹ́ ẹ pè Lady K, ẹ pè Lady K ìfẹ́ olúwa. Tó bá wá tún wá jẹ́ díjà lẹ bá fẹ́, ó gbà pé díjà mi ò wish kí n send ẹ̀ sí ẹ̀yin tẹ́ bá wà out of Canada. Òun ní díjà ti wà, òun nìyí. This is díjà 750 mils lélẹ̀, 750 mils òun ni díjà ilé. So díjà náà wà. Ìdí tí mo lè sọ pé mi ò wish kí n send ẹ̀ lọ sí America ni wípé ìgbà tí mi ò tí máa tà, táwọn èèyàn máa yọ mí lẹ́nu, Lady K yìí lè máa ta díjà, wọ́n fẹ́ ra díjà. Mo wá wò pókè nǹkan tí bá máa tà fún yàn mo gbọ́dọ̀ ọkọ̀ wo bó ṣe rí. Mo wá pe èèyàn kan l'Amẹ́ríkà pé mo fẹ́ ra díjà, ẹni yàn mọ̀ pé mi ni o. Ẹni yẹn wá sọ fún mi pé Canada mo wà, mo ní ẹ. Ẹni yẹn wá ní wọn ò ní jẹ́ kó kọjá ní bọ́dà, pé wọ́n ní lẹ́ni yẹn náà sọ pé wọ́n máa ń ṣìṣẹ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan téèyàn bá ti gbọ́ kéèyàn má ṣàfojúdi. Ìdí tí mi ò ṣe lè fi gbogbo ẹnu promise pé mo lè send ẹ̀ sí America nìyẹn. The only thing tí mo kàn lè ṣe, mo lè risk ẹyọ kan wò. Tí bá rí ọ̀kan tó bá fẹ́ ra l'Amẹ́ríkà, mo lè send ẹ̀. Tó bá wá ṣìṣẹ́ àjọṣe ní 50-50. Tó bá ṣìṣẹ́ àjọṣe ní 50-50. Tí wọ́n bá wá ṣìṣẹ́ a jẹ́ pé ló wà ládìyẹ. Irú lọ́fídàsì tó bá sọ pé wọ́n lè send sí America, èmi send ẹ̀. Àwọn tó ra pọ̀ mọ́ Jẹ̀bú lọ́wọ́ mi l'Amẹ́ríkà ló wà jù. Ó yà wọ́n lẹ́nu bí pọ̀ mọ́ yẹn ṣe débẹ̀. Ẹni tó yẹ kó ti ra opportunity kó ti ra púpọ̀, wọ́n ra 1 pack 10 ẹni mo kó sínú pack. Later lọ́wọ́ jẹ́wọ́ fún mi pé àwọn wo bí àwọn máa jẹ́ kó dọ́dọ̀ àwọn ni. Ọwọ́ aláwọ̀ fẹ́ ra sí mo ní pọ̀ mọ́ ti tán, kò sí pọ̀ mọ́ Jẹ̀bú mọ́. Ó ní àwọn dẹ̀ ní káwọn wo ni o, gbọ́dọ̀ pé wọ́n máa ń ṣìṣẹ́ wọ́n máa ń ṣe làwọn ṣe try 1 pack wo, mo ló ti tán. So èèyàn tó bá fẹ́ rà ẹ jẹ́ ká jọ risk ẹ̀ wò, but mo ní believe kó máa débẹ̀ because ó yí. Tó máa ní àwọn lè gbà kán gbọ́lé láti another country, èmi send ẹ̀ ó dẹ̀ débẹ̀. Lọ́fíńdà mo send ẹ̀, kò sí ẹ̀ sí stay country náà, kò tí ẹ̀ sí tí mi ti send ẹ̀ sí. So mi sure eléyìí, but tá bá ti ready tí mo lè try ẹ̀ pẹ̀lú wọn once tí bá ti wá lè send ẹ̀ sí America, màá máa jẹ́ kí gbogbo ẹ̀yin mọ́mì mi dáàdì mi tàrà l'Amẹ́ríkà mọ̀. Ṣẹ́rí díjà ìgbogbo nìṣe ló máa flush gbogbo system yìí. Ó dáa gan. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣọ́ra gan, ẹ try láti máa mu díjà, ẹ máa lose weight. Ẹ̀yin tẹ́ bá ṣọ́ra ẹ máa mu díjà, ẹ máa lose weight.
so bó ṣe jẹ́ nìyẹn mo dẹ̀ tún ní àwọn so many things mélòó mo fẹ́ kà lẹ̀ bákan náà yìí tẹ́ bá fẹ́ ra pakuru mọ́kódó dáadáa iléeṣẹ́ tí ẹ̀ national bar ó wà àsìkò yìí mo máa ń sọ fún yín wípé tó bá jẹ́ ìyàwó lánàá yìí lẹ rí ẹ̀dọ́ bó bá jẹ́ secretary yìí níbi iṣẹ́ ẹ̀dọ́ ẹni obìnrin tẹ́ bá rí dídólòbò ẹ wá wá ra àgúnmu manpower tó máa jẹ́ kẹ́ lè perform dáadáa àgúnmu diabetes ò dáa ó jẹ́ àìsàn tó máa ń jágò gbogbo ẹ̀yin tẹ́ bá nílò oògùn diabetes ó wà available sí oògùn jẹ̀díjẹ̀dí ó wà available sí èyí tẹ́ bá ti fẹ́ ẹ tètè pè mí kí n lè tètè bá yín send díẹ̀ ká tó súnmọ́ àsìkò ọdún tọ́dún bá ti súnmọ́ ọjà ò kí ń tètè deliver ó máa ń pẹ́ lójú ọ̀nà so bó ṣe jẹ́ nìyẹn gbogbo ẹ̀yin dáàdì mi tẹ́ ṣọ́ra tẹ́ dẹ̀ fẹ́ lo native ẹ pè mí ẹ̀yin dáàdì mi tẹ́ ga tẹ́ dẹ̀ fẹ́ lo native ẹ pè mí àdìrẹ tó gbáski àwọn àdìrẹ tó mú yes àwọn àdìrẹ tó yẹ kó tẹ́ bá wọ̀ bá wọn mọ̀ pé yes ọmọkùnrin lélẹ́yìí èèyàn lélẹ́yìí ṣá mo ní wọ́n bìbà ó wà bákan náà ẹ̀yin mọ́mì mi náà tí ẹ fẹ́ lo aṣọ tó dáa mo sọ fún yín pé mo ti kó àwọn ọjà tuntun wọlé àwọn aṣọ tuntun ó ti wọlé bìbà ẹ̀yin náà ẹ pè mí àwọn tó gèlè kò gbẹ́yìn èwo ló tún kù tá àti polówó epo pupa kò sí irú mọ́ but irú ti wà lójú ọ̀nà again kí ló tún kù ẹ̀gúsí ti dé ẹ̀gúsí ti wà èyí tẹ́ bá fẹ́ràn ẹ̀gúsí is available now kí ló tún kù títí polówó kí la tún tà ní ṣọ́ọ̀bù yẹn èyí tẹ́ fẹ́ ọṣẹ àánú ọṣẹ ìṣẹ́gun ọṣẹ arọ́bí course breaker cleanser àwọn ọṣẹ tẹ́kọ̀ lè máa lò lẹ́kọ̀ọ̀kan ọwọ́n ṣẹ́ gbogbo ní ṣe ajẹ́bíidán tó kàn fáàmù gidi gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ lẹ́díkè àwọn iṣẹ́ tó mú yes ó wà lọ́dọ̀ lẹ́díkè àgbà tó lómi nínú kò kí n pariwo gbogbo èyí tẹ́ nídìí àwọn nǹkan àjò ìfẹ́ ni anyone ni ẹ pé lẹ́díkè ìfẹ́ olúwaṣò the baby of Oduduwa nation gbogbo ẹ̀ lẹ́ máa rí gbogbo àlákàlà yẹn ó máa dópin gbogbo àmúbọ̀ yẹn máa dópin gbogbo ogun tó ń dìde sí yín from nowhere ó máa dópin gbogbo kọ́ máa bínú yín kọ́ máa kórìíra yín gbogbo ẹ máa ṣe kí ni ó máa dópin ní ọlá ẹni tó dá ayé àti ọ̀run òun ọmọ oníṣẹ́ fàyàtì ọba tó pè mí gbogbo ẹ máa dópin so gbogbo ẹ ní iṣẹ́ tí ẹ bá fẹ́ fún spiritual something ó wà available lọ́dọ̀ Lady K ìfẹ́ olúwa show èwo ló tún kù tá àti polówó gbogbo lówó kí ló tún kù bẹ́ẹ̀ ẹ̀fọ́ ó wà ewédú ó wà kí ló tún kù ráìsì ọ̀fadà ti tán oníwọ́lọ́ gbọ́ ẹ̀yin tẹ́ra ọ̀fadà ẹ̀dẹ̀ má bínú ẹ̀yin tẹ́ ìrírí àmúfẹ́lẹ́dùmarè bẹ̀ yìí ẹ jọ̀ọ́ lágbára ọlọ́run tí ọjà wa bá dé ní ọdún yìí ọjà kọ̀ǹtẹ́nà wa tó bá dé lọ́dún yìí ẹ máa rí ráìsì ọ̀fadà lọ́dún yìí tí ó bá dẹ̀ dé lọ́dún yìí tó bá jẹ́ next year náà ní ráìsì ọ̀fadà wà nù ẹ máa rí ráìsì ọ̀fadà a ní ọjà sórí omi kì í ṣe odidi kọ̀ǹtẹ́nà ọ̀kẹ́ má lọ bí Lady K ti gbé odidi kọ̀ǹtẹ́nà ọlọ́run máa ṣe bíbẹ̀ no mo kàn fi kọ̀ǹtẹ́nà ship ẹ̀ ní just ọjà díẹ̀ náà ni ọjà títí ní báyìí náà ni so mo kàn lo kọ̀ǹtẹ́nà ni owó gbígbé plane ó ti máa pọ̀ jù bí mo ṣe lo kọ̀ǹtẹ́nà so bó ṣe jẹ́ nìyẹn èwo ló tún kù tá a tún máa polówó kí ló tún kù scarf wà turban wà tomatoes wà maggi no chicken ó wà gbogbo anything food from Africa ẹ pè Lady K ó wà available ṣẹ̀dẹ̀ wá láwọn èlùbọ́ mi wàláì ó ti tán lọ èlùbọ́ ṣu èlùbọ́ gẹ̀dẹ̀ ó ti tán lọ àwọn tó bá fast àwọn ló máa tún ríra nínú wọ̀nba díẹ̀ tó kù gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ bá mi rà yín náà lè jẹ́rìí sí pé yes èlùbọ́ iṣu gidi ni Lady K ta èlùbọ́ gẹ̀dẹ̀ gidi ni mò ń ta mi ò miss wọn àtọ́ mi ò miss ẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn èwo ló tún kù tá àti polówó oyin original ó wà èyí tá a bá dẹ̀ tún wọ́n ti a máa polówó jọ mi ẹ bá mi subscribe ẹ bá mi share ètò mi ní wáyé tì ire o